nínú wa bóyá bàbá wa bàbá Ọ̀túnba ni o bóyá bàbá wa Ògúnríbidó ni bàbá Àròpọ̀ re anybody lè lè pè nínú wa madam ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ẹ kàn sí wọn tẹ́ bá fẹ́ ká bá yín polówó bóyá ẹ fẹ́ polówó ilé ni ẹ fẹ́ polówó aṣọ ni ẹ fẹ́ polówó mọ́tò ni ẹ darapọ̀ mọ́ àwa media world media sorry àwa media Yoruba world media ẹ má bínú Ọlọ́run á ṣe dáadáa fún wa ó dàbí pé a rí polówó yẹn láti lọ báyìí. Bàbá Àròpọ̀ rẹ ṣe wà pẹ̀lú wa. Ẹnjíníà àwọn wo ni polówó wà lọ́dọ̀ wọn bẹ̀? Ẹnjíníà. Wẹ́ a máa ṣe polówó níta. Ẹ jẹ́ kí sísà mi ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ bá wa pè bàbá Ọ̀túnba, ẹ bá wa kí wọn, ẹ bá wa gẹ̀ wọn, ẹ bá wa gbé wọn wọnú orí ètò so that àwọn á lè tún pé àwọn tó bá yẹ kán pè. Ẹ ṣé gan ni. Ẹ káàbọ̀ tàyà fi àsìkò yìí kí bàbá wa olórí oko tú àkàsà bàbá tó mọ yìí ọmọ bàbá tó fi iṣẹ́ ogun rán akíyín ẹ káàbọ̀ àìkú àti àwọn ọmọ yín Ọlọ́run alọ́rọ̀ yín ẹ̀mí yágùn fún wa lágbára Ọlọ́run ẹ káàbọ̀ sà èmi ọmọ yín náà ni ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àmọ́ bóyá a ní ìkan méjì mẹ́ta tí ẹ kọ́kọ́ fẹ́ bá gbogbo ọmọ Yorùbá nation worldwide sọ ẹ káàbọ̀ sà ẹ ṣé mo dúpẹ́. ẹ ṣé gan ni ẹ má bínú bàbá wa ẹ káàbọ̀ sórí ètò kó tó di wípé bàbá wa máa sọ̀rọ̀ ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ bàbá wa Ọ̀túnba fún gbogbo àwa mídíà ṣàmánú wa nílé lóko lẹ́yìn odi ẹ jẹ́ kí bàbá Ọ̀túnba àwọn ló máa gbé àwọn bàbá wọlé ẹ ṣé gan ni. Ẹ ṣé Olootu, ẹ ṣé my honourable vice chairman Dr. Sabi ẹ kálẹ̀ ẹ kú iṣẹ́ takuntakun mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní orí ìjókòó mo kọ́kọ́ fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn àgbààgbà wa ìlú kì í wà kó má ní olórí kò possible tó tẹ̀ jẹ́ 100 náà wà ń bẹ̀ má sì ní olórí ní ti ọjọ́ ìní ní wákàtí yìí nǹkan dùn nínú fún gbogbo àwa media presenters ní alẹ́ ní láti yí pé a máa welcome àwọn èèyàn pàtàkì sí àárín wa àwọn pàtàkì náà jẹ́ pé àwọn olórí pátápátá àwọn olórí oko gangan tí àwa gangan tó ń jẹ́ bí small adviser la jẹ́ fún wọn ara wọn ni number 1 the main national leader of Yoruba nation Professor Banji Akitoye mo fi tọ̀wọ̀ mo fi dárúkọ yín mo dẹ̀ fi welcome yín sir ẹ káàbọ̀ sórí ètò yìí sir. Ẹ kú wájú. Ẹ ṣé sir. Then it's also a pleasure usually ẹ rí pé tí president bá lọ síbì kan vice kì í sábà tẹ̀lé wọn but our fẹ́ change so many things. It's also my pleasure to welcome the national deputy chairman Yoruba self-determination movement Alàgbà Chief Dr. Professor in bracket Banji Ayiloge
ẹ kálẹ́ sà. mo kí yín o, ẹ kú wájú o. ẹ ṣé. Ẹ pẹ̀lẹ́ o. ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ bàbá. I also want to recognize two other invited guests tí bàbá máa ń mú lọ́wọ́ torí bí 2 weeks ago láti bẹ̀rẹ̀ system yẹn àwọn tí bàbá bá lọ sóde wọ́n máa ń mú àwọn advisers àwọn likelihood tó máa jẹ́ pé wọ́n máa assist bàbá nígbà tá a bá gbàjọba ní agbára Elédùmarè tí a máa fún yín ní every time tó bá wá a máa introduce wọn sí yín. One of the other person we are expecting tonight, Mrs. Onitiri, but then we also have Mrs. Bola, is it Bola Cole? Abi, Baba Fatai, help me, man. Ekalema, Kari Ojuyinti. Ekabo. Ekalesa. Ẹnikẹ́ni mi rò pọ́n tí débẹ̀ tán bá dé, màá àtún introduce wọn sí gbogbo ẹ̀yin tí wà lórí ìjókòó. Ẹ ti wà ní orí afẹ́fẹ́ báyìí. It looks like many people are looking at you, and not only looking at you, they are admiring you and all the eminent leaders tí ẹ kó dání nínú ìṣà. So màá padà sí orí ọ̀dọ̀ àwọn sisi wa, àwọn madam wa, professional media presenters wa láti gbé kan continue. Let me hand over back to my deputy. I have reasons why I'm saying my deputy because the cap méjì náà, gèlè méjì náà wọ́n kàn wé kan lórí ìkànnì. So wọ́n model lẹ́ni, wọ́n dẹ̀ tún represent the Yoruba world media presenters. Dr. Sabi, over to you. Bàbá iṣẹ́ lẹ gbé fún mi yìí o, mo rò pé a kí yín sà, a kí gbogbo lẹ́yọ̀ kọ̀ọ̀kan bàbá prof mo kí yín sà orí ìpínlẹ̀ ni mo máa fi Ìjẹ̀bú kí yín ẹ kálẹ́ ó bá mi tó ní mo máa rí pé tí bàbá lẹ́kìtì bá wà níbi Èkìtì náà máa fi ẹ jẹ́ kémi fi Ìjẹ̀bú ẹ kálẹ́ ó bá mi ṣàlàfíà ẹ wà. ẹ ṣé. Mo kí gbogbo ilé pátápátá gbogbo èyí tẹ́ ń wò wá pátápátá Ìjẹ̀bú lèmi èmi ọmọ alárẹ̀ àwa ń ṣọmọ alárẹ̀ àwọn ọmọ alárẹ̀ àwa mọ̀ Ṣágá Olómù ẹ ṣé gan ni ẹ kú ìdarapọ̀ mọ́ wa ẹ dẹ̀ kú ìfọmọ ènìyàn ṣe bàbá kò ní sú yín kò ní rẹ̀ yín bàbá mi bá ń jìnnà láti Amẹ́ríkà mo kí yín sà o ẹ kálẹ́ sà ẹ kú ìfọmọ ènìyàn ṣe sà irú yìí máa pọ̀ sí ní agbára lọ́wọ́ Ọlọ́run ni nǹkan tí ẹ fẹ́ bá wa sọ lọ́jọ́ títí òní bàbá ibo ni kí n kọ́kọ́ ti bẹ̀rẹ̀ náà bàbá wa láti Amẹ́ríkà má jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ jẹ́ kí bàbá kan máa relax náà tó fẹ́ máa relax sà ẹ̀yẹ relax máa fẹ́ lọ sọ́dọ̀ bàbá wa láti Amẹ́ríkà bàbá Bánjí láti Amẹ́ríkà kí lẹ ní láti bá wa sọ ṣókí mo fẹ́ kí bàbá yọ láàrin méjì sí mo mọ̀ pé bàbá ń sin àwọn everybody máa ti máa dúró pé kí làwọn fẹ́ gbọ́ lẹ́nu bàbá lálẹ́ àní nǹkan tẹ́ ẹ̀ gbọ́ rí òun ni àwọn prof wa sọ fún wa ní alẹ́ yìí repeat ara wa lẹ́lọ́rẹ̀ nǹkan tí ẹ máa gbọ́ tọ́kàn ọmọ Yorùbá tó máa balẹ̀ sí òun ni wọ́n fẹ́ wá sọ fún wa lọ́jọ́ títí òní adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run now over to you sir. Ẹ ṣeun ní segment méjì ní tèmi lọ́dọ̀ mi ṣùgbọ́n eléyìí tá a kọ́ fẹ́ ṣe yìí bàbá ló máa bẹ̀rẹ̀. ok. màá ní kẹ́jẹ́ kí bàbá kan torí mo bá wọn wá sílẹ̀ ni. ok. ok bàbá over to you sir ó dàbí pé everybody bàbá Ọ̀túnba gan àwọn yọlẹ̀ hàn fẹ́ pé yín sì á ti padà sọ́dọ̀ prof over to you sir. ẹ ṣé ẹ kú iṣẹ́ náà. Yes, sir. Mo fẹ́ rán yín létí ìdí tá a fi bẹ̀rẹ̀ ètò tá a bẹ̀ sí ṣe látọ̀sẹ̀ kẹta àbí láti last Wednesday. Yeah, bẹ́ẹ̀ni sir. Ìdí tí a ṣe fẹ́ ṣe ni pé a fẹ́ kí àwọn ọmọ Yorùbá mọrú irú orílẹ̀-èdè tí a fẹ́ dá sílẹ̀. Gbogbo wa la mọ̀ Nàìjíríà a dẹ̀ mọ̀ pé àìsàn ńlá ni Nàìjíríà jẹ́. A fẹ́ kó àìsàn yẹn lọ sí orílẹ̀-èdè tiwa nílẹ̀ Oòduà Ọlọ́run má jẹ́. Ọlọ́run ti fún àwa Yorùbá ní òye púpọ̀
ó dẹ̀ ti fún wa láwọn ọmọ èèyàn àwọn ọmọ púpọ̀ tó ní òye yẹn púpọ̀ nǹkan tá a fẹ́ lò nìyẹn láti ṣètò country tiwa tá a fẹ́ dá sílẹ̀. Nigeria is a country without that rejects knowledge. Country eléyìí tí àwa fẹ́ dá sílẹ̀ ibi tó jẹ́ pé ìmọ̀ la fi máa ṣèjọba. Kì í ṣe irú ti Nàìjíríà tó jẹ́ pé wọ́n lè lọ mú darandaran wá nù pé kó wá lọ máa ṣe mínísítà. Irú yẹn ò lè ṣẹlẹ̀ nílẹ̀ Oòduà o. Ìdí ẹ̀ nìyẹn tí a fi sọ pé nígbà táwọn politicians wá dẹ̀ ń dàbí pé ọ̀nà fẹ́ dí mọ́ wọn ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà dẹ̀ wá ń sọ pé à ń bọ̀ nílé o à ń bọ̀ ilé ní ilé wọn náà lóòótọ́ ara ilé kan náà ni nílé méjì àwa Yorùbá ilé kan ṣoṣo náà lání. Ṣùgbọ́n táwọn kan tó di pé wọ́n kó ọ̀rọ̀ Nàìjíríà tí wọ́n bá kúrò tán gbé ọ̀rọ̀ Nàìjíríà bọ̀ tí wọ́n bá dẹnu ọ̀nà á mọ̀ wípé ilé tí wọ́n fẹ́ wọ̀ yóò yàtọ̀ sí ti Nàìjíríà wọ́n á tètè gbé ìdọ̀tí tí wọ́n ń gbé bọ̀ láti Nàìjíríà wọ́n á gbé jù sọnù kán bá lè wọlé kán bá lè dé ara àwọn ẹni tó máa ṣètò ilé country tí à ń gbé sílẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tá a fi ní ká máa ṣe program yìí kó bá yé wọn wípé bá a ṣe ń bọ̀ yìí o kìí ṣe Nàìjíríà là ń gbé padà lọ. The Yoruba nation is not going to be a small replica of Nigeria. It's going to be a totally different country. Ìdí ẹ̀ nìyẹn la fi sọ pé ká máa ṣe ètò mi. Recording in progress. Ní ọ̀sẹ̀ tó kọjá afẹnubà gbogbo ẹ̀ díẹ̀díẹ̀ ṣùgbọ́n lè ní a fẹ́ wá sọ̀rọ̀ ti politics tilẹ̀ Yorùbá náà. A fẹ́ wá sọ̀rọ̀ ti politics ilẹ̀ Yorùbá. Politics ilẹ̀ Yorùbá ni pé politics ti Nàìjíríà ni wípé mo fẹ́ dolówó èmi náà lọ bá wọn ṣe politics. Màá wówó olówó yá màá ṣáà wọlé síbì kan àbí kí n ṣe nǹkan tán fi máa mọ̀ mí tán fi máa mú mi sípò kan. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ ti Nàìjíríà ṣe rí nìyẹn. Nígbà tó bá dẹ̀ débẹ̀ ìwọ̀n tó bá lè rí jí wàá tètè jí kíákíá torí pé jíjí owó ló wà nídìí ọ̀rọ̀ Nàìjíríà. Ìyẹn ò sí ní ọ̀rọ̀ ti Yorùbá o ní sí ní ti Yorùbá. So ẹni tó bá fẹ́ ṣe politics Yorùbá kó ronú ẹ̀ dáadáa o kì í ṣe dandan kó lọ ṣe òṣùgbọ́n tó bá lọ ṣe ò ní lè gbàjú sálárì ẹ̀ ń bẹ̀ o. Tó bá mú kọ́bọ̀ kọjá sálárì ẹ̀ ogun ọ̀tẹ̀ adémọ́ ẹ o. You could go to jail, you could even be executed for sabotaging the national economy. Bẹ́ẹ̀rù ìjọba tí àwọn ọmọ wa fẹ́ ṣe fún country tí wọ́n nìyẹn o. Lélẹ̀ tó ń bọ̀. Mà fẹ́ because Chief Ayilóge ti bá wọn ṣe politics náà púpọ̀ èmi ti sá kúrò nígbà tó ń dojúrú díẹ̀ lọ. 1990 ngbà tó kù ọdún bíi méjì tá máa elect bàbá wa MKO kí mo ti rí pé nǹkan tó ń bọ̀ yá le tán kọ lẹ́tà sí mi pé kí n wá ṣe leader committee tó máa kọ cultural policy for Nigeria mo rọra kẹrù mi mo sá jáde jáde tí mo dẹ̀ jáde ńgbà yẹn 25 years ni mo fi wọ ìwé mo sá pamọ́ pátápátá ni. Bọ̀ ní gbogbo ìgbà wọn yẹn ní Chief Ayilóge ń bá wọn ṣe politics tó ń bá wọn dà á lura. Bẹ́ẹ̀ni náà wá sá. Ìgbà tó yá tó gèjì òun náà tó wá sá. So ìwọ máa fẹ́ kó bá wa ṣe àlàyé náà dáadáa lálẹ́ yìí. Ṣé gbọ́? Ẹ ṣé bàbá. Thanks to God, I was born into politics. My father was a very good member of the action group, and Chief Awolowo would say, "That boy, tó bá ti wá sí Àkúrẹ́ lọ́dọ̀ wa, that boy ló pe bàbá mi gbà yẹn." And I think
So I grew up by age of 8, mo ti ń pín circular. As a matter of fact, nígbà tí mo ń bá wọn YWMO people sọ̀rọ̀, mo gbé minute action group ní 1955 to 62 lélẹ̀. I'm going through it to see what happened ní time yẹn. And mo kàn wá at every moment mo máa ń wò pé ṣé pé àwọn èèyàn wa ní even people without Western education, àwọn bàbá tá à ń sọ pé àgbẹ̀ ni, when they get to parties party meetings, tẹ́ bá gbọ́ nǹkan tó ń sọ, the understanding of the issues, the understanding of what transpired, what has to be done. They were working selflessly to advance the cause of the people. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ nsìn. Right now, if you look at politics from the prism of APC, àti kí lórúkọ the second PDP or whatever they are, ẹ rò yí pé bí politics ṣe rí láti bẹ̀rẹ̀ nìyẹn. The Action Group was the best organized political party in Africa and other areas. But right now, they are not qualified to be called political parties. Interest groups ni wọ́n tọ́kọ̀ fẹ́ máa jalè. Ẹni tó wà ń bẹ̀ yìí, ààrẹ tó wà ń bẹ̀ ńgbà tó dé, òun máa end the corruption, òun máa ṣe. I was one of those who said, bọ̀bọ̀ ìtàn lòun àti dí àgbọn, ẹni tó wá pè mí lé, òun àti dí àgbọn, they try to stamp the country, corruption out of the kini, òun yẹn ni mo fi sọ pé ẹjẹ́ àwò. But when I got there, kọ́ńtẹ̀ tó elect ẹ ni mo ti sá kúrò, wípé ní nǹkan tí mo rí, this man will be a problem for the country. And I gave my letter of resignation out of CPC. Now the point is, background téèyàn bá ní, kò sẹ́ni tá a fẹ́ fara mọ́ tó bá sọ pé politician lèèyàn kan ní Nàìjíríà lẹ́ni lọ́dọ̀ àwa tó wà nítorí ẹni míì tó bá fẹ́ bú mi láwa tá a wà YSDL àní politician. I'm not a politician of that mode. I went into politics because lẹ́yìn ìgbà tí a bẹ̀rẹ̀ activism tá a ṣe débì kan, on the street of New York làwọn èèyàn ti ń sọ fún mi pé ẹ̀yin lẹ mobilize wa títí tán àgbàjọba tán ẹ sá sẹ́yìn. Àwọn tí ò tiẹ̀ tá a mọ̀ rí ló wà ń bẹ̀, tẹ́ bá lọ bẹ̀ ìbá bẹ́tà ilé. That was what my incursion into politics was, an extension of my activism. Àwa náà wọ bẹ̀ I tried títí. Àwọn tá a mọ̀ gan-an tán sá wá sílẹ̀ yìí, tán sá wá sí Western countries, tán wá gbàjọba wọn tẹ̀ ṣe bí pé wọ́n mọ̀ wá, because they suspected that these people are genuinely trying to build a nation, not to get something in their own pocket. Ṣùgbọ́n lélẹ́yìí bíbà. And I always we cannot allow them to hijack this. Torí wọ́n hijack the movement June 12. They hijacked it. Bọ́dẹ̀ ṣe hijack here. Wọ́n dẹ̀ bẹ̀ sí ṣe nǹkan tó wù wọ́n. Bẹ̀ tẹ́lẹ̀ yìí o. Let them come. Gbogbo wa ọmọ Yorùbá ni wá. Àparò kan ò ga jù kan lọ àbí tó bá gorí ebè. Bẹ́ẹ̀ni yìí ṣe ń sọ tiẹ̀, a máa sọ fún yín pé wá kò tí ì yé ẹni. Because tó bá yé ẹ, kò sí nǹkan tó ń dúró sọ́dọ̀ pé Nàìjíríà yìí ó fẹ́ lọ contest ńbẹ̀. So wàá kọ́kọ́ join náà, a máa wò ẹ́. You are not our leader. There are in the self-determination area today, there are organizations joining. And those organizations are growing by the day. And
other things is that two people lè máa yàn láàrin ara yín tẹ́ fọkàn tán pé kàn máa bá wa ṣèpàdé. Inú ìpàdé yẹn a máa sọ̀rọ̀ nǹkan tá fẹ́ ṣe sílẹ̀ ní nǹkan tá fẹ́ ṣe ní nǹkan tá fẹ́ ṣe ní tá bá ti agree pé nǹkan tá fẹ́ ṣe ní a máa bẹ̀rẹ̀ sí í ṣe ní. So kì í ṣe pé kéèyàn kan dé kó lóun ti rówó jí ní Nàìjíríà o pé kò sí nǹkan tó ń fẹ́ ju pé kóun ṣe leader mo ló wà láti ìjọ tó jò ti pagún bọ̀ mo ló wà. Baba Akintoye, at his age, I will tell you something. Nígbà tí bàbá Ìnáhòrò tó sá kúrò Nàìjíríà, he was only 79 years old. Èmi wá wo bàbá yẹn níbi tó jókòó sí njọ́ kan tá à ń sọ̀rọ̀. Mo wá ní bàbá. Ẹ máa gbọ́, it's very important. Tí bá ti ń sọ story báyìí, ó ní nǹkan tí mo fẹ́ mú jáde mbẹ̀. Mo ní at your age. Ṣé téèyàn bá wà in his 40s 50s ẹni tó bá gbọ́ pé èèyàn kan wà ní 70 something wàá wò àgbà nìyẹn but ìwọ náà bá ti ń lọ sí kínní wàá máa sọ pé mo wá ní bàbá at your age ṣe lè bá jókòó lè tẹ́ ẹ̀ bá jẹ́ kí ó ní lóòótọ́ I started early tóun ti ń jà pẹ̀lú àwọn Zik Awólọ́wọ̀ ní gbogbo wọn. Only but mistakes were made. Ó náà make a mistake. Ó ní òun dẹ̀ lọ bá Zik, òun bá Awólọ́wọ̀, òun bá wo ẹ̀ríbẹ̀ kò pẹ́ yẹn Awólọ́wọ̀ kú, ó ló kú Zik náà kú, ó lóun the youngest nígbà yẹn ló kù. Ó ní I'm trying to correct the mistake of the past. Now Baba Akintoye is 87 years old, kì í ṣe 79 o. Ó ju éèjì tí mo yìí sọ pé tí mò ń sọ fún bàbá Ìnáhòrò pé 79 àti 87 yà ọ̀pọ̀ jìnnà síra but this baba is still going around still talking to us and now I was explaining to him that look tí n bá gbé fóònù gan tí n bá fẹ́ pe bàbá Akintoye màá tún wò ó màá tún gbogbo nǹkan tí mo fẹ́ sọ màá kọ́lẹ̀ pé ṣé mo lè handle ilé ìfúnra mi without bothering him so èèyàn kan wá ń sìn a ní kí ló tiẹ̀ ibo la bá dé tó mọ̀ so anybody coming will have to join us a lè lé wọn torí ọmọ Yorùbá ni wọ́n ṣùgbọ́n tán bá dé a kọ́kọ́ wò ó Amẹ́ríkà ní in God we trust but verify ṣé bẹ́ẹ̀ gbogbo àwọn wọ̀nyí la máa verify lọ́wọ́ wọn bẹ́ẹ̀ a máa wò wọ́n a wò ṣe wọn a wò sọ̀rọ̀ sí wọn a wò ibi tán rìn sí. even nígbà Abacha tá a bá kúrò ìgbà yà máa travel kiri kò sí Zoom báyìí a lè ní ẹjẹ́ àpàdé ní Houston gbogbo á lọ́bẹ̀ ká tó délé Abacha ti gbọ́ gbogbo nǹkan tá a ṣe mẹ́. so aláti wò ó ṣe ẹni tó wà ń bẹ̀ níwò yìí gbogbo ẹ̀yin irú Dr. Subie àbí ṣé mo pè é dáadáa. Zabi. Ọ̀túnbalẹ̀ máa ń wégele mọ́fìlà àbí bó ló ṣe sọ lẹ́ẹ̀kan. So when I know you, I know what is likely coming out of your mouth. Téèyàn kan bá ṣe wá pè mí sìn, ó di later day convert sí struggle ṣé mọ̀ pé ó ní bó ṣe jẹ́ a máa wò náà ní àlélé. The same thing in politics ṣé rí political parties tẹ́ bá wò ń sìn àpè lórúkọ but what we want to do ni pé tẹ́ bá wo gbogbo segment wa ní society wa ní Nàìjíríà kì í ṣe tiwa o because wọ́n kó wá afẹ́fẹ́ yẹn fẹ́ láti north the ill wind yẹn wá láti north títí tó fi wá bá wa ní south west by 1965 wá ní òrọ́wọ́ mi ò rínú mi dẹ̀rọ ni mo wà that is ò bá gbowó ò bá prosecute mi mo mọ nǹkan tí mo fẹ́ ń sìn kò sí yẹn bẹ́ẹ̀ tó bá ti gbowó lẹ̀ tó o bá tètè gbowó lẹ́nu wá lélẹ̀ yóò serious. But we want to change that. Bí bàbá ṣe sọ, kì í ṣe òun nìkan, à change the politics, à change even orientation àwọn èèyàn mo máa ń sọ nǹkan kan.
tó bá rán mọ níṣẹ́ tó bá fúnyàn lẹ́yìn ní Nàìjíríà lè ní pé jọ bàbá Akíntóyè ló fẹ́ jẹ ẹyin gbà lọ fún ó lè awò ẹyin yẹn títí pé ṣóun ò ní rí tòun bẹ́ẹ̀ tó bá rí i pé tóun bá bu ẹyin yẹn bàbá Akíntóyè á pọn ládàáda kó tó dọ́wọ́ bàbá Akíntóyè. That is the situation we are. Yeah. Is it going? Do you build a nation with this kind of people? No. We cannot build a nation with that kind of people. Irú mentality yẹn náà ó ti wá sọ́dọ̀ gbogbo wa tó jẹ́ pé bí èèyàn kan lòun ẹjẹ́ á ṣe báyìí wọ́n á ní ṣe ló fẹ́ kówó jẹ wọ́n tiẹ̀ ní dúró kó tiẹ̀ wò ó ná wọ́n á ní ṣe ló fẹ́ kówó jẹ bí Ọ̀túnba dé pé ẹgbọ́n ta ló ní tọrọ ń bẹ̀ kan fi ká fi ṣe nǹkan báyìí wọ́n á ní owó tó máa kó jẹ kò tí ti dáwọ́ ọ̀hún o. So when you look at all this, Yoruba, we need to be able to be aware of some of these things. And nígbà tí bàbá Akíntóyè sọ lánàá mo rẹ́rìn títí pé yes, it is ibi àti bẹ̀rẹ̀ ní. Because unconsciously, that Nigerianness is in the mind of many Yorubas. Nígbà tó gbọ́ pé èèyàn kan gbé 80 billion jẹ. So tí Ayílóge bá dé pé ẹjọ́ ta ló ní sísìn bẹ́ẹ̀ kí n fi sísìn tèmi kú ká lọ ṣe wà níṣe ló tó wá bó ṣe máa jí tiẹ̀ yẹn. Bí àṣẹ nílò. But what the Yorubas always do ní nǹkan tó wà ní Bíbélì wọ́n ní kó wádìí gbogbo nǹkan fínífíní kó dì í tó jẹ́ òótọ́ mú tó o bá wádìí pé kí Ayílóge tí mo wò yóò ju ẹni tó mú sísì kí ló ṣe ń wá ní èjì ẹ̀ wàá wò ó pé kò lè jẹ́ ok jẹ́ ká wò ó ara nǹkan tá a fẹ́ gbé lọ sílẹ̀ Nàìjíríà nìyẹn àwọn míì á sọ pé bàbá Akíntóyè yẹn ó tiẹ̀ ti ọ̀rọ̀ ló ń sọ lójoojúmọ́ kí ni ìbá máa sọ at this age. I am grateful that people like Professor Akíntóyè turning good knowledge, not just the academic knowledge, the practical knowledge of some of the things we are talking about in the action group. The action group, màá tún sọ nǹkan fún yín. In 1978, my father was one of the people in the what you call the Committee of Friends. Wọ́n wá lọ sí Park Lane ní residence Ṣìfàwọ́lọ́ èmi wọ́n sọ táì ní màá wá gbé wọn. So bọ́n ṣe náà it was ó ní nígbà tá a dé meeting yẹn the Committee of Friends here was the forerunner organization to the UPN to the foundation membership UPN. Mo fẹ́ kẹ́ di ọ̀rọ̀ yìí mú. Bàbá Akíntóyè likely was in that meeting. So but wọ́n máa sọ yẹn. Awolowo came down pé wá free education a carry òun ti study free education bó ṣe study ní West. When we take free education to the nook and cranny of the country, it will free the mind of those people who know. Pé tán bá tiẹ̀ dé North gan, á fẹ́ àwọn ọmọ emirs tó lọ school àti àwọn tó lọ school tó jẹ́ pé wọ́n ti jẹ́ èèyàn pàtàkì. Wọ́n á fi ṣàpèjúwe fún wọn pé it is possible. The concern of members of the, according to my father, was owó kí a lè rówó ṣe excuse me. Wọ́n bá bẹ̀ sí argue. Àwọn míì á sọ pé Awólọ́wọ̀ nǹkan tó fẹ́ ṣe ló ń ṣe no wọ́n bẹ̀ sí argue. Ìgbà tó ń dẹ̀ argue tó dà ẹ́ pé many as bàbá Awólọ́wọ̀ bá kó ìwé ẹ̀ pé free education is so critical to the program of transforming the country. Tẹ́ bá dẹ̀ mọ̀ yí pé party tóun tẹ́tí ní kóun fẹ́ lọ rán ni tẹ́ bá mọ̀ pé kò ní lè ṣe á ṣòro fóun to be the presidential candidate of this party pé ẹ wá yàn mí lára rí tóun bá dẹ̀ jókòó ẹ lè máa wojú òun. He got up and went upstairs. Mi ò mọ̀ bóyá bàbá wà ní meeting yẹn.
My father was relating to mo ṣe gbé wọn ló ń sọ. Now, ìgbà tó yá, àwọn yẹn náà wò ta ló fẹ́ gbé. Ṣé Stephen Akintoye náà fẹ́ gbé ni àbí Bọ́lá Ìgè àbí Adégbòmírè tó máa ní worldwide because they too were the lieutenant. Awolowo only name recognition throughout the country, and it's likely is much more is in a better position to win. Àwọn náà wá wò pé bàbá yìí ò kì í sọ̀rọ̀ frivolously. Ó ti lóun study kínní, ó kówé lẹ̀, ó kó gbogbo lẹ̀. Some of the people in the meeting were even they were the engine room tí bàbá ń lò to find out whether it was possible. Ìgbà tó yá náà lọ pé. Now you hear bàbá Awólọ́wọ̀ kì í gbọ́ kì í gbà. Ó máa ń ṣe bí Yorùbá ṣe máa ń sọ nìyẹn, but the man led us at that period. Irú ẹ̀ dẹ̀ ń ṣẹlẹ̀ ń sìn, àwa Yorùbá will have to learn. Ipe leadership is not easy. Baba Akintoye left home, is in another place tó yẹ pé ó yẹ kó máa kó jókòó kó kàn máa ṣe tó bá tẹ̀ máa jáde pé ọ̀sẹ̀ mélòó ló máa lò ń bẹ̀ kó jáde ká kí wọn bẹ̀. We need to be able to recognize the sacrifices that some people are making. The sacrifices, look at yourself now, those of you here, and see the sacrifices. You could have even been somewhere else, but you are here. That's the first test of your sacrifice. And so, Nigerianness yẹn kì í ṣe orí political party nìkan. Our judges, our even mo máa ń sọ kìíní kan ẹ̀yin press ló wà níbí. Tí Jésù bá sọ̀kalẹ̀ sóyìnbó lẹ́ni ẹ máa àwọn Nigerian press á máa wẹ̀ ń tàṣán owó ẹ̀ kan tó sọ fáwọn èèyàn. That is how bad it has been. Ìgbà táwa press orúkọ là ń lé tó bá ti rúkọ ẹ Bàbáńjà Ìlógé ní àwa máa yan níjọ́ kejì pé yes I produced. It's not anymore. We seem to think that money is everything, but kì í ṣẹjọ́ yín. Kì í ṣẹjọ́ àwọn èèyàn. And I'll tell you why. The economy is so bad that enemy ò mọbi tó ti máa jẹun lọ́la. Mo ń báyàn kan sọ̀rọ̀ nínú wa ní kíní wá gba Yorùbá nation tán. Ó là pé àwọn countries wọ́n wá help wa láti mọ̀ ní mi ò tẹ̀fẹ́ gbọ́ yẹn lẹ́nu ẹ̀. Kí ni a fẹ́ ṣe nílẹ̀ Yorùbá tí a lọ́mọ Yorùbá tó lè ṣe ní gbogbo ayé yìí? Brain wo ló wà lọ́wọ́ ní lèèyàn míì ní tó ju tiwa? Because the best among us have not been given time, the power. Given a chance, yes. Yes. The best among us are outside the country and inside the country, they are not recognized. Now, ó dàbí ẹni tó fẹ́ gbá bọ́ọ̀lù. You had the first 11, second 11, third, fourth, fifth, ó wá kó fifth 11 ẹ lọ sí match. You are going to fail. And that's what is happening. Àwọn tó wà ń bẹ̀ ń sìn wọn ò kọ́ nǹkan kan to be there. Wọn ò kọ́ nǹkan kan to be in power and get that money. Nígbà tó bá rí 70-year-old man tó ń jí 80 billion, kí ló fẹ́ fi ṣe? Ask yourself, even at 60, even at 50, kí ló fẹ́ fi ṣe? It's serious. This greed pé jẹ́ kí n gba as much as possible kí n kó sọ́dọ̀ mi so that tí ò bá wá sí mọ́. Do you know that in the civil service in Lagos and some Yoruba places tó bá fẹ́ wà ní what they call juicy position wàá lọ fowó fún àwọn tó ń post èèyàn wọ́n á dẹ̀ sọ fún ẹ pé ọdún méjì àbí mẹ́ta ló máa wà níbí o ibi tó owó ti ń jáde nìyẹn o so tó bá ti wà ń bẹ̀ ìwọ náà á ti wò pé ilé méjì ni mo fẹ́ kọ́ kí n tó kúrò bí lọ́dún méjì nǹkan tó máa sáré ẹ̀ nìyẹn. This kind of thing has to
has to be eradicated. And Bao Change will strengthen institutions. Because the party, in the days of the action group, to party win in nomination, they give you £1,000. Party, lo ma fún. Okay, mute. Now. Mute. So we need to we need orientation or reorientation in our society. Ẹ ṣé gan ni sà bàbá wa Ajílóge, ẹ ṣé gan ni. Ayé padà bọ̀ wá báyìí o, a ṣe ń padà bọ̀. Ẹ jẹ́ kí n pe bàbá wa Ọ̀túnba kan túbà wa tẹ̀síwájú. Ẹ ṣé ní sọ̀rọ̀ tán alàgbà deputy chairman ní sọ̀rọ̀ tán ọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́pọ̀ a máa mú ní kọ̀ọ̀kan ni ẹ jẹ́ ká tún bàbá prof mo sọ fún yín lẹ́ẹ̀kan pé ara wọn tí ẹ invite wá ẹ jẹ́ kí n meet yín sàn ara wọn tẹ invite wá wọ́n wà ní ìjókòó bóyá ká fún wọn láǹfààní kan introduce ara wọn madam Bọ́lá ẹ jẹ́ kí n meet yín ẹ introduce ara yín mà. Washington DC, USA. Gbọ́dọ̀ yín o, gbọ́dọ̀ yín dáadáa. Bola Cole. Bola Cole. From Washington DC, okay. USA. Yes. Ẹ ṣé wọn, ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe kò ní sú yín kò ní rẹ̀ yín. Nígbà tí a bá délẹ̀ lérí, lọ́kábọ̀ òun ní alàgbà Ayílóge ti sọ yẹn, lọ́kábọ̀ kan kò sí. Tí ọkùnrin mẹ́fà bá ti jókòó, obìnrin mẹ́rin minimum tàbí márùn kankan láti wà lẹ́gbẹ̀ẹ́ wọn tí wọ́n máa pẹ̀lú àwọn tó máa ṣe ìlú. Torí àwọn ò ní ṣe pọ́n fẹ́ jẹ ìlú, a máa ṣèlú ni. Ara àwọn nǹkan bẹ́yẹn ni alàgbà Ayílóge ti sọ. Ẹ jẹ́ kí a tún rìn síwájú ká tún lọ bá bàbá wa. Kí ni nǹkan tí ẹ tún fẹ́ introduce wa sà, Prof? Ẹ kú wájú bá chairman Ayílóge ẹ kú iṣẹ́ mo láti gbogbo nǹkan tó ẹ sọ ẹ mo gbádùn ẹ púpọ̀ but kó bá yé àwọn èèyàn wa dáadáa jẹ́ ká ro àwọn nǹkan tí à ń rò ká sọ nǹkan tá à ń rò tí àwọn ọmọ wa ń rò àwọn ló ní nǹkan wọn o àwọn ọmọ kéékèèké wọn ló ní nǹkan wọn o àwọn là ń bá ṣe o ẹ jẹ́ ká ro nǹkan ká wo nǹkan tí wọ́n ń rò. Èkéné amọ̀kéné kan báyìí lénìí pé political party ni the source of all the corruption. Political party, not the source, but the institution that makes corruption. The institution that makes corruption work, that makes corruption powerful, that enthrone corruption is the political party. Ẹ wò báyìí lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n ní wọ́n fẹ́ ṣe presidential candidate wọ́n ní kẹ́nìkan kan lọ máa mú 100 million wá 26 people sọ pé wọ́n fẹ́ ṣe that's 2.6 billion in a country where the ordinary person ò lè jẹ oúnjẹ méjì lóòjọ́ mọ́. And your leaders, the leaders of that society, are contributing 2.6 billion only to indicate for the indication that they want to be candidates. What has called all of that into being? The political parties. The political parties. Tí a bá ṣètò ara wa, tí ẹ ò sí political party, things will be better. Àwọn ọmọ yín ti study ẹ̀ gan-an ni. Nǹkan tí wọ́n kọ nípa ìgbogbo mo máa gbé jáde nígbà tó bá yá. The political party is the source of trouble in Black Africa generally. Because once a political party puts you in power, they are going to back you no matter what you do. And the reason is not that they are interested in you or that they love you. You have become the supplier, the opener of the road to their own corruption. So
a máa ṣètò tí irú yẹn ò ní wáyé ọ̀rọ̀ political party. That's one thing. Then there will be laws. There will be laws that will regulate the participation in politics. Ìgbà tí ò bá sí politics àti ò bá sí party, tó o bá fẹ́ ṣe election, wàá lọ sí àdúgbò yín tó ti wá, wàá lọ sí village yín, wàá lọ sí constituency ẹ, kò sọ́gà kan, àparò kan ọ̀gá ju kejì. You go back to your constituency, contest the election. If you win, you come to Ibadan or the national capital, you all assemble together and elect a prime minister. The prime minister goes out to go and nominate his ministers, brings the names back to the House of Representatives, and we have our government. Ẹ má rò pé gbogbo country tó wà láyé ló ní political party o. Torí pé gbogbo ibi tẹ́ ẹ mọ̀ lẹ́tí rí àwọn country tí ò ní political party wọ́n pọ̀. Wọ́n pọ̀ dáadáa, tán dẹ̀ ń ṣe democracy dáadáa. So political party is not a condition for democracy. Àwọn òyìnbó ló gbé yẹn wá. Torí pé àṣà tí wọ́n nìyẹn pé ká máa divide nǹkan, ká máa oppose one thing to the other. Àwa Yorùbá a ò rí bẹ́ẹ̀. Philosopher àwọn kan ó ní the foundation of their own thinking is opposition, binary opposition. Tí àwa Yorùbá is binary composition. A máa ń compose ayé wa ni. À ń elect ọba wa tẹ́lẹ̀ rí náà ni. Ṣùgbọ́n a ti mọ̀ pé gbogbo wa lè kórajọ ní ìlú kan láàrin elect ọba. So we appointed a few ọba. But tí ìjòyè bá kú ní agbo ilé, gbogbo àwa tá a bí ń bẹ̀ náà la máa ṣèpàdé títí tá a máa yàn kan láàrin wa. There was no political party. There was no pan into groups. My father was, because wọ́n gbé Èkó díẹ̀ lọ́mọdé, wọ́n mọ Macaulay, ìgbà tán lọ sí Èkìtì, tán ní politics wádé, party Macaulay lélẹ́yìí, wọ́n join NCNC. Àsìkò wa ń ṣe dad mi like àti máa sọ̀rọ̀ àsìkò ọmọ òyìnbó sọ ṣe and so on. Want to she's treasurer NCNC for some tí bàbá wa jókòó tó wò àwa Bánjí wà ẹ̀yin lẹ mọ̀ wé ṣé nǹkan mìíràn wà lẹ́yìn pé àpínra wa sí permanent armies tí wọ́n ń ṣọ̀tá ara wọn forever yìí. Ṣé nǹkan mìíràn wà lẹ́yìn ẹ̀jú pé a fẹ́ yan àwọn tó máa ṣèjọba wa? Ṣé bá yan àwọn tó máa ṣèjọba wa kó òyìnbó tó dé? And that is the truth of the matter. There are many countries in the world that reject political parties now. In fact, political parties are becoming unpopular in the world. And there is no reason why we should go on for political. You can practice democracy without partisan politics. So, what we have to lose by having political parties is a lot bigger than what we have to gain. So that's one thing. Secondly, there will be laws that guide the practice of politics. Contest election. Àwọn tó máa ṣe intelligence, political intelligence àwa tán bá grab ẹ tán mú ẹ tán gbé ẹ lọ sí court to lose, you will go to jail, and then you will be banned from taking part in political in elections in Yoruba land for the rest of your life. So the penalties are heavy. Thirdly, tó bá wá tán dìbò fún ẹ tó lọ sílé ìjọba ní Ìbàdàn, to the member House of Representatives, National Assembly wa, to the minister, whatever. Wọ́n san fún ẹ níbi iṣẹ́ yẹn nìkan lówó tó máa rí gbà o. Èṣe tí wọ́n ṣe ń ṣètò owó nígbà Awólọ́wọ̀ tó jẹ́ pé bàbá wa Awólọ́wọ̀ fúnra ara ẹ̀ ò lè tiwọ́ bọnú owó ìjọba, òfin yẹn la máa gbé padà o.
the system. We will bring the civil service in Africa, and they manage our affairs very well. We are going to strengthen our civil service back and give them the authority to manage the finances of our country under the laws. And the laws will state who can have access to money. At what point does the minister issue a check or sign a check for a project? Baba wa wo lọ sí ngbà tán ṣe international constitutional conference ní London. Baba wa wo lọ àtàwọn èèyàn kàǹkà ní party wọn lọ sí London, wọn lọ ṣe constitutional conference. Wọ́n ti ń ṣe minister, baba wa náà ti ń ṣe premier àgbà yẹn. Wọ́n wá dé London nìkan lára wọn wá fall sick. Ó wá lọ sí hospital, wọ́n admit ẹ̀. Owó tán ní kan wá san lọ hospital ó pọ̀ díẹ̀. Ẹni tó ṣe commissioner Western region London wá pé òun lówó ní commission òun nílé Western region òun ní London láti sanwó doctor fún bàbá tó sick yẹn. Ìgbà tẹ́ bá padà dé Nàìjíríà ẹ wá ṣètò láti mówó yẹn padà wá kó padà sí àkáǹtì commission. Chief Olootu wá ní okay, ó wá ní kí civil servant yẹn kó jáde, ó wá kó àwọn politicians àwọn kàǹkà bíi tiwé bàbá. Bàbá wa ní ṣe bí ọ̀rẹ́ wa ló sick yìí, ọ̀rẹ́ wa lẹni tó sick. Tó bá jẹ́rẹ́ la ṣe wá síbí tó ọ̀rẹ́ wa bá sick ṣé àní tọ́jú ẹ̀ ni, a máa ránṣẹ́ pé kí ìjọba wa fún wa lówó ni. Ẹ jẹ́ á dáwó tá a bá ní lápò àwa ká tọ́jú ọ̀rẹ́ wa. Èmi ò ní bá yín lọ gbowó ìjọba o. Ẹnìkan kan ẹ má sọ pé ká lọ gbowó ìjọba o. Èmi ò ní bá yín sáìn ìwé tẹ́ ẹ fi fẹ́ lọ gbowó ìjọba o. Ẹ má gbowó lọ́wọ́ commissioner níbí yìí o. Ẹ jẹ́ ká dáwó lápò wa. Ó ti wọ́ sàpò tèmi tí mo fẹ́ dání o. Ó mú sórí tébù. Kálukú wa mú tiwọn sí wọn rówó tán máa fi tọ́jú ọ̀rẹ́ wọn lọ hospital. That was the spirit of the time. That was the spirit of the time. Kò sẹ́ni tó ń dédé ti wọ́ sàpò ìjọba wa lọ máa mówó fún kínní. It didn't happen. And that's what we are going to bring back now. That's what we are going to bring back. Tó bá tí ẹ bá di wípé ó lọ ń bribe èèyàn kan àbí ó lọ ń gba bribe lọ́wọ́ èèyàn kan, wàhálà ló ń dá sílẹ̀ fún ara ẹ̀yẹn o. As I said, the chances are that you will be sent to jail and you will be banned from taking part in the politics of the country as long as you live. Yes, sir. Oh, le jí kọ́bọ̀ o lè jí owó kankan kò sówó tó fẹ́ jí o. Tí àwọn tó ń ṣe legislator tó ń ṣe àwọn aṣòfin part-time job ló máa jẹ́ o. Ìgbà tí èmi wà lọ́mọdé tíṣà wa Òsúntòkun tó ń kọ́ mi ní Christ School, part-time legislator ni o. Wọ́n bá lọ ọ̀sẹ̀ kan ní Ìbàdàn, wọ́n tún sá padà wá máa kọ́ wa ní nǹkan tó ń kọ́ wa. That's all. Ẹyẹ ìgbà tán fi wà ní Ìbàdàn yẹn náà máa gbowó ẹ̀. That is it. Eléyìí tó jẹ́ pé lè ní wọ́n á lọ kọ́lé fún minister, wọ́n á lọ kọ́lé fún member house, wọ́n á lọ kọ́lé rẹ́rẹ́rẹ́ irú yẹn ò ní sí o. When you come to Ìbàdàn, you will lodge in with your friend or your brother or a hotel to borrow and so on. That is your business, where you stay. All that the Yoruba nation owes you is the salary you earn for sitting in the House of Assembly. No more. Lẹ́ni wọ́n lọ ra car fún legislator. Wọ́n ra car. There are 500 legislators. Wọ́n lọ ra 500 cars. That will not happen in Yoruba land, in the Yoruba country. It will not happen. Lórílẹ̀-èdè Yorùbá, it will not happen. Ẹ ṣé gan ni bàbá, ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Màá fẹ́ kí a ṣe ní pápápá torí pé a ti promise àwọn èèyàn wípé wọ́n máa pè wọlé. Àní fẹ́ jẹ́ kí kẹ́ stress ara yín púpọ̀ kó tó di pé wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa béèrè àwọn questions kọ̀ọ̀kan. Ẹ jẹ́ màmá wa ṣe yẹ kó rí bẹ̀ ṣe wà ń bẹ̀ ṣá.
Okay, Baba Ọ̀túnba, over to you, sir. ẹ ṣé. mama wa Cole ńkọ́. àwọn náà ni mo fẹ́ pè sà. bẹ́ẹ̀ kí n tó pè wọ́n kí n kàn tún wá fi bí couple of lines stop nǹkan tẹ́ sọ. Yorùbá ní tí wọ́n fẹ́ gba nǹkan lọ́wọ́ ọmọdé and láti fi àwọn kankan míì la máa fi tàn jẹ. Àwọn ò ní tàn anybody jẹ. Kò sí títàn jẹ. Ta fẹ́ fi replace ibi tí ò dá, a máa fi hàn wọ́n by ensuring an average citizen of Yoruba land education from nursery to secondary school. Yeah. Medicare, good roads, economy wa máa solid, and housing. Gbogbo ẹnìkan sùn ta, ẹnìkan ṣe gbá, ẹnìkan ọmọ ẹrú, ọmọ tálíkà, ayé ò yọ. Àwọn tó ṣe máa ṣiṣẹ́ tí ó yẹ kan ṣe wọ́n máa ṣe bẹ̀ ọ̀n ní jẹ wọ́n lówó. A fẹ́ máa compare, a fẹ́ ṣe Nigeria part 2. Gẹ́gẹ́ bí àwọn alàgbà àwọn olórí wa méjèèjì ṣe sọ. We can do all these things. How can we do it? I must stop corruption to a great extent. Tó bá wà kò sí tí owó lè ṣe. Ìgbà tó wó wà ni wọ́n ṣe ń fún àwọn ọmọ wa. Tẹ́ bá bí ọmọ nílùú òyìnbó, ọmọ yẹn ti ṣoríire. At least bó ṣe pé the first 18 years ni. Ìtorí a lọ sí school, a rí jẹun, a jẹ tún fún ìyá àtúbà bẹ́ẹ̀ a tún fún wọn ní nǹkan. Gbogbo ẹ̀ la máa ṣe. Gẹ́gẹ́ bí olórí ṣe sọ, ńgbà tá a bá fàyè pé ẹnìkan máa ra mọ́tò 15, ó máa kó síwájú ilé ẹ̀, kúkú ní san tax, ní road tax, ní gbá tax, ní kankan, ló fi ń fa tí àwọn èèyàn kan fi ń kó wa ní ọbẹ̀ jẹ náà fi ń fi báyìí náà ṣe ń sọ àyè yín ò ní yọ. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ara wọn tí ó jẹ́ visitors ara wọn màmá wa, àwọn olórí náà ni wọ́n. Madam Bola Cole, ìsọ́tò yẹn fún wa níbi 2 minutes talk. Ẹ ṣé mà. Ẹ káàsán, gbogbo ilé, ẹ ṣé gan ni tí ẹ gbà mí láyè láti discuss. Mi mọ̀ nǹkan tí ẹ fẹ́ kí n sọ náà. Bóyá ẹ kàn lè sọ nǹkan tí máa sọ briefly so that me okay. Ẹ jẹ́ topic tẹ́ fẹ́ kí n sọ. Ẹ jẹ́ kí n ṣe journalist kí n whatever fún ẹ jẹ́ kí n bẹ̀ sí bí kí n bẹ̀ sí prompt yín. Number 1, tí a bá délé ẹ̀sìn obìnrin, àwọn róòlù wo lẹ fẹ́ kí àwọn obìnrin bí ẹgbẹ́ yín, àwọn róòlù wo lẹ fẹ́ ká play nínú ìlú wa tá à ń lọ? Every role, gbogbo role tí ọkùnrin bá wà, obìnrin láti wà níbẹ̀. Because even tá bá ro ní ìgbà ayé àwọn bàbá wa, tí àwọn ọba nígbà ọba tá à ń ṣe ọba, tán bá àwọn òjòyè tí ìyálóde tó represent àwọn obìnrin tí ò bá sí nínú kíní meeting yẹn, wọn ò lè parí ẹ̀. So ó show pé obìnrin ó wà important gan, kò sí bá ṣe lè ṣe pé even presidency up to presidency ó láti wà ní constitution wa tán máa allow kí obìnrin, gbogbo stigma tó wà pé obìnrin wọn lè ṣe, wọn máa wégèlè, wọn máa gbogbo kíní yẹn is in the mind. Àwọn obìnrin tán wà intelligent wọ́n pọ̀ gan, so á láti wá bá ṣe máa fún wọn láyè. Every quota tí irú quota system tán ṣe fáwọn northern part tó hinder progress àwa Yorùbá, torí pé beliefs religion náà dẹ̀ ni àwọn religious meanings kan wà tẹ́ pé wọn permit obìnrin kó dé position kan. A gbọ́dọ̀ níyẹn ní inú ìlú tuntun tá à ń lọ. Obìnrin wà very important. Àwa Yorùbá ò ní bẹ́ẹ̀ni, so obìnrin wà very important. In fact, gbogbo stigma pé idea pé wọ́n gbóbìnrin nínú family kan kò tí ì bí ọmọ, gbogbo kíní yẹn education á láti wá bá ṣe máa erase ẹ̀ táwọn ọkùnrin wa tó máa wà appreciative. Tóbìnrin bá suggest nǹkan tó máa mọ̀ pé obìnrin tó lè run ilé definitely ó ní suggestions tó lè make tó dẹ̀ máa wà good for everybody. Torí obìnrin ló tọ́jú ọmọkùnrin láti kékeré títí tó fi dé age tó fi dọkùnrin. Ẹ ṣé gan ni. Ẹ ṣé mà. Màá tún béèrè kan kí n tó mo dúpẹ́ lọ yín fún answer tẹ fún ìbéèrè mi. Tí a bá máa ṣe gbogbo nǹkan wọ̀nyí, a ti sọ pé all hands has to be on deck, àtobìnrin àtọkùnrin. Eléyìí ò ní nǹkan kan ṣe pé ẹnìkan ni ìyàwó lágbájá, ẹnìkan ni ìyàwó tàmẹ̀dù. Because a máa kọ policy, a máa kọ implementation, àní jẹ́ pé ìgbà tá a bá ń ṣe yẹn lọ, tọkùnrin bá ń ṣe yẹn lọ, ẹ̀yin lọ dín dòdò àti ìrẹsì tàbí nǹkan kan, gbogbo alámájọ jókòó lámájọ ṣe. Nígbà tá a bá jọ dá papọ̀, tá a bá jọ ṣe papọ̀, òun ló máa ṣe rí bó ṣe yẹ kó rí.
òun ni a fi ń rí àyòmọye àwọn obìnrin ibi tọ́rọ̀ dẹ̀ gbé dé nsìn ilé yóò ń ṣe pé àpọ́nlé tẹ́ bá wo àwọn head of state ní Europe bíi 15 ẹ rí àwọn kéékèèké obìnrin bíi 8 láàrin wọn. So what are we talking about? a ní dùn àwọn obìnrin nílẹ̀ Yorùbá a ní fi nǹkan kan jẹ yín yà ẹ ní right ẹ ní ẹ̀tọ́ ẹ ní gbogbo tó yẹ kẹ́ ṣe ẹnì kankan adé so policy tí bàbá ń gbé kalẹ̀ wọ̀nyí ó máa make provision fún pé ẹnì kankan ò ní dúró dẹnì kankan pé ńgbà tóun bá ti rí lágbájá kóun tó gba Medicare kóun tó gba kinní kan ẹ bá mi lọ ẹ bá mi fún Dr. kinní kan ní nóòtì kan lè gbọmọ sí school gbogbo àyè òní yẹ ṣé gbogbo nǹkan báyìí lè máa lọ́wọ́ sí mà. Bẹ́ẹ̀ni and then another thing tí máa lọ́wọ́ sí òun ni marital status. Yes. And that is stigma náà ni pé nìkan ò marry. It has nothing to do pẹ̀lú knowledge tẹ̀lé náà bá ní. A person is a person. Wisdom gangan láti follow. And mostly àwọn obìnrin ní wisdom gan. But torí pé, marriage is just part of life. Bẹ́ẹ̀ni pé ẹ wọṣọ, that's what it is. So Yoruba, mo mọ̀ pé religion náà nìyẹn ti stem from, pé èèyàn kan marry torí ẹ̀ kò lè wà ní position báyìí. Àbí tó bá wà married, that makes you responsible. Gbogbo àwọn ideologies yẹn a tún láti work on it ká fade wọn ìwé. Ẹ ṣé sà. Finally ma tẹ́ bá lọ ṣe àwọn ọkùnrin bá lọ ṣe mistake tá kan lọ fi sínú constitution tá bá lọ fi sínú kíni wáyé pé àwọn ọmọ 13 years àwọn 11 years wọ́n lè fún ọ lóyún kí ni reaction yín máa jẹ́ mà. Reaction mi máa bad gan o. Nígbà mi ò rò pé ó lẹ́ni tó máa dúró kò sí Yorùbá family tó máa dé tán ní wọ́n fún ọmọ tó wà ní primary school pé wọ́n fún lóyún. mo mọ̀ ní pé nígbà ẹ faraya àwa kan ọkùnrin àwa tá a tẹ̀ wá ń bí pẹ̀lú àwọn olórí wa pẹ̀lú àwọn crop àwọn èèyàn tí a máa kó síwájú tó máa ṣe ìlú kò ní sí kankan tó máa jẹ́ pé tó bá mú gbó kò ní mọ̀ pé tó bá mú gbó ara jókòó sílé ní wá sọ́fíìsì a máa ṣe dáadáa mo dúpẹ́ lọ yín mà mo dúpẹ́ a tún ní èèyàn kanu lé wọ́n jẹ́ Dr. Sabi ẹjọ́ a tún ní ẹnìkan nu lé tó jẹ́ pé ara àwọn visitors wa ni wọ́n ní èní tí wọ́n wá kí wa nǹkan tí wọ́n bá wá a little bit different from time so but the same thing náà ló kú sí torí kíní wọn ní kíní ìkíní wa wọn ní kíní ìkíní mi yàtọ̀ sí kíní wa àbáni máa ń sọ. ẹ má bínú bàbá Ọ̀túnba ọba tulu ẹ má bínú sà máa sọ nǹkan kan bẹ́ẹ̀ ṣé àwọn bàbá wa láti Amẹ́ríkà lè fẹ́ pè yẹn. Bẹ́ẹ̀ ni ẹ má tí jẹ́ ká pè wọ́n torí pé kí ni àwọn bàbá a máa tó release àwọn bàbá ń sìn ẹ mọ̀ pé ó wà very very important fún wa ẹ mọ̀ pé a máa ń gbé yẹ̀wò ní gbogbo ìgbà ní ìpàdé wa ẹ jẹ́ kí àwọn engineer ẹ bá wa fi nọ́mbà studio ẹ bá wa fi síta àwọn èèyàn ní question rẹpẹtẹ tán fẹ́ béèrè question ẹ mọ̀ pé question and answer la pè é níná tá bá ti dáhùn tán àwa pè àwọn dókítà wa wọlé láti Amẹ́ríkà láti tẹ̀síwájú fún nǹkan tó ń fẹ́ bá wa sọ àmọ́ bóyá ẹ ní ìpolówó tí ẹ fẹ́ polówó fún ẹ̀yin engineer ẹ̀yin bọ́dà wa bàbá wa ìyá wa tẹ̀ wá lé ẹ bá wa share ètò yìí ẹ bá wa lọ sórí Facebook wa Yoruba Media Organization ẹ bá wa lọ síbẹ̀ ẹ bá wa lọ follow ẹ bá wa like ẹ bá wa lọ sí orí YouTube wa náà ẹ bá wa lọ subscribe ńbẹ̀ tẹ́ bá dẹ̀ fẹ́ ṣèpolówó ọjà ẹ kàn sí wa lórí media any media lẹ lè pè tẹ́ bá fẹ́ ṣe any ìpolówó ọjà anywhere tẹ́ bá wà gbogbo àǹfààní yìí fún àwọn ọmọ Yorùbá náà ni kò ń ṣe pé bóyá a ní interest lórí owó yín bó a fẹ́ àtòrí ìkànṣe kan òun ni ọba Ọlọ́run kí Ọlọ́run kó dẹ̀ lò wá fún iṣẹ́ tó dáa iṣẹ́ tó máa lóore níwájú èèyàn àti níwájú Ọlọ́run. Now nọ́mbà studio ti wà ń bẹ̀ yẹn ló ní sẹpẹ́sẹpẹ́ kódà gan mo ti gba wọ́n ti send question kan sí mi nsìn màá dẹ̀ fẹ́ kí ẹ bá wa answer bàbá wa Ajílóge ẹ má bínú sà ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan ẹ ní ọbọ̀ ṣe hijack June 12 now pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní àná àti èní ariwo ń lọ lọ́wọ́lọ́wọ́ referendum ló ń lọgùn yìí báyìí sẹ́yìn kódà mo rí ìpolówó kan tó ń lọ lọ́wọ́ tán ní fọ́tò bàbá wa prof ó ti wà ń bẹ̀ fọ́tò bàbá wa Chief Sunday Igboho náà
wípé ó ti wà ń bẹ̀ wípé on support ariwo wo la fẹ́ pa fún àwọn ọmọ Odùduwà àwọn ọmọ Yorùbá kó tó di pé àwọn pípù yìí hàn hijack wa ṣe mọ̀ pé sọ̀rọ̀ hijack lẹ́ẹ̀kan hijack mi ló tún ti dé yìí o ẹ jẹ́ kí n dúró ń bẹ̀ yẹn a máa fi yẹn máa gba ìpè ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé nọ́mbà studio ti wà ń bẹ̀ yẹn kẹ́ jẹ́ ká tètè béèrè question and answer lọ́wọ́ àwọn bàbá kan bá wa ṣe ní pápápá lẹ́yìn ìgbà yẹn àwa máa tẹ̀síwájú a máa pe àwọn àlejò wa tó kù wọlé ká lè tè release àwọn bàbá láti lọ sùn. Now over to you sir ẹni tó bá fẹ́ dá mi lóhùn nǹkan tí mo béèrè yìí tó lóhùn ló lọ́wọ́lọ́wọ́ àwọn èèyàn dẹ̀ ń bẹ̀rù mi ò dẹ̀ ní fẹ́ jẹ́ kéèyàn kan ṣoṣo dá mi lóhùn màá fẹ́ jẹ́ kẹ́ ẹ gbé yẹ̀wò ẹ̀yin àlejò wa náà ibi tẹ́ ẹ bá ti bá wa gbọ́ sí báwo lẹ rò pé bí àwọn ọmọ Yorùbá ṣe. ẹ ṣàlàyé yé wa irú àwọn wo lẹ ló ń ṣèpàdé yìí tamorúkọ bàbá Akíntóyè síbi àti Sunday Igboho yìí. bẹ́ẹ̀ ni sà wípé ẹ lọ́wọ́ sí referendum tán ní àwọn ọmọ àwọn Fúlàní gbé wọlé ní ìjẹta o. àwa Yorùbá lọ́wọ́ sí referendum o àbá èèyàn kankan lọ pé Johnny Court pé à ń ṣe referendum o àwa Yorùbá ti létò tiwa tá a máa fi jáde kúrò ní Nàìjíríà láìsí referendum tá a bá la fẹ́ ṣe referendum tá a gbéra wa lọ sí court pé dandan a gbọ́dọ̀ join ní kéèsì yẹn àwa náà gbọ́dọ̀ wà ń bẹ̀ à ń ṣe referendum nǹkan tó ń bọ̀ lélẹ́yìí mo dẹ̀ ń sọ fún yín authoritative nǹkan tí wọ́n ń gbé bọ̀ ni àwọn Fúlàní ò fẹ́ kí Nàìjíríà pín àwọn ló lọ ṣètò wípé àwọn ń lọ sí court láti lọ bèrè fún referendum fẹ́ni tó bá fẹ́ lọ tẹ́ ẹ̀yin bá lọ join ẹ̀yin náà sọ pé ẹjọ́ tán bá dá ń bẹ̀ ó kan ẹ̀yin náà nìyẹn nǹkan tán fẹ́ tí adájọ́ bá dá ẹjọ́ wípé kò sí referendum nínú constitution therefore wọn ò lè grant kan tẹ́ ń béèrè àwọn Fúlàní fẹ́ sọ yẹn di statement wípé self-determination àti pé a fẹ́ separate from Nigeria is a criminal offence kóòtù ti sọ ibi tán fẹ́ gbé lọ nìyẹn kóòtù ti sọ bẹ́ẹ̀ wípé èèyàn kankan ò lè béèrè fún tẹ́ bá ti lose the case yẹn tán the interpretation they will give to it they are planning to give to it is that self-determination and a desire to separate from Nigeria become criminal offences because that is against the judgment of the court. Tó bá happen on the other hand pé court sọ pé wọ́n grant petition yẹn case tán gbé lọ sí court wípé okay kí federal government lọ ṣe referendum nǹkan tán gbé bọ̀ láti díẹ̀ nìyí o federal government sọ pé kí INEC lọ máa ṣe referendum fún gbogbo yín INEC á dẹ̀ máa sọ pé ẹ lose bá jẹ́ 90% yín lẹ vote yes INEC á ní 20% péré ló vote yes ẹ̀yin yòókù lose tọ́mọdé ti sọ pé ẹ lose lẹ́ẹ̀kan ó tán nìyẹn o. So we Yoruba don't have a hand in any referendum arrangement at all. Ní o mọ bí wọ́n ti rí fọ́tò mi wà káàkiri gbogbo ayé wọ́n lè gbé sí. But we are going to make a statement about that. Kẹ́ni kankan máa lọ gba ọ̀rọ̀ referendum wá fún Yorùbá o. Kẹ́ máa sọ pé ẹ lọ sí court. Wọ́n sọ pé referendum is a crime. Kẹ́ wá máa sọ pé àwa Yorùbá therefore a lè sọ̀rọ̀ self-determination mọ́ àá sọ̀rọ̀ self-determination wa o. Tẹ́ bá dẹ̀ lọ sí court. Tí wọ́n bá sọ pé kí federal government kó lọ organize referendum. The federal government ní kí corrupted organize INEC kó lọ ṣe èmi ti wà ń bí election tí wọ́n ti rig election rí dáadáa. Èmi ni mo represent Ajáṣin ní 1983 nígbà tí òun àti Ọmọbọ̀rọ̀ wọ́n contest election èmi ni mo represent ibi tí wọ́n ti ń ka ìbò. Ibi tí wọ́n ti ń ka ìbò ń bẹ̀ náà ti yí lójú wọn báyìí náà ṣe yí. That is the law in Nigeria. There is no law. The Nigerian Independent Electoral Commission is one of the most corrupted organizations in human history. Kò sí nǹkan burúkú tí wọ́n lè ṣe. A man can win election at the polls and lose election in the offices of INEC. That is the way it is in Nigeria. So àwa ò bá yàn ṣe referendum kankan o. Ẹnì kankan máa lọ máa mórúkọ mi síbẹ̀ mórúkọ Sunday Igboho síbẹ̀ mórúkọ Ajílóge síbẹ̀ mórúkọ Adéníran síbẹ̀ àwa ò bá yàn kankan ṣe referendum
because we have found out what they are doing. Emma can de makakiri. Or we call a lady, Emma can de makakiri, Kemak Bank, and Tobata North Banshee. Emma Woda. The people who went to hold a meeting, referendum. They have never agreed to this to the breaking up of Nigeria. They have never even agreed to restructuring. Referendum. Is that what you think? Don't foolishly go and accept something from the Yoruba nation that will hurt the interest of the Yoruba nation. Now, jẹ́ ká sáré lọ fún ìpolówó gbogbo ẹ̀yin tẹ́ wà nílé ẹ bá wa máa share ètò yìí. Ọ̀rọ̀ yìí ó ṣe kókó ó ṣe pàtàkì. Omi tí ń jábọ́ ní ojú àwọn ẹlòmíì lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Tó dẹ̀ ń fi voice message ránṣẹ́ torí pé kí ni ọmọ nǹkan táwọn fẹ́ ṣe. Ṣé 5 million ni ló ti gbé wa délẹ̀ Yorùbá ni? Ṣé káwọn bẹ̀rẹ̀ sí lọ máa sáìn èyí tán tún gbé jáde yìí ni? Ọ̀tán bá gbé jáde, tíkọ̀tù bá sọ wípé òkè àwọn grant ẹ̀ fún wọn. Ọ̀rọ̀ yìí ṣe kókó ó ṣe pàtàkì. Ẹ jẹ́ ká jọ ṣe kíní. Ẹ bá wa ṣe lèmi fẹ́ sọ. Any nation in the world, any nation, totally produce 5 million signatures. That's not easy to obtain, even with the best of propaganda. Tabali put forward a 5 million signature petition. You can achieve a lot by it. Still, referendum. We are already spreading. Already we have the 5 million. We are already spreading that to many countries. At least I know that as I sit here now, about 100 countries have already got the report of that, the report that we are close to 5 million. And they are really surprised and they are willing to help. I get a few of them to recognize us as a country. We've made it. We are home clean and dry. Now, all we need is out of the 200 and something countries in the world, what we need is a 5 to 6 countries that represent Olootu Yoruba. And it will be impossible for the United Nations to refuse to give us our country. That is the thing. We are ready. Referendum die. Now, ẹ jẹ́ ká sáré lọ sí ìpolówó. Okay, sir. Ìpolówó dàbí pé ìpolówó fẹ́ wọ́ọ̀kì lálẹ́. Ẹ ṣàlàyé díẹ̀ sí engineer ẹ bá wa fi nọ́mbà studio ẹ bá wa fi sílẹ̀ ń bẹ̀ káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè wọlé. Lórí ọ̀rọ̀ account. Àlàyé tí mo fẹ́ ṣe ni kì í ṣe gbogbo country tó ti pín. Kì í ṣe gbogbo country tó ti pín láyé náà ti ṣe referendum. Ẹ má jẹ́ ká tanra wa jẹ́ referendum. Àwa náà rò láti bẹ̀rẹ̀ ṣùgbọ́n gbà táwa wo nǹkan táwọn Fúlàní plan la fi yẹra wa kúrò bẹ́ẹ̀. Kì í ṣe gbogbo country tó ti pín láyé yìí ló ṣe referendum. The Soviet Union broke into 14 countries, 15 countries. Kò sẹ́ni tó ṣe referendum kankan o. Czechoslovakia broke into 2 countries. Kò sẹ́ni tó ṣe referendum. Our countries were gbogbo tán to break like that. Even Yugoslavia tán ti jà ìgbà in the end, wọ́n jókòó sórí table wọ́n pínra wọn ni kò sẹ́ni tó ṣe referendum o. Ẹ má jẹ́ ká máa rò pé referendum is the only way to get your country. It is not the only way. We are going to be putting before, when a number of countries have recognized us, we will put before the government of Nigeria our own proposal for negotiation, a negotiating table.
Kí ni ìdí tá fi ní di renegotiation? Nàìjíríà jẹ gbèsè. A fẹ́ ká mọ iye ẹ̀ ní àwa Yorùbá máa gbé dání lọ. Ká lọ máa wá bá ṣe máa san. Nàìjíríà ní assets. Èwo ń bẹ ní tiwa. Gbogbo nǹkan tá ti establish tá kójọ sí Abuja. Kí ló kan àwa Yorùbá ń bẹ tá lè tà ká mówó wa kúrò ń bẹ. Oríṣiríṣi nǹkan tá nídìí láti ṣe ó pọ̀. Tí a máa set up àwọn negotiating team láti ilẹ̀ Yorùbá, láti ilẹ̀ Ìgbò, láti ilẹ̀ Fúlàní, Haúsá, láti ilẹ̀ àwọn Middle Belt, láti ilẹ̀ àwọn South, tí gbogbo a máa jókòó tá a máa ṣe negotiation. That is inevitable. Negotiation has to happen. There doesn't have to be a referendum. I want the countries of the Soviet Union, 15 of them, they negotiated. Asset by the Soviet Union to establish this social country. Tabashi UF one kilo equivalent in another country. We must do all those negotiations and settle the matter on the negotiating table. A referendum is not necessary. It's not where a referendum is not the only way we can get it done. We can get it done otherwise. I repeat, Tabagbe 5 million signature that already sent around the world, that over 100 countries have now received, acknowledge the seat of. Many of them have acknowledged our communication, and they are waiting for us to bring the 5 million forward. The moment they see that they are ordinary people like ourselves, when you face them with 5 million signatures, they will know that these people are serious. And there is no need for any report of any referendum. But referendum is not the only way you can break up a country. It is not. Now, our countries in Scandinavia. Our countries in Scandinavia. Number studio referendum now, ẹ jẹ́ kí n fi yẹn pé Mr. Fatai Ogunribido nọ́mbà studio fún gbogbo ibi tí ẹ ti ń wò wá lórí YouTube, orí Facebook. Question and answer tẹ́ bá fẹ́ béèrè lọ́wọ́ àwọn bàbá wọn ní ju 10-15 minutes ká tó discharge wọn kán lè lọ sùn, kán lè lọ rest. Now, ẹ jẹ́ ká sáré pé Mr. Fatai Ogunribido ká fi yẹn máa expect àwọn tó bá fẹ́ pè wá wọlé. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa lórí YouTube, lórí Facebook, lórí Instagram, gbogbo yín pátápátá la kí á kú ìfi ọmọ ènìyàn ṣe. Ọlọ́run á bá wa gbẹ́rù náà dórí, ẹrù náà ti fẹ́ dókè báyìí, díẹ̀ náà ló kù. Kọ́lọ́run kó túbọ̀ fún wa ní ẹ̀mí gígùn àti àlàáfíà àti àwọn bàbá wa náà. Now, Mr. Fatai Ogunribido, ẹ bá wa gbóhùn sókè sà. Ẹ ṣé gan ni mà, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú òun látàárọ̀. Dádì mi ilẹ̀ ni mo wà sà, mo kí yín. Ẹ ṣé. Mo kí gan ni ẹ kú iṣẹ́ náà, ní agbára àṣẹ Ọlọ́run ẹ pẹ́ fún wa o. Èmi yá gùn fún lágbára àṣẹ Ọlọ́run. Àwọn tó ń rán yín iṣẹ́ wọn nípa àlẹ́ yín ò lágbára àṣẹ Ọlọ́run o. Ìfẹ́ tẹ̀ ní sọ gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire, tẹ̀ ní sáwọn ọ̀dọ́ wa, kódà ó yà wá gan lẹ́nu o. Ní agbára àṣẹ Ọlọ́run, ọ̀run á fi ọjọ́ àti ọdún àti oṣù kún gbogbo ọjọ́ yín. A máa bára yín ní àrídùnnú ni. Ìbéèrè kan ni mo rò pé yẹ ká béèrè nítorí pé tá a bá ní pé a fẹ́ gbé ìgbésẹ̀ nípa wípé a fẹ́ kúrò ní location 9 tí wọ́n pè ní Nàìjíríà. Àwọn oríṣiríṣi nǹkan lè papọ̀ tó lè máa jẹ́ ẹ̀dùn ọkàn tàbí èròǹgbà lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Òun náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ ló ń rò wípé ìkúrò tá a fẹ́ kúrò ní Nàìjíríà pé a fẹ́ dá orílẹ̀-èdè wa nìyí. Àwọn kan tó bá sọ̀rọ̀ wọ́n á ní a fẹ́ lu òfin ni, a fẹ́ ṣègbà, a fẹ́ ṣẹ̀yìn ni. Wọ́n dẹ̀ máa ń ṣe àwọn àlàyé fún wọn wípé ọwọ́ tí a wà lọ́wọ́lọ́wọ́ sí gẹ́gẹ́ bí Nàìjíríà, pé Nàìjíríà ò exist mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kò yé wọn pé Nàìjíríà ò sí mọ́. Òun náà ṣe wá sọ ìlú wa di gangster land, tí ó yẹ pé àwọn gangsters tí wọ́n rù lú wa.
tí bá wá ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí kò yé wọn tó máa fẹ́ kàn bàbá wa kan ṣàlàyé fún wa ǹjẹ́ a rí ẹni òfin sìn tí a lè sọ pé ó pa Nàìjíríà papọ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn nítorí pé tá a bá ní ká wò láti inú wá the constitution of the Federal Republic of Nigeria tí ó jẹ́ òpó tí Nàìjíríà dúró lé lónìí gbogbo wa la gbọ́ ní ọdún tó kọjá nígbà tí àwọn kan tán ṣe ètò kan tán ní pé force majeure tán tẹ̀ ti present ẹ̀ fún United Nations wípé pé constitution yẹn military ló fọ̀sẹ̀ lé wa lórí kò sáwọn tó péjọ láti kọ ìwé òfin yìí tán pè ní constitution 1999 constitution pé àwọn military àwọn Fúlàní military kan ni wọ́n kọ wọ́n dẹ̀ ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí wípé by virtue of their existence it is no longer legal binding on Nigerians nítorí pé Nigeria ò exist mọ́. Number 2, amalgamation 1914 ó ti expire láti 2014 gbogbo wa la dẹ̀ mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ tá a sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn àwọn northern Nigeria àwọn ará òkè ọya lọ́hùn wọ́n ń practice sharia ìgbà tó dẹ̀ máa gbé sharia wọn kalẹ̀ wọn wá sísàlẹ̀ láti wá sọ pé ó fẹ́ lọ sí kóòtù kísàlẹ̀ náà wá wọ́n fẹ́ gbé referendum wọlé fún sharia ṣé lẹ́yìn àwọn kan tí mo sọ sharia ní òfin tó pa Nàìjíríà papọ̀ lẹ́gàdè pé Nàìjíríà sì yẹn exist àbọ̀kan fi lórí rọ́ tó wá sọ́nà torí àwọn tó wá lùtù wa torí pé lọ́wọ́lọ́wọ́ sì yìí òfin ò ṣiṣẹ́ no rule of law oníkàkùn ṣe nǹkan tó wù ní tá a bá dàbọ̀ kan tó àbúlẹ̀ ẹjọ́ mẹ́ta yìí ẹ rí i pé àwọn tí wọ́n náà fẹ́ ṣe presidential candidate yìí ó dàbẹ́ ni pé nǹkan kan wà ní abẹ́lẹ̀ tó pọ̀lọpọ̀ tí ò yí ọ̀pọ̀lọpọ̀ nípa wọn ò ní wípé báwo ni àwọn bíi 10 máa dìde ilẹ̀ Yorùbá pé àwọn fẹ́ ṣe referendum tí ò bá jẹ́ pé àwọn nǹkan kan lọ ní abẹ́lẹ̀ tó bí ìgbà tó bá threatening wọn tàbí tó ń fi kankan máa promise wọn pé tó bá ṣe léyìí òun náà fi máa rí contract gbàǹgbà tí ṣe mọ̀ pé nígbà tó máa fi ń gbá oore ilẹ̀ Yorùbá lọ nípa ọ̀sẹ̀ pé gbogbo owó tó yẹ kán fi tọ́jú ìtàn gbà lọ 100 million per individual ṣé àmọ́ wípé gbogbo àwọn kan yìí bí ìgbà tí wọ́n bá ń fi ọgbọ́n máa fi àwọn nǹkan yìí láti máa fi deprive wa of the possessions ni òfin wọn ló dé wọn sìn pẹ̀lú gbogbo tó ń ṣe tàbí sọ wípé tọ̀ arú òfin tabaníkà abẹ́rù ìgbésẹ̀ pé afẹ́yọ kúrò Nàìjíríà sàn. ẹ ṣé gan ni Mr. Fatai màá fẹ́ jẹ́ káwọn bàbá kan bá wa dáhùn mo fẹ́ ká ṣe ní pápápá torí bàbá ká lè tètè fi wọ́n sílẹ̀ kan lọ sùn torí pé àwọn èèyàn ti ń pè wọlé mi ò kàn tí ì gbé mo sọ fún wọn pé máa pè wọn padà mo silent aago mi ni náà ẹ jẹ́ kí bàbá kan sáré bá wa dáhùn sí ọ̀rọ̀ yẹn bóyá bíi 5 minutes tó wà ju bíi 5 minutes. Kò sọ̀rọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ 1999 constitution is flatly fraud kò ní ìdí pé aṣẹ̀tún wá ń sọ yẹn it's a fraud èèyàn kan tó ń jẹ́ oní military ruler ó pé 14 people àbí 41 people wọ́n jókòó wọ́n kọ constitution ó dẹ̀ gbé lọ ó lọ decree ẹ̀ into existence without talking to Nigerians about it, without putting it before Nigerians at all, and so on. Ongama, to make a statement, make a mistake. He made a mistake. Fashion, can't fashion. I can't tell Fulani plan. We pay. I want to impose a constitution or not, but they have imposed a document that has no place in law upon us. And I can. Kí ló dé tẹ́ lọ pé jọ sí Àkúrẹ́ àti Adó Èkìtì àti kíní nípa ọ̀rọ̀ pé wọ́n fẹ́ ṣe election àwa ń sọ fún ayé wípé election tán fẹ́ ṣe yẹn is under a constitution that is a fraud. Àwa ò kì í ṣerú tá a bá dákẹ́ tá a bá jẹ́ kán ṣe election yẹn tá a ò raise the voice while we are accepting that we are slaves. Wọ́n ní tá a bá win nìkan yẹn tá a bá win tá a bá débẹ̀ àmàmà wọ́n tó bá tògbà àti yàgbẹ́ ìdí open. But for now, we are making the case clear before the court that we, the people of Yoruba land, will not allow any election to be held in our land other than the 1999 constitution. If we allow it, we accept that we are slaves, and we are not slaves. That's all. It's as simple as that, and the Yoruba people must know that they must have confidence. You are acting under international law. The United Nations Charter of 1945, the International Convention on Economic Development, the International Convention of Social
social and cultural development. The United Nations Declaration of the Right of Indigenous Peoples, 2007. One saw clearly every people, every nation, every indigenous nation in the world has a right to self-determination. That right, the African Union Charter says, that right is not questionable and it is inalienable. So we are working under international laws to which Nigeria is a signatory. Nigeria is a signatory. So, ẹ ṣé gan ni sà. Nọ́mbà tẹ́ máa pè sí ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé lórí gbogbo àwọn questions tẹ́ ti ń béèrè lọ́wọ́ wa. Báwo lọ̀rọ̀ account ṣe jẹ́ central account? Bàbá ti wà lórí ìkàlẹ̀. Àwọn bàbá wa ají kí lẹ wí sà? Àwọn ni ó ń bá wa, àwọn ló ń ṣe aṣojú mi níbi tí wọ́n ti ń ṣètò yẹn. Ẹ jẹ́ kí n pe nọ́mbà fún, ẹ jẹ́ kí n tútú nọ́mbà yẹn pè +44 lórí WhatsApp. Nọ́mbà studio nìyẹn +44 744 07 15542. Nọ́mbà tẹ́ máa pè sí nìyẹn. Ẹ lè pè wọlé ní anytime tó bá ń sọ̀rọ̀ lọ́wọ́, a máa dá wọn dúró wípé a fẹ́ sorry. Ẹ má bínú, àmọ́ nǹkan tí brọ́dà wa ìtàn fẹ́ béèrè lọ́wọ́ yín kó tó di wípé àwọn ti wà lórí ìdúró wípé àwọn fẹ́ béèrè question kó tó di wípé a máa lọ. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ bóyá ó máa jẹ́ nǹkan tí a máa dá. Ẹ káalẹ́ sà, ẹ rọra sà. Àwọn bàbá la fẹ́ béèrè àwọn ọ̀rọ̀ kan lórí àwọn one or two things tó sọ lórí ìsìn nítorí pé kí wọn nípa court tó lọ ní last time ní either Òṣogbo àbí ní Adó-Èkìtì or something like nípa ọ̀rọ̀ kò sí election or no election. Tẹ́ bá watch last time tó lọ yìí, there was a lawyer address the public, lawyer come out to address the public níbẹ̀, and he gave them advice that wípé nǹkan tí George sọ fún wọn tó lè advice wọn ni pé tó bá try láti condemn present condition of Nigeria, that shows that pé òun kan tó ń jẹ́ lọ́yà gan kọ́lá láti kúrò lọ́rùn òun tó ń jẹ́ George gan òun gan náà ní níṣẹ́ mọ́, and ní pé wọ́n advice wọn pé when there is a court proceeding going on in Abuja, it's better for them to go and join them. Ó advice àwọn èèyàn tó wà ń bẹ̀. Ìgbà ló kó àwọn pépà kan jáde láti inú mọ́tò ẹ̀ tọ́pẹ́ ní ṣé ó ta fáwọn èèyàn gbà ẹ̀ ní àti 100 naira as a social democratic paper tí wọ́n wá advice àwọn èèyàn lórí on that place, because nǹkan tí máa ẹ̀ sọ́ọ̀sì is not confusing. Pẹ̀lú ń ṣètò pé wọ́n advice àwọn pé the Yoruba nation need to go and join the proceeding that is what's going on in Abuja. Nǹkan tó sọ fún advice fún wọn nìyẹn outside the court, nǹkan tó sọ fún wọn nìyẹn. Bí wọ́n wá wò pé wọ́n nítorí nǹkan tí àwọn bàbá sọ́ọ̀sì àti yẹn is somehow contradicting each other now. No. The judge did not tell them. Baba Pro, ó dà gbọ́n ìfẹ́ béèrè kan sí. Okay, ẹ sáré béèrè kan lè dáhùn méjèèjì. Secondly, ẹjọ́ sà, ó tọrọ gáfárà mo dé tọrọ ni pé kọ́kọ́ ni pé the media people Yorùbá máa lọ́wọ́ tí ò bá sọ lórí lágọ̀yìn is out of order. I think that there is supposed to be a guideline for the media or the agitators of the Yoruba people, because the way they approach something and the way they present themselves on the broadcasting is totally out of order. Wọ́n fi wá ọmọlúàbí Yorùbá hàn kọ́ máa sòkòrò wọ́n ṣe kọ́kọ́ yẹ fún ọmọlúàbí. Àti sòkòrò ní sáré ara wa láàrin Yorùbá. The movement is for love. The Yoruba nation is loving people. If there is something within themselves, they don't need to bring it to the public. They need to be able to address it, and there's supposed to be a discipline within themselves. We can't expect around to read that it's getting out of order now. The way that things are going, the way they approach things, and the way they handle things is totally out of order. Thank you, sir. The second question is not for Baba to respond to. No, it's not. It's a question coming from a negative world view of what is happening. Even the first question,
what is said that the judge said is not true. The judge didn't say that. The judge didn't tell the lawyer. The judge and the lawyer argued over it. The judge said, even when you are saying that the Constitution is a fraud, what about the position that I sit in as judge? And the lawyer answered, your court is not established under the 1999 Constitution. Yeah. It has existed long before the 1999 Constitution. And the judge answered, I agree. So, but I want to self-determination code law. One being country just saw one if the arguments that followed upon it, and they will twist it around and present it the way it is being presented here tonight. There is nothing that supports the statement. We pay Adagio saw we pay on Umbato saw the lawyer answered him and he agreed with the lawyer. But the it is not for us to tell. But the important thing is that he can no longer say, on the basis of the facts, that the lawyer is wrong. The lawyer cannot be wrong because the Constitution is a fraud. But as to whether I want my township self-determination conduct, I want to see don't conduct, I want back now. Okay, after I received some very serious intelligence that the United States had warned publicly that I want ISIS at Al-Qaeda to war T added information where I want ISIS at Al-Qaeda to Niger State. Now, Eko is at the bottom of Yoruba land. Niger State is the immediate neighbor of Yoruba land to the north. So I sat down and wrote a letter to all our 6 governors and even the governor of Kwara State and Kogi State. We pay everyone the terrorists are now poised from the south and the north to swoop on Yoruba land. Self-determination call 6 paper. Professor Akintoye to declare war on Yoruba land, and can't someone and so on and so forth. That's the kind of opposition we have in Yoruba land to self-determination. We know it. Professor Akintoye is going to speak before the United Nations. One group of Yoruba boys gathered together and wrote a letter. A letter to the United Nations. And so on. That's the kind of opposition we have in Yoruba land to self-determination. But they are failures. They cannot succeed. It's as simple as that. Baba Jiloge, Eba wa ní sùúrù. Ẹ jẹ́ kí n sáré lọ sọ́dọ̀ àwọn Dr. Bola. Dr. Bola Koka, ẹ jọ̀ọ́ mà ṣe ní anything tẹ́ fẹ́ bá wa sọ sí nǹkan tó bóyá bí 2 minutes because àwọn questions kan ti wọlé sọ́dọ̀ bàbá Aropo. Wọ́n dẹ̀ máa gbà wá ní time. Mo dẹ̀ fẹ́ jẹ́ kí àwọn bàbá wa Jiloge kan dáhùn questions tó fẹ́ wá láti bẹ̀yẹn toró mo ti rí àtẹ̀ránṣẹ́ bí bó ṣe pọ̀ ńlẹ̀ tó. Ẹ jẹ́ ká máa múra dè wọ́n. Madam Dr. Bola. Wọ́n fẹ́ bá a sọ nípa referendum pápá àwọn nǹkan tí ó so mọ́ àti bí a ṣe máa tẹ̀síwájú. Ẹ tẹ̀síwájú mọ́. Ẹ ṣé gan ni tẹ́ fún mi láyè. Ṣé rí referendum yẹn ó dàbí pé wà confusing sí àwọn èèyàn wa because a kàn déédéé já sí ni. Àná àwọn èèyàn ní present time wọ́n wo Brexit. Nǹkan tó jẹ́ kí Brexit jáde was through referendum. Táwọn London tán fi kúrò ní EU. But ìyẹn ò apply sí àwa because tẹ́ bá wò even amalgamation tá à ń pariwo pé ó end ní 2014. Actually, it did not. The time tí àwọn òyìnbó tán decide, tí British decide láti kúrò ní Nigeria, that is when that amalgamation ended. Ìgbà tá ṣe tán dẹ̀ sọ pé ká lọ fún independence sí àwọn bàbá wa Awólọ́wọ̀ gbogbo wọn tán fight fún independence yẹn. Ìgbà yẹn ni contract yẹn ti tán
mistake là ń ṣe láti ìgbà yẹn. Ṣe rí ní example ó ní India àti subcontinental area nígbà tí wọ́n wà níbẹ̀ wọ́n tiẹ̀ stay gan àwọn òyìnbó stay ní India bí over 200 years ṣá at least ti wà ojú 100 and something. Nígbà tí wọ́n máa kúrò ní India wọ́n ṣe referendum, wọ́n split, wọ́n partition India ní to 2 straight. Wọ́n béèrè lọ́wọ́ wọn ṣán fẹ́ nǹkan tí òyìnbó wò ń gbà yẹn ni pé side kan religious sect yẹn bí Islamic sect ni wọ́n, Muslim ni most of them, and that is what is present Pakistan. Is Hindu. Yeah, ṣe sà. Ni àwọn practice with Buddhism. So òyìnbó rí pé àwọn kan kó wọn jọ ni. They are not together, even though wọ́n ní cultural things tó common láàrin wọn, they are the same. But because of that religion, wọ́n split wọn, wọ́n partition wọn. The only problem tó jáde ńgbà yẹn ò ní pé àwọn èèyàn tó wà ní Pakistan tó rí pé tó jẹ́ Christian àbí other sect wọ́n láti sá. Àwọn tó wà ní ti India náà tó fi pé Muslim ni wọ́n, ẹ̀rù bà wọ́n bóyá ìwàhálà máa wà. But in our case, nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ nígbà táwa náà gba independence 1960 yẹn, ó yẹ ká jẹ́ káwọn òyìnbó kan partition wa back sí south and north. So òyìnbó fi ọwọ́ sí pàkà wà together. Gbogbo àwọn tó ń sọ pé òyìnbó kọ́ ló fi wá sí ibi tá a wà inú báǹdì àwa la fira wá sí torí a ní choice nígbà yẹn. Ṣé wá rí referendum tí gbogbo èèyàn pariwo yìí tán ṣe tán gbé lọ sí court, it's a frivolous case ni. Torí referendum is not from the court, it's from the people. Àwọn èèyàn náà máa sọ pé a fẹ́ ṣe nǹkan báyìí. So the legislators wọ́n wá fi sínú ballot box, ballot papers. They can't choose yes or no. Àwa ò ní láti choose yes or no bí tá wà yìí. Torí pé ní time tí Buhari ti actually ọ̀rọ̀ Yorùbá kò ń ṣe náà kò ń ṣe ìgbà tí Buhari bọ́ síbẹ̀ ní ọ̀dà, but Buhari ni catalyst to destroy the union of Yoruba with Nigeria. Nígbà tí government tí wọ́n pa àwọn ọmọ Yorùbá tí wọ́n kó àwọn non-Nigerians tán kó wọn lọ sí southwest tán pa àwọn èèyàn wa because máa dúró lórí southwest nìkan. President Nigeria, President Buhari, òun ló lọ sí Egypt tó lọ make singular ó ṣá lọ make pé anybody ni kó wá sí Nigeria, anybody tó bá fẹ́ wá, which is not allowed. Torí Senate àwọn náà máa ń sọ immigration law. In fact, that is impeachable right there. Nigerians ò dẹ̀ sọ kankan. So gbogbo nǹkan tá à ń rí kì í ṣe nǹkan tó yẹ pé ó kàn déédéé ṣẹlẹ̀, nǹkan tán plan ni. So ìyẹn ó ti show pé Yorùbá a lè kúrò Nigeria anytime. Torí insecurity, a láti save land wa, a láti save àwọn èèyàn wa. So President Buhari ò lè save wa. So the union yẹn ó ti cancel. It's a contract tá a ṣe ìgbà tó win 2015 contract ni. Ó dẹ̀ promise pé ó máa protect Yorùbá people, ó máa fáwọn youth wa níṣẹ́, gbogbo yẹn ó ti break ẹ̀. Tẹ́ bá ṣe contract pẹ̀lú èèyàn tí one party bá ti breach, that contract is null and void. Lè tún máa sọ pé ṣẹ́rí gbogbo constitution ó wà fraudulent yẹn, gbogbo yẹn is past tense. Ìtò currently tó ṣẹlẹ̀ torí every time tẹ́ bá renew elections, renew fraudulent contract yẹn nìyẹn. So ìta ti renew sin tó ṣì ń lọ òun la dúró lé lórí pé a ṣe mọ́. So after tí eléyìí bá ti lọ, we are standing on our own because government of Nigeria ó ti end as of the time tí Buhari tó unilaterally tó lọ sí Egypt tó invite àwọn èèyàn without constitutional approval. Ó ti break law yẹn. Then so many things ni President Buhari tún ṣe. Ìgbà tó tún ti ṣe ti federal tó yẹ kó appoint àwọn southerners and northerners kó appoint wọn tó sọ pé òun ò ní ṣe yẹn tó appoint àwọn tiẹ̀ àwọn Fúlàní, ó tún ti break that contract tó ní pẹ̀lú Yorùbá.
so àwọn tó bá ń wonder pé kí la ṣe fẹ́ jáde ó ní referendum ní ọ̀wọ́ bí bàbá wa ṣe sọ bàbá Akíntóyè a lè jáde anytime sí ní under Nigeria mọ́ wọ́n ti break contract fún wa wọ́n save wa wọ́n fún wa lóúnjẹ wọ́n tanná gbogbo kìíní yẹn ni grievances tí bàbá máa ṣe tó máa kọ fún United Nations and àwọn ìlú kan dẹ̀ wà tó kéré ju Yorùbá population lọ at least àwa tó bí 50 to 60 Nauru is about 10,000 people so ká má máa rí pé tá bá kúrò Yorùbá kéré Nàìjíríà tó bí ó tì o there are so many countries tó kéré ju nọ́mbà wa lọ and tẹ́ bá dẹ̀ wá tún wá wo kí n padà sí India àti Pakistan torí pé òyìnbó pín wọn ní 1947 that was the best thing tó ṣẹlẹ̀ sí India tẹ́ bá wo proportion yẹn bíi tiwa náà ní the north and the south ẹ rí pé àwọn tán believe nínú one religion tán kàn believe ní religion àwọn náà progress àwọn náà ń ṣe terrorism nísìn ẹ wo India tó believe no education nínú gbogbo nǹkan táwa Yorùbá believe ẹ wo bí tán ti advance dé they actually nígbà tí third world country wọ́n pè gbogbo wa but wọ́n lè pé India bẹ́ẹ̀ mọ́ because technically àti in the essence of advancement wọ́n ti advance ẹ wo bí táwa Yorùbá wà lọ síbi kankan from the time tí àwọn military and then another thing pé a ti ṣe election 1989 àgbà independence ìgbà tán ti ṣe coup 1966 ló yẹ kí Yorùbá ti jáde tó wọ́n tún ti break law yẹn that democratic law tán break ńgbà yẹn ó yẹ ká ti jáde so gbogbo àǹfààní wà fáwa Yorùbá láti ti jáde kúrò ní Nàìjíríà ta kàn déédéé stock síbẹ̀ ta dàbí ìgbà tẹ́ pé invisible fence mi mọ̀ ẹni tó bá lájá tẹ́ bá mọ̀ invisible fence yẹn dàbí ajá tán fi síta tó wà ní yard wọ́n wá sokọ́ nínú kọ́là ẹ̀ wọ́n á fi battery kan sí wọ́n wá mú operating instrument wọ́n á lọ fi sínú ilé ṣẹ́rí anytime tí ajá yẹn bá fẹ́ cross tó fẹ́ jáde nínú yard yẹn alert máa dún ṣẹmọ̀ sound máa dún ajá yẹn máa rí rays of light bí electric kò ní lè jáde báwa Yorùbá ṣe rí sí nìyẹn a lè jáde anytime ó dìgbà tí battery bá weak lájá yẹn máa tó mọ̀ pé a kàn work ní á jáde ṣẹ́rí battery tó so wá pọ̀ mọ́ Nàìjíríà ó ti weak ó ti dead need láti replace ẹ mọ́ we can go out anytime ẹ jọ̀ọ́ ẹ má sọ tán bá ti ń sọ fún yín pé referendum it's not in our choice yes or no kọ́lá wá ń sìn a ti ṣe Nàìjíríà tán Nàìjíríà ti disappoint wa many times then àwọn tán lọ sí court yẹn court kọ́ ló ń ṣe referendum so mi mọ àwọn lawyer kan represent Yorùbá mi mọ nǹkan tán ń rò bí i constitutional lawyers ni wọ́n I don't know but wọ́n wrong kì í ṣe bẹ́ẹ̀ ló ẹ̀kan gbé lọ then àwọn tán dá another group tán ṣe referendum like I said kì í ṣe tiwa àti jáde nínú Nigeria is not need yes or no àti mọ̀ nǹkan tá a fẹ́ so choice nìyẹn by the side pé bàbá tún sọ pé tá bá tiẹ̀ ṣe tẹ́ bá lose 1% lásán ẹ padà sí spell one Scotland 1707 ni wọ́n ti ní union pẹ̀lú United Kingdom wọ́n ti ṣe referendum lẹ́ẹ̀mejì tán fail Scotland tó yẹ pé wọ́n tẹ̀ ní ìlú wọn wọ́n ní everything passport everything wọ́n fail with United Kingdom 2020 Prime Minister Scotland tún béèrè pé káwọn ṣe third one Prime Minister British Prime Minister sọ pé Boris Johnson ó ní COVID wà pé náà wọn lè ṣe ṣẹ́rí a lè dúró sórí yẹn tá bá fail referendum Yorùbá àti há pátápátá nìyẹn ká gbàgbé ẹ̀ so ẹ ṣe gan ni nǹkan tí mo but education ní ṣá a ní láti follow up pẹ̀lú nǹkan tí mo kàn sọ ẹ ṣe gan ni ma God bless you ma ẹ ṣe gan ni ma ẹ jẹ́ ká sáré gba kọ́ọ̀yàn tí ó dàn látẹ̀kan ẹ jẹ́ kí kọ́ yìí wọlé a máa wá òdì wọ́n máa dá wọn lóhùn a wá sáré lọ sọ́dọ̀ bàbá Àròpọ̀ Ire ẹ ló kọ́là gbogbo ilé ń gbọ́ yín báyìí ẹ pẹ̀lẹ́ sà. ẹ rọra sà.
Àti bulletin pè wá sà. Àti bulletin pè wá sà. Okay, sà, ń gbọ́ yín. Nǹkan méjì ni mi fẹ́ béèrè. Nǹkan alákọ̀ọ́kọ́ ni ṣé awareness kan create nípa pé à ń jáde síta tó fi di pé wọ́n lọ attack Mr. Sunday Igboho. Ṣé a tún lè bẹ̀rẹ̀ yẹn or is there any other way tí a tún máa fi create another awareness? Because kò ń ṣe gbogbo èèyàn náà ló máa ní access sí social media báyìí táwa ní access sí. Wọ́n á ń gbèrè kó tó ọ̀tí àní fóònù tó ń jẹ́ Android. Then 2, àwọn madam sọ̀rọ̀ kan pé a ti jáde kúrò ní Nàìjíríà. But yìí ò sí rí bẹ́ẹ̀ because top people ní Yorùbá they are still into Nigerian system. We were election to Moise. I know top Yoruba people. They are still working for this 2023 election. So, can you also enlighten to the way Ali Chadi? To buy a body, Chadi, should have got to so by the Capon Chadi, we understand Ali Chadi. And I don't know how we're going to, Okay. God bless you. Now, mi kọ question yẹn sílẹ̀, mo fẹ́ ṣe papọ̀ ni. Ẹ jẹ́ kí n tún pé èèyàn kan sí again, ẹ jọ̀ọ́ ẹ torí t'Ọlọ́run. Ẹ jẹ́ ká ṣe papọ̀. Ẹ bá mi kọ question yẹn sílẹ̀ so that a máa dáhùn papọ̀. Time tí mo fẹ́ release àwọn bàbá ti fẹ́ pé báyìí. Mi ò ní fún wọn ju hello sir, ẹ kálẹ́, ṣé dáadáa lẹ wà? Ẹ bá wa ṣe ní pápápá. Yàyà, ẹ bá wa ṣe ní pápápá. Question yín. Ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi nínú ọ̀rọ̀ Yorùbá nation lágbára Ọlọ́run àgbà nírọ̀rùn. Ìbéèrè mi fún bàbá wa Chief Akíntóyè àtẹ̀yin ìyá mi tó kù. Ó ní pé ìkíní wọ́n àkáǹtì tá a fẹ́ ṣe yìí lágbára Ọlọ́run rọrùn ló máa jásí fún wa. Ìbéèrè mi ni pé ẹ jọ̀ọ́ pẹ̀lú bí orílẹ̀-èdè location 419 ṣe rí ìgbà tí àkáǹtì yẹn bá jáde sí ṣé àwọn ògbólógbòó yìí ṣé wọn ò ní lọ rẹ́bùrú wọn àkáǹtì yẹn láti báǹdì ẹ̀? So ìbéèrè mi nìyẹn. Ẹ ṣé gan ni now ẹ jẹ́ bá mi dáhùn question méjì ní pápápá kí n wá pé bàbá Àròpọ̀ rẹ wọlé. Ẹ̀yin olùwòran wa, ẹ̀yin olùgbọ́ wa, ẹ̀yin olólùfẹ́ wa, tí ẹ fẹ́ràn bàbá Prof láti ara wa, tẹ̀dẹ̀ fẹ́ràn, ẹ bá wa share ètò yìí kí àwọn nǹkan tán sọ ó yẹ kán ti wà lórí bẹ́ẹ̀dì bá ẹ wo aago, ẹ bá wa ro ọlá yẹn, ẹ bá wa share kó lè débi tó yẹ kó dé, torí pé kí ni ìrọ̀rùn ikú ni ìrọ̀rùn ẹyẹ, Ọlọ́run á jẹ́ kó ṣeé ṣe fún wa. Now, ta ló máa bá mi dáhùn àwọn questions méjì tó béèrè? Brother wa tán sọ wípé ṣó rọrùn bẹ́ẹ̀ yẹn wípé ṣé ká kàn jáde just like that pẹ̀lú gbogbo àwọn alágbára? Yes, a lè jáde anytime. Ìyẹn ni bàbá wa Emeritus Professor Akíntóyè, àwọn náà máa ṣe gbogbo ètò yẹn, wọ́n ti sọ. Because àwọn conditions tó jẹ́ kí Nàìjíríà fail fún wa ni bàbá máa state fún President Buhari àti àwọn caliphate tó ń jọ ń ṣe ìjọba, àwọn náà máa ṣe. Cherry fear of the unknown ló ń ṣe àwa Yorùbá. Wọ́n dẹ̀ mọ̀ọ́mọ̀ ṣe yẹn, mo ṣe lo analogy electric fence yẹn. Wọ́n ti fi irú Gestapo way tán lọ bust ilé Chief Sunday Igboho tán pa àwọn èèyàn méjì, wọ́n sì ṣe kan lálẹ́ àná. Sitting senator wọ́n gbé gbogbo kìíní yẹn òun ló ń jẹ́ ká má lè sọ pé a ti fẹ́ lọ, but àwọn bàbá gbogbo àwọn leaders Yorùbá nation movement wọ́n máa ṣe yẹn, ẹ̀yẹn má worry, but a sí nínú Nàìjíríà mọ́. Anybody tó bá ń bá yín, àwọn tó ń ṣe election wọ́n kàn ṣe ni, wọ́n mọ̀ pa sí Nàìjíríà mọ́, but ṣe mọ̀ trial and error náà ni ẹ lè sọ tán bá win àtúbẹ̀rẹ̀ another 4 years, but tí eléyìí bá ti parí ìyẹn ni bàbá fẹ́ follow up. Ṣe mọ́ simple. Ẹ ṣé gan. Ẹ ṣé gan ni, God bless you ma. Ó dàbí pé àwọn bàbá nawọ́ sókè, bàbá Prof, ó dàbí pé nawọ́ sókè sà, ṣé mo right?
Bàbá ò náwó sókè. Mo rọ́wọ́ yín lókè sá, mo rí kọ́wọ́ yín wà lókè sá. Question kan wá láti ọ̀dọ̀ brọ́dà wa kan lẹ́ẹ̀kan yẹn tó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ account. Ẹ jẹ́ kí bàbá wa yí lóge kó ṣojú mi báyìí kó sọ̀rọ̀. Okay sá, ibi ọ̀rọ̀ account yẹn náà. Ṣé ó ti tásìkò àti lọ́sùn nìyẹn sá? Kí lẹ wí? Ẹ̀yin náà lẹ́jọ́ fún yẹn fún mi mo dẹ̀ ń gbé ẹ̀. A máa sọ yòókù. Ó dàárọ̀ o. À ń gbọ́ yín. Yà ẹ kálẹ̀ à ń gbọ́ yín. Yà wà nìyẹn. Ẹ bá wọn dáhùn ìbéèrè wọn yẹn. Ẹ bá wa ṣe ní pápápá, sà. Kán kó jọ. Àwọn mi ò rò pé bàbá wa Ayílóge rántí question wọ̀nyẹn mọ́. No, wọ́n yìí ń béèrè kejì, wọ́n yìí ń béèrè question míì lọ́wọ́. Ẹnìkan sọ̀rọ̀ lọ́wọ́. Yes. Okay. Ẹ ṣe gan ni. Ẹ ṣe gan ni. Now, question kan tó wọlé ń sìn, bàbá ẹ̀yin ló direct question yẹn sísà. Wọ́n gbé yín wá sórí ètò kan. Bóyá ó ti ṣe díẹ̀ wípé wọ́n béèrè question nípa ọ̀rọ̀ rédíò. Wípé ẹ̀dẹ̀ sọ wípé rédíò náà ó máa tó rẹ́dì. Nǹkan tí brọ́dà wa tán béèrè nìyẹn sà. Ọmọ tí ó ń ṣe ó wá rí èmi níbí nígbà Benin Republic. Ó dẹ̀ ṣàlàyé ara ẹ̀. Èmi náà rí i pé ọmọlúwàbí lọmọ kì í ṣolè. Àwa ń gbọ́ voice látọ̀dọ̀ bàbá, ó dàbí kán kọ́mẹ̀ntì pé there is no voice. Engineer ẹ bá wa wò ó. Ẹ bá wa lọ wo orí YouTube. Ọ̀gá lówó tàìtà sanwó first month. Àwọn máa wówó second month sílẹ̀. Nǹkan tí ó wà lẹ́nu ẹ̀ nìyẹn. Àkìdẹ̀ ṣòwò púpọ̀ náà mo rò pé bí. Ẹ bá mi hold on. And that we can find. Ó kàn jẹ́ pé gbogbo nǹkan tá à ń ṣe lọ́wọ́ báyìí kò tiẹ̀ jẹ́ kéèyàn ráyè pay attention sí yẹn. Ọ̀rọ̀ Yorùbá National Fund ó gbò wá iṣẹ́ púpọ̀ ṣe. So ìdí ẹ̀ nìyẹn, but Professor Adenina is taking care of it. Èmi ò bá wọn dá sí tó bẹ́ẹ̀ mọ́, mi ò dá sí náà. Headed by Professor Adenina, tí wọ́n dẹ̀ ṣiṣẹ́ yẹn dáadáa. Wọ́n dẹ̀ kówó jọ wọ́n san 10 million fún lọ́ọ̀yà yẹn fún bọ́ọ̀yọ̀ wa yẹn. Mọ́ṣẹ́ yẹn ṣe kìkì dẹ́kọ̀. Nẹ́tíwọ̀kì yẹn wà ókè mọ́. Wọ́n ṣe dáa pé oṣooṣù là máa rówó. So ó kàn déédéé wá ro bí ọdún kan pọ̀ wá jẹ́ 33 million. Ìgbà tó wá bẹ̀rẹ̀ 33 million ní gbogbo èèyàn sọ pé bọ́lá tó fẹ́ rí 33 million bí tó ti dàrú nìyẹn. Ká ló ti sọ fún wa pé ká máa wá 1 point something lóṣooṣù, a máa rí látijọ́ yẹn. So that's the problem. But the solution is already being pursued. The moment we find our first 1 month pay of 1 point something million, the radio will be will be functioning. But more understand, in our kind of, we are a subdued people, a people who have been subjugated since 1962. So, at it trust our easy man. So mi ò bínú sí àwọn ọmọ tó ń sọ pé wọ́n ní kówó jẹ ní wọ́n ní ṣe kí kò sẹ́ni kankan tó kówó jẹ wọ́n sanwó fún ọmọ tí ó yẹ kan san fún. Ọmọ yẹn náà kì í dẹ̀ ṣe pé ó kò jẹ ó fi ra nǹkan tó yẹ kó rà, which is part of the program. It's a very big thing. It's a radio station that will be heard all over the world. I'm sorry I can't answer fully. Professor Adeniran, unfortunately, is not on this program. But very soon, the radio will be back, will be really back, because it was started. It was started. But it started. But 33 million crashed down. Whereas all he should have added is asked for is 1 point something million per month, and we would have been able to find it. So our radio is, but we do need the radio now. In continuance of I want to in charge in a hurry. We need the radio now. We need to speak to our people. We need to reach our people.
And the radio, the way it has been described to me, will be very efficient. Very, very short circuit radio that can be heard all over the world. But my Nikki, Professor Adenina, called what time? Called was reprogramming, called was explaining, or you go better. I am not directly in contact with it because I'm busy with so many things. For instance, around 5 million petition has been taking my time for 2 days now. I can say, Babalos, to be 3 a.m. Maggie. Yeah, so that I can sit down and write. And what I have to write now is very, very serious. So, I need the television. I need the radio station very much. And I hope that we will get it soon. Thank you very much. Emma Bino, Baba, Oriowo, Baba Aropore ni ma pe sin. Baba Aropore. There is a first question. Timo fed down. Question meji ni Baba ti down kejì. On the account, ẹni yẹn béèrè bóyá ti gbàgbé ni. Ó ní ṣé wọn ò lè ṣọwọ́ àwọn ará bí yìí ò lè tẹ àkáǹtì yẹn níbi tó wà kan cancel ẹ̀ àbí kan ṣe. I think it's very important to answer it, and I will. Gbogbo wọn ẹ láti rò, it's not possible for them to wọn ò lè ever kò sọ́wọ́ ẹni tó lè kàn nínú kò in fact nǹkan tá a ṣe sórí ìyẹn ṣe wà pé gbogbo yín ló máa sọ pé àkáǹtì yẹn dà gbogbo wa parí pọ̀ abẹ̀ sí ń ṣiṣẹ́ tábà gbélé kalẹ̀ tán pé a tún wò ó lápá kan a wò ó lápá kejì a wò ó lọ́nà mẹ́ta a wò ó ní gbogbo ẹ̀ in order to make sure pé number one wọn ọwọ́ èèyàn kankan ò lè kán nú àwọn tẹ̀ ń sọ yìí pé ìjọba kan dé pé àwọn tẹ àkáǹtì yẹn mọ́lẹ̀ kò possible ẹ gbà bẹ́ẹ̀. Bàbá Aropore, okay, ó dàbí pé wọ́n ti dáhùn ètò ìbéèrè nísìnyí. Ẹ jẹ́ kí Bàbá Aropore kan wọlé, ẹ bá wa di gbogbo kìíní yẹn sílẹ̀ kí àwọn bàbá kan lè dáhùn ẹ̀ papọ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Bí àwọn àlejò tán fẹ́ bá wa sọ nǹkan míì. Bàbá Aropore ṣe wá mẹ́. Mo ń sọ̀rọ̀ mo dẹ̀ gbàgbọ́ pé ẹ̀ ń gbọ́ mi. Okay, mo ti ń gbọ́ yín báyìí. Lágbára lọ́wọ́ Olódùmarè ẹ̀ ò ní rí gbèsànù bí ò ṣe bí ọmọ. Mo kí gbogbo wa pátápátá pé akókalẹ̀ látẹ̀tẹ̀ nǹkan. Mo fẹ́ fi wákàtí sọ fún bàbá wa alànà gbogbo Yorùbá. Wọ́n sọ̀rọ̀ kan ní ìsìn ara mi bù máṣọ. Tí mo bá lọ sùn báyìí ní ìsìn, màá tún jí ní 3 a.m. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ gbogbo wa tí n bá kọrin fún bàbá yìí. Tí n bá sọ pé bàbá wa pẹ́ fún wa o. Bàbá o, ọdún àgórí ọdún ọjọ́ fún ọ. Ó ní fi wá sílẹ̀ báyìí lọ o bàbá ọmọ. Àmín. Wà dẹ̀ kó wa pẹ́ wà kó wà jẹ láṣẹ Olódùmarè ọba láti fọba jẹ bàbá o bàbá Akíntóyè Bánjí. Ẹ̀ẹ̀kan ní 1 century la máa ń rírú àwọn èèyàn báyìí. Ṣùgbọ́n téèyàn bá jókòó síbì kan tó wá ń yọ ṣùtì èsè tó ní kí ló ṣe yọ ṣe rédíò tì ẹ má bínú ṣùgbọ́n ẹ jẹ́ ká rò 88 years lọ́jọ́ kò dàrò dáadáa tó bá wá jáde tó ń fi rú bàbá irun pákó Ọlọ́run á dáríjì ẹ̀ mo sọ yẹn mo dúró bàbá ìbéèrè kún bí o wọ́n ní àkáǹtì kí ló wá dé tó dàbí ìgbà tá a bá sọ wípé rocket science ṣùgbọ́n tí àyè èèyàn ṣe ò gbàgbé bàbá wá sí orí ètò ní ọ̀sẹ̀ bí mélòó kan sẹ́yìn bàbá tí mo rí lára bàbá yìí tí mo ń bẹ lọ́rùn pé kó jọ kó fún mi ní irú ẹ̀mí bẹ́ẹ̀ bàbá yìí dẹ̀ take responsibility mo ń sọ̀rọ̀ nípa bàbá wa lànà wọ́n ní àwọn ló fà á
kí ni ìdí tí a fi fà á kẹ́ wọ́n ní tán bá ti gbé wá wọ́n á tún ṣe wọ́n á sọ pé kán lọ tún ṣe again tán bá ti tún gbé wá wọ́n á sọ pé kù díẹ̀ káàtó pé àwọn ní ẹ wá gbọ́ nǹkan tí bàbá wa Ayílóge sọ nísìnyí ẹ fi wéra wọn ṣe rí pé question yẹn ó ti wà answered wípé kó ba lè dáa ni. Ìbéèrè kejì àwọn èèyàn béèrè pé bàbá wa Bánjí Ayílóge àwọn wo ló wà behind the ẹ máa kọ sílẹ̀ o máa ń gbogbo ẹ̀ papọ̀ àwọn wo ló wà behind the àkáǹtì yìí ǹjẹ́ ṣé ẹgbẹ́ ṣokoloko fákíà ni àbí ẹgbẹ́ alálùbọ́sà àbí ẹgbẹ́ onírú àbí ẹgbẹ́ oníyọ̀ abẹ́ ẹ̀kàrọ̀ra wá àwọn èèyàn ti yín ẹ̀kàrọ̀ra kó wọn jọ bíríkì tó nítorí pé ẹgbẹ́ ọmọ Yorùbá tó wà ń ta báyìí arẹ́gbẹ́ alálùbọ́sà adẹ̀rẹ́gbẹ́ jẹ́kíńjẹ arẹ́gbẹ́ yàkóyó arẹ́gbẹ́ ẹlẹ́mu ògùrọ̀ wọ́n ní àwọn gbọ̀ngàn lẹ́kọ́ síbẹ̀ ṣé kì í ṣerú àwọn èèyàn tó kàn jẹ́ pé ẹ kàn fọwọ́ yún rí nígbà tó bá yá ìbéèrè kejì nìyẹn. Ìbéèrè kẹta wọ́n wá ní ẹ wá o ẹ̀yin lẹ bí wa ẹ̀yin lẹ dẹ̀ kọ́ wa. A fẹ́ sọ fún yín wípé báwo ni transparency ṣe máa rí ṣé ọ̀sẹ̀ méjì lẹ́ẹ̀ máa wá fún wa ní update ni ẹ̀yin ọmọ mi o ẹ̀yin ọmọ Yorùbá 500 Yorùbá currency àbí 500 ajé orúkọ tó wù kọta fẹ́ mọ̀ pé òun ló ti wà ń bẹ̀ o ní ìjẹta adẹ̀ná ara burúkutu a lọ fi ṣe kinní kan bẹ̀ ṣé gbogbo transparency ṣé gbogbo ẹ̀ ló ti wà ńlẹ̀ ṣé ẹ fẹ́ fún wa ní wọ́ọ̀dù yín ká lè sọ pé òkè o a máa ṣe báyìí àbá ò ní ṣe báyìí ìyẹn ìbéèrè kẹta. Ìbéèrè kẹrin wọ́n ní àwọn tó kó sínú àkáǹtì yìí báwo lẹ ṣe lè sọ fún wa biography irú àwọn èèyàn wọ̀nyí ǹjẹ́ àwọn wọ̀nyí ṣé wọ́n ti wà kí náà ti ń pè lédè Yorùbá ó dà pé mi ò lè mọ̀ bóyá wọ́n ti jẹ gbèsè báǹkì rí àbí wọ́n ti ṣe kinní kan tó jẹ́ pé tẹ́ bá ṣọ́ wọn nítorí pé àwọn ọmọ tó béèrè question yìí pé táwọn bá lọ gẹ́ẹ̀tì wípé àwọn ọmọ wọ̀nyí ó ní nǹkan kankan bóyá wọ́n ti gbààyàn rí nílùú òyìnbó tán bá gẹ́ẹ̀tì wọn ò ní fojú rẹ̀ wò ó nítorí pé 21st centuries òun ni wọ́n wà kí lẹ lè sọ nípa àwọn èèyàn irú àwọn èèyàn wọ̀nyí nítorí pé íńtánẹ́ẹ̀tì tá à ń ṣe kò lè kú láéláé ìtó parí ẹ̀ wọ́n ní báwo lẹ ṣe fẹ́ ná àwọn owó tá a fẹ́ dá nítorí pé òbítíbitì owó àwọn ọmọ yín ti rẹ́dì ń bá sọ pé òbítíbitì ló máa wọbẹ̀ kí ni ìtumọ̀ òbítíbitì ní ìṣẹ́jú kan bàbá mi àwọn ọmọ tẹ́ ẹ ní fún wa ẹ ti sọ́ọ̀sìn lónìí bàbá wa Bánjí yẹ̀ sí sọ ẹ láìfẹ́ tó 50 million àwa ń Brazil àwa ń Cuba àwa ń Ghana àwa ń káàkiri gbogbo àgbáńlá ayé tá a bá wá ń dá $1 lẹ́ẹ̀mejì lọ́sẹ̀ ká sọ pé àwọn 10 million péré àwa la gbà fún nǹkan tẹ́ fẹ́ ṣe káwa máa dá $1 sí àkáǹtì yẹn lẹ́ẹ̀mejì lọ́sẹ̀ ẹ wo iye tá a ti ní 20 million láàrin oṣù òbítíbitì owó la pé owó kẹ̀dẹ̀ẹ̀rẹ́ a máa ń pè lórúkọ kan Ọlọ́run ní jẹ́ kó wówó wa mọ́lẹ̀ àwọn ìbéèrè wọ̀nyí mi ò mọ̀ bóyá ó pọ̀ jù fẹ́yìn bàbá wa láti dáhùn ṣùgbọ́n tọ̀dọ̀ mi tí mo fẹ́ béèrè ìyẹn dẹ̀ tún gbóná ó ń yọrùkù tó bá tó àkókò ẹ bá wa dáhùn ẹ ṣe. ẹ ṣeun àwọn ìbéèrè wọ̀nyí ó dáa nítorí pé bá a ṣe sọ tẹ́lẹ̀ gbogbo àwọn ìbéèrè yìí ló la kó pọ̀ tá a fi ní àkáǹtì nígbà tá à ń ṣe àkáǹtì ẹ jẹ́ nǹkan bẹ̀rẹ̀ nídìí pé àwọn wo ló wà lẹ́yìn ẹ̀ now èmi á nǹkan tó yìnbó pè ní congratulation máa congratulate àwọn Yorùbá wípé for the first time a pè àwọn organizations wọ́n dẹ̀ gbà pé wọ́n máa bára wọn ṣe pọ̀ 52 ló kọ́ bẹ̀rẹ̀ níjọ́ tán integrate we are now over 60 and those organizations will continue to grow fẹ́ nìkan kan sẹ́yìn ẹgbẹ́ kan wà tán pè ní Yorùbá self-determination movement it's a movement ẹgbẹ́ yẹn yàtọ̀ sí lànà ó yàtọ̀ sí gbogbo ó yàtọ̀ sí corporate ó yàtọ̀ sí directorate gbogbo ẹgbẹ́ tẹ ní
nǹkan tó fi yàtọ̀ ní pé ẹgbẹ́kẹ́gbẹ́ nínú àwọn tó wà yìí tó bá ṣe tán pé àwọn náà wà nídìí ìjìjàgbara ẹni wọ́n náà fẹ́ dára mọ́ ẹgbẹ́ YSDM tán bá dẹ̀ ti sọ bẹ́ẹ̀ tán gbà wọ́n wọlé wọ́n ní àǹfààní láti fa àwọn méjì nínú ẹgbẹ́ wọn kan fà wọ́n kalẹ̀ pé àwọn aṣojú wa nìyí o àwọn la máa wá sípàdé yín gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ ń bẹ̀ àwọn á máa wá sọ fún wa ibi tá a ti kọ́ bẹ̀rẹ̀ nìyẹn a sọ pé 60+ ẹgbẹ́ yìí nìkan ló máa wà ń bẹ̀ ojoojúmọ́ in fact àwọn kan wà ń sìn lẹ́nu ọjọ́ mẹ́ta tó ń pè tó ń sọ pé àwọn ti ṣetán láti fa in which case in another month or two a lè pé 100 a lè pé 200 bó ṣe ń dá ẹgbẹ́ yẹn lẹ̀ náà fara mọ́ wa. Now kí ni ẹgbẹ́ yìí ṣe rí tán fẹ́ fi àwọn méjèèjì yẹn lẹ̀ láti àwọn organisation yẹn tán bá dé wọ́n ń pe ìkan tá à ń pè ní Yoruba Council ibẹ̀ ni gbogbo ẹgbẹ́ ti ń jíròrò ẹnìkan ní bó o lẹ ṣe fẹ́ náwó ọ̀nà tá a ti fẹ́ náwó pọ̀ but màá ṣàlàyé yẹn jẹ́ kí n máa mú bọ̀ Yoruba Council yẹn ìjọ́ ta bá ń ṣe gbogbo wa ló máa wà ńbẹ̀ gbogbo àwọn aṣojú méjì nínú ẹgbẹ́ yẹn kò sí nǹkan táwọn lè sọ nǹkan kí nǹkan tẹ ẹgbẹ́ kan bá ń rò irú yìí tá à ń sọ̀rọ̀ pé a máa fẹ́ lọ ṣe ọ̀rọ̀ signature ká wá signature yìí ẹgbẹ́ wa àjíròrò tábà dẹ̀ ti jíròrò ẹ̀ tábà ti ní gbogbo wa fọwọ́ sí majority carries the vote tábà ti ní gbogbo wa fọwọ́ sí ó di ṣíṣe the same thing àwa ní executive the executive wà ń bẹ̀ then head of each other committees automatically becomes members of the executive. Ibo láti yan àwọn wọ̀nyí àwọn ara àwọn ẹgbẹ́ tó fọwọ́sowọ́pọ̀ yẹn láti yan executive. Kì í ṣe pé àwa kan ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ pé àwa lọ̀gá yín o. Professor Akintoye is from Ìlànà. Yoruba People's Forum lèmi ti wá. But we working hand bó bàbá bá dé láti gbà mí gan màmá ní bàbá mi ò kàn fẹ́ disturb yín nítorí èmi lè handle nǹkan tó ìwà lọ́wọ́ ń sìn tí ó bá di pé ẹ máa ṣe máa pè yín bẹ́ẹ̀ tí ẹ ń sùn. We work hand in glove. The same thing làwọn tó wà ní accounting department mi ò kò sẹ́ni tó mọ̀ wọ́n rí ìdí ẹgbẹ́ ńgbà tá a bá débẹ̀ tán la máa sọ pé your ex ẹni tó head the accounting department is a lecturer in the university and has many years of experience in accounting and both in Nigeria and abroad. And there are other 15 others. There are room for 15 other, at least 15 other in that department. Tó jẹ́ pé wọ́n máa ṣiṣẹ́. And most of them, gbogbo wọn ló ní accounting department. Most of them have PhD or kọ́ ló matter. But you have to have the experience, you have to have the commitment, you have to have everything. Now, táwọn ẹ bá wà ní department yẹn, their head automatically becomes a member of the executive. The same thing, head is security. And tó jẹ́ pé we have room for 15 or more in security. These are experts both in Nigeria and around the world. They will look at it, recommend to the executive will look at it, and then bring it to the Yoruba Council. Yoruba Council yẹn ló máa wò pé lóòótọ́ kìíní èló ló máa cost
iye báyìí ni tó bá tí àwọn Yorùbá council yẹn ẹ máa gbọ́ mi o àròpọ̀ ire torí ó wo bì mí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí wọ́n lójú lọ̀rọ̀ wà. Tí kọ́mẹ̀ntì àwọn ọmọ yín ni mò ń wò. Okay, all right. Wọ́n ju láìkì, wọ́n ju láìkì ni. Okay, á dà fún wọn. Now, tẹ́ bá wo bá a ṣe ń lọ yẹn, tá a bá wà ní Yorùbá council yẹn, àwọn yìí tó wà ń bẹ̀ kò sí nǹkan tó hàn lè ṣe o. Wọ́n lè dé pọ́n ní wọn ò satisfy pé ó yẹ ká fowó síbẹ̀ yẹn, owó yẹn ò lọ anywhere. Ṣé rí ẹmọ lé àtà tí ń bọ̀ yẹn pé kì í ṣe bàbá Akíntóyè ò kàn lè dé pé ẹjọ ẹ bá mi wá 1 million mẹ́ẹ̀ mo fẹ́ fi ṣe nǹkan. It's not going to happen. Bánjí Ayílóge ò lè dé torí tẹ bá tẹ mọ kálíbà mo ń bọ̀ ẹjọ ẹ máa nóòtì gbogbo layers tí mo sọ. The reason tá a fi ṣe bẹ́ẹ̀ ni pé àmọ́ àwọn èèyàn wa gbogbo ìgbà tẹ́ ẹ sọ pé ó ti pẹ́ ó ti ṣe tá a bá tún ṣe táwọn kan tún gbé kan dé àtúnjókòó àtúnwò bá a ṣe ń sọ eléyìí ó dà kí yé pé a dá òtẹ́ o kí yé pé a rò pé o ò lè ṣe ṣùgbọ́n àti sọ fáwọn èèyàn wa torí wọ́n ti fi búrẹ́dì kó wọn lómi jẹ púpọ̀ jù tẹ́lẹ̀ àdẹ̀fẹ́ kan máa rò ó ipe irú nǹkan bá ta fẹ́ ṣe àtúpadà. So Yorùbá council yẹn tán bá ti ní yes we can do it. Ṣé ẹ rí fọ́ǹdì there are at least 24 prominent Yorùbás all around the world. Some in Nigeria, some in Germany, some in the US, some in the UK. Tán mọ́ra wọn rí tá a dẹ̀ ti wò ó pé àwọn wọ̀nyí tó wọ́n ní reputation. They are the board of trustees. Kẹ́rì kó ó ti kúrò l'executive, ó ti kúrò ní committee. Then now we have board of trustees. That máa sọ pé wá one of our member organizations wọ́n ti gbé kínní wá submit the proposal sí executive dẹ̀ ti debate àwò apàṣẹ ascend ẹ̀ sí Yorùbá council ti approve àwọn náà tó bẹ̀rẹ̀ debate tiwọn yẹn tán bá wá ṣe yẹn tán tí kínní yẹn tán bá gbà pé yes legitimately làwọn wọ̀nyí náà fẹ́ sanwó náà fẹ́ lówó ìtọ́ approve ẹ̀ ìjẹ́mọ́bí tó lọ. A tún ní àwọn accountants kì í ṣe tó jẹ́ pé àwọn amama sanwó fún wọn ni. They are the ones that will take custody of the checks and all that, write the check and then notify the accounting department pé ẹ lè issue ẹ̀. Now èèyàn kan sọ ara nǹkan tẹ́ béèrè ní pé transparency ṣé mọ̀ pé òun ni mo fi ń tí báyìí sọ pé we are transparent òun ni mo ṣe mú lẹ́sẹẹsẹ bẹ́ẹ̀ yẹn kó bá yé àwọn èèyàn. Now with all these layers we will have external auditors, external auditing firms kì í ṣe ìkànnù wa àwọn firm èèyàn kan bí mí níbi tá a ti ń sọ̀rọ̀ nígbà kan ó ní kàn máa san salary mo ní rárá o from Baba Akíntóyè nobody is going to take a salary. Ṣùgbọ́n the only payment that we want to be doing will be given to professional firm. Kì í ṣe pé a máa wò pé ẹ jẹ́ ká gbé fún ẹni pé ó ní accounting firm. No, it will be an established auditing firm, established accounting firm. And periodically ní auditing firm yẹn ló máa fún wa ní report yẹn. The report will be made available to all the subscribing organizations, and in fact
the last conversation we had, we may have to publish for transparency's sake, so that you can see how your money, how much we have there. Now, I mean, the way, kí láti fẹ́ ṣòwò tó tí la fẹ́ fún àìkọ́dá fẹ́ fowó ṣe bó la sọ látàárọ̀ yìí. Èèyàn kan sọ rédíò yẹn kò tí rẹ́dì. Owó ló ń lọ, owó náà máa fi ṣe rédíò. Àwọn kankan wà tí ìlú bá fẹ́ ní ó ti tó ká ti kúrò ní Nàìjíríà ti pẹ́ àkúrò ni. Ara nǹkan tá a máa fowó ṣe nìyẹn. Tá a bá délé ní pé a máa kúrò lẹ́ni, we want to ensure that tá a bá ní bàbá Akíntóyè ìwọ lọ sí Brazil lọ lọ́bì gọ́ọ̀mẹ̀ntì tó wà ní Brazil àtàwọn èèyàn wa tó wà ń bẹ̀ pé nǹkan tá a fẹ́ ṣe ìlàdúró lé. Ṣé bàbá Akíntóyè á ní ó kù díẹ̀ kí pension check òun dé kó òun tó lè rí owó lọ sí Brazil bó ní káàkú ṣe ń ṣe? No, it's not going to be like that. The organization would say, look, bó jẹ́ a máa lòdù charge card ni wàá sanwó tẹ ara ticket wàá lọ lobby wọn, then you come back. Those are the things that has to be done, and before these things are done, it has to go through all those processes, because the executive member, they are not going to be involved in even writing. Ṣé wà ní pé okay ṣé kìíní ṣé ó dáa ká ní rédíò yìí, mo kàn fi rédíò ṣe example ni. Ṣé àwọn èèyàn wá ń fẹ́? Kí ni advantage ẹ̀? Ṣé a lè máa bá àwọn èèyàn sọ̀rọ̀ ńbẹ̀ lójoojúmọ́ káwọn èèyàn mọ nǹkan táwọn tó ń ṣẹlẹ̀? Tá bá ti ní yes, the next process will be to get àwa náà ló máa lọ sí Yoruba Council yẹn tá máa sọ pé ẹgbọ́ èèyàn wa báyìí ni náà ní kíní máa cause. Àwa dẹ̀ ti investigate ẹ̀ àti wò ó pé lóòótọ́ ó máa tó yẹ yẹn, because a ti lọ sọ́dọ̀ company A, B, C, D. A dẹ̀ rí i pé eléyìí tó jẹ́ pé ó wà advantageous jù ní ẹgbà a recommend it. Tá bá ti recommend it, the debate will start there. Èèyàn míì lè sọ pé instead radio television ló yẹ ká wá, ẹni míì lè sọ pé internet ti tó, but at the end of it all, the decision will be made. So transparency is right from the beginning to the end of it. We design it that way because of the Nigerian system. Look, it's not possible. You can't. Let me say this. Most of the people involved need Yoruba Self-Determination Council. Wọ́n tẹ́ mọ́ra wọn rí, orí issue iná ti mọ́ra wọn. A ṣòro kí n tó pe Dr. Sabi wá jọ mo fẹ́ jí 2 million ṣe pé kí ló ṣe é, because we don't know each other. Ẹni míì wà Germany, ẹni míì wà ní Australia, ẹni míì wà ní kìíní. It's not possible, but we understand that because our people have been beaten down. Ngbà wọn bá léèyàn kan jí 80 billion wàá máa wò pé bóyá àwọn yìí ò rí, wọn ò lè jí 80 billion wọn ìbá change ìta tó fẹ́ fún wọn òun náà. That is why it has taken this long, because tó o bá rí tó a bá gbé kan lẹ̀ ẹnìkan tún poke holes sí pé ó ti o nílé explain ilé ìfáwọn èèyàn. I have to go back to the drawing board, like I said and Baba said. So, bó ṣe jẹ́ nìyẹn. Transparency. Ẹ ṣé gan ni. Yes. Ẹ ṣé gan ni bàbá wa, ẹ pẹ́ fún wa. Ẹ kú ohùn, ẹ kú atótónu ní àtàárọ̀. Àdúpẹ́ pé òkun. Bàbá, ọ̀rọ̀ lẹ ti sọ sílẹ̀ yẹn ní sọ̀rọ̀ tán. Àdúpẹ́ lọ́wọ́ yín. Ìmọ̀ràn kékeré tí èmi rò pé bóyá ó lè wá sí ìmúṣẹ, bóyá ẹ lè bá wa ṣe kí Ọlọ́run fún yín ní agbára, ni wípé lórí ọ̀rọ̀ owó yìí, tí ẹ bá lè wá sí orí àwọn platform gbogbo àwa mídíà pàpátá láti polówó àti láti sọ̀rọ̀ owó yìí, because oríṣiríṣi awuyewuye
ló ti wà pé ẹnìkan kówó jẹ, wọ́n kó 10 million jẹ, wọ́n kó 50 million jẹ. Ṣùgbọ́n tí ẹ bá wá, tí ẹ bá fẹnu ara yín sọ, bóyá èèyàn bíi 2 mẹ́ta káàkiri orí platform torí àpọ̀ tá a wà ń bí, tẹ bá lè polówó ọ̀rọ̀ owó yìí pé ohun tó clear ni o bí ẹ ṣe ṣàlàyé yìí, tí ẹ bá lè ṣàlàyé bẹ́ẹ̀ fún gbogbo àwa sí orí gbogbo platform, a máa dúpẹ́ lọ́wọ́ yín sà. Mo dẹ̀ nígbàgbọ́ pé agbára àti okun Ọlọ́run á fi ta yín lọ́rẹ sí. Ẹ ṣé gan púpọ̀. Ọ̀gá mi pápátá gbogbo ẹ̀ dọwọ́ yín. Ẹ ṣé gan ni. Mo fẹ́ sọ fún yín pé tó bá jẹ́ pé ká wá sórí platform ní gbogbo yín mọ̀ pé all you need to do is call on me because number one mo máa ń wò ń gbà mí tí n bá ti rí bàbá gidi mo ní wọn ò tún jẹ́ kí bàbá yìí sùn. There are a number of questions that I want, other things that I'm involved. In fact, mo máa ń sọ fún wọn pé what we call the housekeeping pé máa take care from him so that a lè ráyè rest at his age and all àti engagement. Ìgbà mi máa pè á mi ò lè Bánjí mi ò lè pè é padà mi ò lè pè é máa pè é padà ó lè jọjọ́ kejì ló tó máa pè bí because ó wà bó ṣe ń kúrò meeting kan ló ń lọ sí kejì. But tó bá jẹ́ pé kàn explain lórí media anything the media wants, you know you can call on me. Ọ̀túnba himself knows and a whole lot of you had called me in the past. Mo dẹ̀ ń dá wọn lóhùn, mi ò sọ pé tiwọn pé mi ò fi wọ́n ṣeré. Ṣùgbọ́n o mo fẹ́ sọ nǹkan kan. Èmi tẹ́ ń bá sọ̀rọ̀ yìí at the age of 22 ni mo joined press. I was a reporter. I was a senior reporter. We started with the Daily Times group all the way. Now, láyé ọjọ́ yẹn, téèyàn kan bá wá bá mi pé wọ́n reporter báyìí ni. Màá kọ́lẹ̀, màá wá lọ ṣe investigation, màá lọ wò, màá kọ́kọ́ wò is this possible? Màá kọ́kọ́ pa yín lẹ́rìn kan kí n tó nígbà tí mo fẹ́ ṣe journalism bàbá mi ní doctor àbí engineering ní kí n ṣe, mo yarí pé no kò sí either a lawyer or a journalist. Mo bá ní mo fẹ́ ṣe journalism. Bàbá mi was a politician like I said. Ó wá ní journalism kẹ̀ ó tí o ọmọ òun kankan ò lè ṣe journalism o. Ó nílé àwọn tó ń pe press conference tó ń ṣe oúnjẹ dè wọ́n tó ń gbọ́ tí síbẹ̀ tó ń jẹun dáadáa tó ń opponent òun tó ń sọ̀rọ̀ tó ń sọ gbogbo nǹkan tí opponent òun ṣe tí ò dáa tó ń sọ tó ń wá expect opponent yẹn pé a ríra ẹ̀ nínú pépà lọ́la lóun kàn wá drive kọjá níwájú ẹ̀ pé ilé a ríra ẹ̀ lọ́la pé the same set of reporters lòun rí pé tó wà nù ẹnu wọn gbà tó tún jáde nílé opponent òun pé ṣé irú iṣẹ́ tó fẹ́ ṣe nìyẹn. Èmi láti wá mo wá sọ pé I understand what they are trying to do. Tán bá gbọ́rọ̀ lẹ́nu yín wọn ò ní sá lọ sí press pé wọ́n ti gbọ́ pé àwọn lágbájá ti kówó wọn lọ bí ẹ́ wípé báyìí làwọn èèyàn máa ń sọ ṣé òótọ́ lẹ jí owó. It's the normal thing in the press. Ẹnìkan kí lorúkọ ẹ ẹnìkan ní reporter kan sàádà reporter pé gọ́ọ̀mẹ̀ntì sọ pé nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì rò ń sìn pé wọ́n á fún bàbá Akíntóyè lówó kì í ṣe pé wọ́n ti fún un. And some of you actually are believing that. Ṣé gọ́ọ̀mẹ̀ntì yẹn wá kanlẹ̀kùn ẹni tó kọ kíní ẹ pé gbá a máa fẹ́ fún ẹni tó bá dẹ̀ ṣe ó tiẹ̀ dúró náà kó béèrè proof. At any rate, ṣé bàbá Akíntóyè ti padà lẹ́yìn nǹkan tó ń sọ látọdún kẹta mẹ́rin? Tí bàbá Akíntóyè bá wá dancing tó bá ń jí òun rò pé Yorùbá nation yóò possible. Òun gan máa sá fún àwa ni kì í ṣe gọ́ọ̀mẹ̀ntì lá máa sá fún wọn. Ṣùgbọ́n àwọn èèyàn wa we are so fond of nǹkan we are so fond of that. How they accept kì í ṣe pé bóyá ní question. That's one, and that is why jẹ́ pé àwọn tí ìjọba àtàwọn politicians rán sáàárín wa all they have to tell you
ní pé ó ti kówó jẹ tiẹ̀ ní wá bèrè oníkàgbọ́ á máa sọ náà ó ti ń kówó jẹ ṣẹ́ẹ̀tì tí mo wọ̀ tó bá dàbẹ́ ni pé mo ní ṣẹ́ẹ̀tì kan tó tún ṣe wá nítorí kò nírú ṣẹ́ẹ̀tì yẹn lánàá kò rí bẹ́ẹ̀ yẹn. We want all of you in the media to be responsible enough to probe. Ẹ má gba nǹkan tó bá sọ fún yín on the face of it. Mi ò ní kẹ́ má ṣiṣẹ́ yín. Tẹ́ bá lè trace owó kan that can't tell anybody. By all means, confirm that it is true and expose the person. You understand? But don't let some other people. Yo, má jẹ́ kéèyàn gbọ́ but ṣe rí màá yẹn ó ń kówó jẹ kó dẹ̀ máa sọ náà. So those are the things I want to tell you. It's good. Tẹ́ bá pè mí anytime, I will be with you. Ẹ ṣé gan ni. God bless you, sir. Now, mo ti ní kí bàbá ọmọ borí owó kan ní sùúrù, but chairman máa pè yín sà. Ẹ má fàgbà rẹ wá jẹ, àgbà ló máa fi ọmọ kékeré jẹ náà, but torí pé mo ti sọ wípé kí bàbá ọmọ borí owó kan dúró. Lẹ́yìn bàbá ọmọ borí owó 2 minutes ni màá fún yín, màá pe bàbá wa chairman. Lẹ́yìn ìgbà yẹn màá pe bàbá wa Ọmọlúkà. Bàbá wa Ìjìnlẹ̀ Marcus ẹ máa múra sílẹ̀. Ẹ jẹ́ ká ṣe ní pápápá. Ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé pé àwa mẹ́ta náà rán wa, mi ò fẹ́ kó dàbẹ̀ ni pé èmi nìkan. Bẹ́ẹ̀ ni sà. Àwa mẹ́ta náà rán wa, Dr. Abioye, who is a member of the Ọ̀túnba Hussaini is also one of us. So wọ́n lè bi any of them ní question anytime. Okay sir. Zabi, ẹ má bínú, ṣé máa ń pè mí mò ń béèrè question lọ. Wọ́n dẹ̀ dá mi lóhùn. So ẹ jẹ́ kí n parí so kí n lè bàbá Hussaini tẹ́dẹ̀ ń pè lára àwọn tó wà nù flyers bàbá Hussaini láti dáhùn question. Ó láti dáhùn question níbí. Guest ni yín sà, ẹ fi wá sílẹ̀ jẹ́ ká béèrè question. Àwa pò yín dáadáa níbí lónìí ni sà. Mo ẹgbẹ́ omi sẹ́gbẹ́. Mo lè jẹ́ wine. Ẹgbẹ́ wine sẹ́gbẹ́. Breaking news. Àwọn kan wà òmìnira Yorùbá 2022 wọ́n ní Friday wọ́n ọ̀rọ̀ petition tẹ́ ń sọ wọ́n wá fẹ́ tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ ní Friday gbogbo platform pátápátá náà ti máa gbé ẹ fi yẹn sẹ́gbẹ̀ẹ́. Bákan náà bàbá Ayílóge inú mi dùn pé ẹ wà ń bí ẹjọ́ bàbá ti lọ rest ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ẹ̀yin ni kẹ́ kúkú bá wa pass the message yìí. Wọ́n béèrè question kan pé wọ́n ní the press release kí gbogbo ayé lè mọ̀ pé referendum yẹn o kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ kó má jẹ́ pé bá a ṣe ń sọ yìí. Now going to this question sir, ẹnìkan ní òun ò tiẹ̀ ní tẹ̀sẹ̀gbẹ́ rárá wípé torí pé gbogbo ẹgbẹ́ lẹ̀ kó jọ pé òun kàn jẹ́ Yorùbá wípé báwo lòun ṣe lè darapọ̀ tóun bá tiẹ̀ fẹ́ sponsor fún ara tó jẹ́ pé Yorùbá lòun òun ò dẹ̀ fẹ́ join ẹgbẹ́ ńkọ́. Ìyẹn question kan nìyẹn. Then bákan náà sà nínú nǹkan tẹ́ ẹ kójọ yìí sà àyè mélòó lẹ fi fún àwọn younger generations àwọn ọmọ yìí tó jẹ́ technocrat àwọn youth because àwọn ọ̀dọ́ kan kóra jọ wọ́n bá bàbá sọ̀rọ̀ that was àná tó jẹ́ wípé nǹkan tó gbé kalẹ̀ gan ẹ̀sà àyà mi gan já. Àyè wo lẹ fi sílẹ̀ fún àwọn ọmọ kéékèèké torí àwọn gangan bẹ́ẹ̀ ṣe sọ yìí nísìnyí àwọn lẹ ń ṣe fún àwọn ló lè ṣe. Ǹjẹ́ òòṣà tá a bá fi hàn ọmọ báwo ló ṣe fẹ́ ṣe last but not the least òun ni wípé àkáǹtì tá à ń polówó ẹ̀ tá à ń sọ̀rọ̀ ẹ̀ ẹ lè ti question sí àwọn èèyàn yín tẹ́ jọ kó sọ̀dí wá lónìí. Lọ́ọ̀ṣìn yìí àwọn kan sọ pé àwọn ní ó máa wà physically ní Benin Republic, àwọn kan ní orí Zoom ní, àwọn kan ní kinní kan ní, àwọn kan ní ibo láti ẹ̀jẹ̀ bá máa dáwọ́ yẹn, àwọn kan ní déètì wo, àwọn kan ní lọ́nà wo. Mo rò wípé gbogbo ẹ̀ ló yẹ kẹ́ ẹ yànnà náà kó tó bí wípé ẹ lọ lónìí. Ẹ ṣé mo dúpẹ́ Dr. Zabi tẹ́ fún mi láyé ojú òní tì í. Pé Dr. Oyè ó dàbí pé àwọn náà wà lára àwọn tó máa dáhùn question wa yìí náà. Ṣé mo sọ dáadáa? Dr. Oyè Abioye.
Yeah, ẹ jẹ́ kí àwọn náà bá wa dáhùn nínú question yìí. A dáhùn jẹ́ kí mo fẹ́ méjì ṣe pàtàkì sí mi is a kind of kìíní. Then Dr. Abioye will talk more on the accounts and all that. Now, single person here is not being excluded because surely account here, tabati launch here, we will publish that account to everybody. In fact, tobati ni wa ma fún ẹnìkejì. You can now the beauty of it is pé Ayiloge ò ní wá bá Dr. Sabi pé jọ fún mi ní 10 pounds kí n fi sack. No, ìwọ fúnra ẹ ló máa send there into the account. So kò sí middleman kan. That is why auditor àti àwọn accountant ló máa rí bí owó ṣe náà tán máa fún wa ní kinní yẹn. So kì í ṣe pé bóyá kí n lọ bá ọ̀rẹ́ mi òsèlú ìgbé ò ní fi 50 pounds sí kinní kan so that kó tó débẹ̀ kí n report 40. That is part of the thing that I think Dr. Abioye we talked about that. Then the technocrats tell so. Yes, we have committees. Gbogbo àwọn tẹ̀ rí pé mò ń sọ pé àwọn tó wà ní accounting committees, these are people with expertise in financial matter. The same thing in the security, the same thing in all the committees. You have to have knowledge. Even publicity committee, you have to have knowledge of publicity and all that. Kò tó wà ńbẹ̀. Kò sí gbogbo nǹkan wọ̀nyí tá a wò nínú ẹgbẹ́. And now, when we want to populate those committees, kì í ṣe àwọn méjì tá a ní kó represent LTO, we will announce pé ẹ wá o, à ń wá accountant o, for instance. Gbogbo àwọn wọnú organization yín. Wo bẹ̀ tẹ́ bá ra àwọn tó ní that expertise, you sponsor that person. Wo credentials ẹ̀ so that it's not like pé mi ò fẹ́ ká wò, and that's why I'm answering that. Mi ò fẹ́ ká wò pé a rò pé àwọn méjì yẹn pé bẹ́ẹ̀ sẹ́ndẹ̀ àgbàlagbà bẹ́ẹ̀ sẹ́ndẹ̀ kò matter. The bulk of the people tẹ́ ń represent òun la fẹ́ kẹ́ relate mọ́. Irú àwọn tẹ ní technocrat tó ní kìíní, we need so many people like that. They will fit into the technical committees. And then the beauty of it is that nígbà tá a bẹ̀ sí ń ṣe kìíní yà ní tábà tẹ̀ rí 15 àwọn kan ní 15 ti kéré jù bó jẹ́ 20 hours of wait. Look, as long as we have people with expertise in various fields and in various areas, we are going to admit them. So young ni o bọ́mọ Yorùbá ní ọmọdé ń gbọ́ àgbà ń gbọ́n òun la fi dálé Ifẹ̀. We are not going to say pé ọmọdé là ń wá ń bí yìí o. No, you have to demonstrate your skills. Tábà dẹ̀ rí pé ọmọ 25 years or this person is only 25 years but he has these skills. Àtẹ̀kì ń bèrè age anyway. We look at what you can do. Then tóbìnrin, àwọn sọ pé obìnrin ni èèyàn kan. We are kind of blind to gender. Tẹ́bárí even in the meetings, tá bá ń ṣe yẹ̀yẹ́ tá à ń ṣeré, onímọ̀kùnrin yàtọ̀ sóbìnrin because of the kind àdẹ̀mọ́ra wa rí. Because we believe in the same cause, it has been very, very easy for us to relate. You know, even those who are married, get our meeting. There was one of us, two of us obìnrin ni wọ́n. Èèyàn kan láti máa bèrè pé ṣé ọkọ ẹ ò ní bínú báyìí? This is about 1 or 2 a.m. in your area. Àtúnṣe yẹ̀yẹ́ ni pé wá èmi ní tó bá ṣe ọkọ ẹ̀yẹ jàre kó ní sùúrù. So those are the things that we do. Our Yorubaness has never left us. Because the Yorubas wọ́n ní tóbìnrin bá wà nílé, lè sọ pé báwo ni tiẹ̀ kì í ṣe àwọn tí à ń bá wí.
tó jẹ́ pé wọ́n á sọ pé obìnrin ò já mọ́ nǹkan kan. Yorùbá has never ever said obìnrin ò já mọ́ nǹkan kan. Tóbìnrin bá ní contribution, we've always followed. Obìnrin has led revolts. Obìnrin has led war in Yoruba land. Obìnrin had participated in anything in Yoruba land. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká ṣe gbogbo wọ̀nyẹn. Then launching of the account is going to be both physically and also online. The reason is, gbogbo wa máa péjọ sí Kútọ́nù lọ́jọ́ yẹn lọ́dọ̀ Bàbá Akíntóyè. We've taken a very big hall that will accommodate the number of them coming from Nigeria and the number of people in Benin Republic. Àwọn èèyàn wá wà ńbẹ̀. We've gotten traditional rulers both from Yoruba land, in the mainland Yoruba, àti Ketu land fúnra ẹ̀, which is Benin Republic. Àwọn èèyàn wá wà ńbẹ̀. Àwọn ọba wà ńbẹ̀. 30 invite. They will be there, first of all. But we also know that it's not possible for every one of us to fly down to Benin Republic. So we will make it available on Zoom. We will make it available on all the social media. We will make, especially YouTube, Facebook, Instagram, Twitter, gbogbo ibi tẹ́ ẹ ń lọ. And with the cooperation of most of the people here today, in media, we want to appeal to you that we are also relying on you to independently stream all these things. And so that Ẹranko Ilé máa gbọ́ àsọ fún toko. Thank you. Ẹ ṣé gan ni. Now, Dr. wa ẹ bá wa dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Question tí bàbá Àròpọ̀ rí tán béèrè ká tó pé bàbá Ọmọborí Owó. Ṣé mi lè bá wí àbí? Bẹ́ẹ̀ ni sà. Okay. Ṣé ẹ lè máa ẹ̀ka repeat the question so kí n mọ ti. Okay. Bàbá Àròpọ̀ rí question wo lẹ ní lẹ béèrè lọ́wọ́ wọn fún kejì lẹ́ẹ̀kan. Ṣáwọn youth lẹ fẹ́ káwọn dáhùn ni tàbí èwo lẹ fẹ́ káwọn dáhùn? Ẹ jẹ́ kí wọ́n bá wa dáhùn ti fún àpẹẹrẹ nísìnyí tí tán bá lè fi pẹ̀lú ẹ̀ ọjọ́, àkókò àti location yẹn. Èkejì, nípa ti pé àwọn ọ̀dọ́, àyè mélòó náà fún àwọn ọ̀dọ́ ní ìkan tán kójọ nítorí pé àwọn ni bàbá wa. Ṣùgbọ́n wọ́n ní ṣe mọ̀ pé òòṣà tá bá fi ọmọ ńṣe ló máa ń parun. Àwọn ọmọ wọn ti dáhùn yẹn. Ó dàbí pé bàbá Jílóbi wọ́n ti dáhùn ti àwọn youth yẹn wípé anybody tó bá wá on welcome. Ẹ jẹ́ kó dáhùn ìbò ìgbà wo, àkókò wo. Wọ́n sọ wípé wọ́n fẹ́ host ní Kútọ́nù. Ṣé Kútọ́nù ni sórí Zoom ni? Gbogbo orú nǹkan yẹn òun ló dàbí wípé ó kàn sí láti dáhùn. Dr. Abioye. Ẹ ṣé gan, ẹ kú àtúntò látàrí ẹ kú iṣẹ́ Yorùbá gbé wa. Ti account yẹn, all right, Kútọ́nù náà ti fẹ́ launch yẹn. And then I think she arrangement in terms of location. Actually, what location very, very big, and to accommodate a lot. Now, fún àǹfààní àwọn tí ò ní lè lọ, a tún ṣe arrangement fún Zoom link láti lè connect, and then other media handles not link up to the Zoom. So that they broadcast the launch itself. Tẹ́ bá máa ẹ jẹ́ kí èmi kàn sọ̀rọ̀ nípa account nípa logistics yẹn, mi ò ṣe nǹkan pa ẹ̀. But I think one question tí tó wà pertinent tí bàbá Àròpọ̀ sọ tẹ́lẹ̀ ni bí account was secured. In the first instance, account yẹn is domiciled in Canada. A ní pẹ̀lú 2 banks, Scotia Bank of Nova Scotia. It's a top tier bank in Canada. It's number 3 in terms of ranking here. And then the second one is Bank of Hong Kong Bank, HSBC. So our banks meeting. Now,
security bí baba Banjiti ṣe sọ bàtà máa ṣe wọ́n select àwọn trustees, pool of trustees across gbogbo àwọn ẹgbẹ́ to join YSDM, and then any pool, and then from the pool that was select àwọn tó máa jẹ́ signatories to those accounts. So right now the mama sọ fún yín àwọn mẹ́ta ló wà lórí account. Ìkan wà ní Italy, I don't even know the person. Àwọn méjì wà ní Canada, ìkan wà ní Ontario, mi wà ní Alberta. Àti ẹ̀mọ́ra wa, because only correspond, email and everything Latin correspond. So wípé nìkan gbowó, èmi gan tí mo jẹ́ signatory, mo kàn lè sanwó síbẹ̀ ni mi ò lè gbowó l'account. And tó jẹ́ director of finance, is not a signatory to the account. So ó kàn lè approve. So ìpè nìkan gbọ́ ẹnìkan kò sí one individual tó ní right or tó ní access láti gbowó anybody jáde. Mo lọ sí bank lánàá, mo ní mo fẹ́ transfer, wọ́n ní pé no, mi ò gba approval from the rest. Money, no, that wasn't what I wanted to do. Mo fẹ́ transfer work from this location to this. Ó ṣe wà ń bẹ̀ náà because but I share account yẹn, and láti fund it. You understand? I like to fund it. So mo kàn fowó yẹn one pool to one domain account to the rest. But I need different Canadian dollar, US dollar, British pound sterling, euro. But more fiscal account Canadian dollar, but can I transfer? They won't have any problem. So okay, one individually see each of the account just to give you an idea the kind of security. And on top of that, I need the process láti gbowó jáde. So any color my initiator, but then by initiator, one need supporting document for approval, and then before conscious of pay one right to check. I mean, and at the end of the day, people you saw external auditor will come. Láti get just any external or want to high quality standard chartered accountant with number of years of experience and jeopardize the practice license and so on. So that's just to give an idea the kind of security to secure owó, and that's it. So I hope so we pay Nigerian government come agbese lówó or anything gbogbo yẹn kò tiẹ̀ sí nǹkan tó job, because even our bank gan Catholic account she wọ́n láti vet pé ṣé kò ṣe pé money laundering and everything. I mean, wọ́n bẹ̀rẹ̀ okay, who are the people tó máa wà tó jẹ́ signatories, what did they do and stuff like that. Gbogbo ẹ̀ náà investigate. Wọ́n search YSDM as an organization, ṣé kì í ṣe terrorist organization kọ́ ẹ pé a fẹ́ fi account máa siphon or láti máa fund terrorist activities. Èmi security, they did a kind of a security check on me by the bank because of my face account. So background checks has been done, and the account is safe, secure. And again, I have my own job. So anyway, so I hope more answer question to if there's another clarification about what I'm here. Bàbá wa, èló ni àwọn tí ó wà ní àkáǹtì, èló ni ẹ fẹ́ máa gbà gẹ́gẹ́ bí owó oṣù? Èmi ṣe lọ́fẹ̀ẹ́ ni o. Lágbà tí mo dẹ̀ ṣí àkáǹtì náà, owó tèmi mo tún kó síbẹ̀ láti fi open account. For the past 3 months, láti ṣí àkáǹtì yẹn, àwọn service charges èmi mò ń san. I just put the money there pé kó máa lọ. Though minimal, but at least, yes, we did that. PayPal account tá a ṣí lánàá. Láti ṣí Google domain, ká lè ní PayPal email address láti link tó jẹ́ YSDM fún. It cost me $17, and then to issue different that simple account for each account, maybe me director and everything. That is cheap PayPal. We have to pay $24 for that. My personal money, is a contribution. Now that's it. But when mo share fún Yoruba, fún Tolong, fún àwọn generation yẹn tó ń born, and that's it. Because sick pay you buy. Even mo share mo láti ní káwọn class might law kí n lè attend the meeting tó mo tèmi àti bàbá Ayélóge
I think deliberate, okay, how about I should attend the meeting? Imagine one class meeting, I had to let them go 20 minutes earlier. So can you attend the meeting to tell you? So zero money. ẹ ṣe mo dúpẹ́ mo mọ̀ọ́mọ̀ béèrè question yẹn kì í ṣe fún mi àwọn tó wà ń ta mo mọ̀ọ́mọ̀ béèrè ìbéèrè yẹn màá bá bàbá Ajírógbé sọ̀rọ̀ nǹkan tẹ́ sọ láàrin méjì yẹn màá bá wọn sọ̀rọ̀ ní àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan ẹ ṣe mo dúpẹ́ ẹ ṣe tẹ́ gbà mí láyè. ẹ ṣé gan ni bàbá wa Abíóyè ẹ ṣé gan ni adúpẹ́ sà ẹ jọ̀ọ́ má bínú ọmọ yín ló ń sọ̀rọ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni orúkọ tí èmi ń jẹ́ torí ọ̀rọ̀ owó tẹ́ sọ yìí ṣé gbogbo ìlú ni wọ́n ti lè fi owó sínú àkáǹtì yìí bírò àwa tá wà ní London sì tá bá fẹ́ fowó sínú ẹ̀ ṣé kò ní nira fún wa láti fi owó síbẹ̀ àbí tá bá fẹ́ send direct debit àbí ṣé kò ní nira fún wa àbí àwọn tó wà l'Amẹ́ríkà àbí Canada àbí káàkiri gbogbo àgbáláyé níbi tí gbogbo ọmọ Yorùbá nation wà ṣé kò ní nira fún wa because oríṣiríṣi owó là ń ná ní ibi tí ẹnìkankan wọ́n wà so báwo lẹ ṣe àárín yẹn sísà ẹ ṣé mo dúpẹ́. ẹ ṣé gan-an God bless. Account méjì tá ṣí a ní 4 different currencies right now. Though I might increase this, see, I need Canadian dollar, US dollar, UK pound sterling, and euro. So those, and then the buffet, I tell you, send the war called Nira, HSBC1 London, England. So I'll see any of the HSBC branches. I'm a publish account number. They want to say wire transfer, and so be directly. Tinyo bashi àti ti PayPal náà tó jẹ́ pé through PayPal tẹ́ bá ti email àti link àwọn account sí PayPal tó jẹ́ bá ti send PayPal ó máa deposit sí account yẹn so I to make it much more easier for anybody from anywhere any currency but tá bá ti rí more area tí táwọn èèyàn wà pọ̀ sí jù tó fẹ́ currency I'll add more currencies. More, a problem at all. While that is a little lead you, they can see the very first account. But that you see first account, come and add more currencies. It's not while at all. So yeah, it will be easier for everybody to contribute. Ẹ ṣé gan ni ẹ jẹ́ ká sáré gba call yìí wọ́n ti dúró látẹ̀kan ẹ bá wa gbóhùn sókè mà. Kí gbogbo lé o mo kí àwọn dáàdi wa àtàwọn ọmọ mi wá o ẹ jọ̀ọ́ quick one bàbá Àròpọ̀ rẹsàn kankan lẹ́ẹ̀kan mo dẹ̀ rí pé ààrẹ nìkankan tó mẹ́nu bà ọ̀rọ̀ yẹn and ó dẹ̀ jẹ́ nǹkan tó wà very important lórí ọ̀rọ̀ referendum yẹn ẹ má jẹ́ ká neglect ẹ má jẹ́ ká fojú fo ọ̀rọ̀ yẹn nípa pé ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ fún dáàdi wa kò ní sú wọn kò ní rẹ̀ wọ́n wọ́n ní láti release press statement lórí ọ̀rọ̀ yẹn pé àwa ọmọ Yorùbá àtàtà ò tí bàbá wa jẹ́ aṣojú wa o àwọn ò bá wọn lọ́wọ́ sí ọ̀rọ̀ referendum message tó ti wọ orí fóònù mi lórí ọ̀rọ̀ kìíní yẹn àwọn ọmọ Yorùbá inú wọn ń dùn lórí ọ̀rọ̀ referendum yẹn due to pé nǹkan tá máa ń fi sẹ́nu tẹ́lẹ̀ pa tẹ́lẹ̀ yeah. I could remember some rally tá ṣe ní UK bíbá ká máa ń pariwo what do we want referendum what do we want referendum so ó ti jẹ́ kó wà lórí so many people so by ilé tó wá ń gbọ́ ní ti tàbújá yẹn ó ń jẹ́ nǹkan tó yẹ pé inú wọn ń dùn sí wọn kàn ń sẹ̀ǹdẹ̀ sí mi níbi kínú èèyàn máa dùn pé Ọlọ́run ṣe àti fẹ́ ṣe referendum ẹ jọ̀ọ́ bàbá ní láti bá wa bọ́ síta láti fi káńtà ọ̀rọ̀ yẹn mo rí pé kò sẹ́ni tó mọ ẹnu bà ọ̀rọ̀ nígbà tí bàbá Àròpọ̀ rẹ̀ sọ òun mo ṣe ní sáré pé wọlé ẹ ṣeun gan mà. ẹ ṣé gan ni bàbá ti sọ statement tẹ́ sọ yìí fúnra wọn kó tó di wípé bàbá wọ́n ti sọ̀rọ̀ lórí ẹ̀ Dr. Bọ́lá ọ̀nàwọ́ sókè ẹ jẹ́ ká kọ́kọ́ pe àwọn àlejò wa náà Dr. Bọ́lá ẹ bá wa gbóhùn sókè. ẹ ṣé gan mà mo kàn fẹ́ actually question mi lọ fún Dr. Abíóyè mo fẹ́ mọ̀ ṣé bá ṣe sọ̀rọ̀ àwọn obìnrin ṣóbìnrin wà nínú signatories àbí board member bẹ́ẹ̀ ṣe ṣí account yẹn so ṣóbìnrin wà ń bẹ̀ and àwọn mélòó ni wọ́n lè sign check out. Okay, at the moment ní pool of trustees obìnrin wà ń bẹ̀ but for this account ṣí àkọsọ́bìnrin bẹ̀. And the simple reason is ni pé
as at the time ta fẹ́ ṣe wọ́n require pé èèyàn tó bá wà on ground ni ló jẹ́ signatory. But going forward is not a problem. Let's add more signatories to the account. So there's a problem at all. And again, at any given time, I can step down for another because it's not supposed to be forever. I need to let my change hands. It's all for computer purposes. Yes, there'll be opportunity to add more signatories to the account. Definitely. Practice definitely. Okay, ẹ jẹ́ kí a gba ẹ jẹ́ ká ẹ gbóhùn sókè kọ́là ẹ gbóhùn sókè. Ẹ kálẹ́ ẹ bá gbóhùn sókè ẹ bá ṣe ní pápápá sà. Ẹ kálẹ́ Dr. Oye, ẹ má bínú mo fẹ́ sáré mo fẹ́ dá sí ìtàn ẹ kálẹ́ gbogbo lé o. Mo fẹ́ bá Dr. Oye mo fẹ́ béèrè question kan wọn. Jerry, gẹ́gẹ́ bí wọ́n ti explain ní àkáǹtì yẹn ń sìn ó dàbí pé wọn ò fẹ́ kí explain nínú nǹkan bá àti àwọn nǹkan méjì tí wọ́n ti sọ yẹn ó dàbí pé àwọn tó bá wà labroad nìkan ni àwọn tí wọ́n lè dáwó sí àkáǹtì tí wọ́n fẹ́ dá kalẹ̀ yìí ẹni tí ò bá ti sí ní abroad tó bá jẹ́ pé Nàìjíríà ló wà gẹ́gẹ́ bí method méjèèjì tí wọ́n explain yẹn sìn mi ò rò pé àwọn tí wọ́n bá wà ní location 419 tó wà nílẹ̀ káàrọ̀ òjìrè wọn ò ní lè dáwó sí àbí there is any extension tó máa wá later tí àwọn èèyàn máa lè dáwó globally tí ó jẹ́ pé bóyá ẹni bá wà ní UK àbí America àbí any other country because èmi ò lérò wípé tí èèyàn bá ń sanwó direct account kó tó san wire transfer bóyá wà ní Turkey àbò wà ní Qatar àbò wà ní Kuwait ó lè ṣe wire transfer lọ síbi account ẹ̀wé yẹn tó wá jẹ́ wípé there is another method téèyàn tó lè sanwó máa fẹ́ kẹ́ explain bóyá yẹn ṣì wà ní processing lọ́wọ́ ni àbí direct náà ní kéèyàn kan sanwó sínú àkáǹtì yẹn kó jẹ́ currency that you mention because èmi rí i pé kò lè work àtọ̀ lórí nǹkan tí ó wà nílẹ̀ tó wáyé pé another way method mi wà tí ẹ ti ń propose tó bí ó ti wà ní processing tí ẹ fẹ́ set kalẹ̀ tí gbogbo ọmọ káàró òjìrè èyí tó bá ní $1 $2 tá lè deposit síbẹ̀ tí ò ní jẹ́ pé ní bá ní $50 àbí $40 ló bá ti tó lè deposit àbí $5 ó yẹ kí method yẹn kí process yẹn kó wà at age now tí technology wà àkáǹtì ẹ bá máa gbé jáde ẹ sì tí ò bá ti lè jẹ́ pé globally fowó síbẹ̀ àkáǹtì yóò ti lè work náà á jẹ́ pé fún àwọn tó wà ń lo ìyìnbó bóyá ẹ ti ní àwọn kankan yẹn mo fẹ́ kẹ́ explain fún wa further because lójú tèmi èmi ló bá àkáǹtì yẹn lè work. Ẹ ṣe gan-an. Ẹ ṣe gan-an náà. Ẹ jọ̀ọ́ ẹ ní sùúrù ẹ jẹ́ kí n fi ohun kékeré kan sí kìíní ṣé ẹ mọ̀ yí pé wọ́n ní the journey of 1,000 miles the first step wọ́n máa ń take gbogbo wọ̀nyí náà láti rò nínú organization yìí pé ẹ jẹ́ àti ẹ̀ kọ́kọ́ take the first few steps then we'll be adding ó dáa pé Dr. Abioye sọ̀rọ̀ PayPal lẹ́ẹ̀kan mo rò pé ìjẹta àbí ìjẹrin la tún sọ ní meeting pé wá ó yẹ kí àwọn other easier and less expensive arrangement wà tán lè fi máa fowó síbẹ̀ ìgbà yẹn làwọn náà tún lọ sórí PayPal yẹn for instance téèyàn bá fẹ́ transfer owó pẹ̀lú PayPal ẹ̀ sìn ó lè má san ju $4 tá jẹ́ fee na even ní bí but tó bá jẹ́ báǹkì ni ó lè jẹ́ 40 bó ṣe á mọ gbogbo wọ̀nyẹn but we will continue àwọn experts tó wà ní accounting committee they are working day in day out and exploring other easier way including those of you in Nigeria ibẹ̀ gan ni kíní the reason tá a fi bẹ̀rẹ̀ ti Nigeria is obvious tówó yẹn bá wà Nigeria àwọn tá à ń sọ àwọn ló wà níjọba wọ́n lè ní wọ́n freeze ẹ̀ ìyẹn la fi gbé kúrò ní kíní but we are still working feverishly to ensure that ìjà yìí gan ọ̀dọ̀ yìí gan ló ti wà àwa náà kàn ń sapá wa ni so there will be other things coming I can assure you àwọn náà ń ṣiṣẹ́ gbogbo new technology náà wò so
ní sùúrù fún wa ẹ jẹ́ ìgbà ilé tá bá launch ẹ̀ tán they will continue to tell us how we can improve, how we can add other less costly areas. Thank you. Yeah, I mean, could you be like Goza? Okay. You know, and again, HSBC specifically, one list of one countries come for money laundering. Nigeria is one of them. And actually attempt don't refuse because of that. So for paper, people actually saw it's another cheaper means transfer from anywhere. God bless you, sir. Okay. Now, Baba Omoluka, Esari Bawa Sheni Papa, Ajia Queen Ara, Ariyimbe Akinyo, Eka Bolati, Iriajo náà, ẹ ṣé gan ni, ẹ kú iṣẹ́ ribiribi. Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run ò ní fi yín sílẹ̀, ẹ ṣé gan ni. Gbogbo wa pátápátá la kí yín. Now, Omoluka, ẹ jẹ́ ká sáré gbọ́rọ̀ yín. Ẹ ṣé. Okay. Most of our questions tí mo fẹ́ béèrè ni wọ́n ti béèrè yẹn. Ṣùgbọ́n màá sì béèrè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn tó máa contribute ní Nàìjíríà. First, ẹgbẹ́ YWMO tí wọ́n establish. Báwo làwọn ẹgbẹ́ tí ò tí mọ̀ nípa ẹ̀ báwo náà ṣe máa join? Ìyẹn 1. 2. Tábà wo àwọn tọ́rọ̀ yìí kàn jù àwa tá a wà nínú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ àwa ni ọ̀rọ̀ yẹn kàn. And sincerely speaking, there is a lot of people that are ready to contribute, but wọ́n lè má ní idea paper tí wọn ò dẹ̀ ní lè ṣe é. Ibi tí ọ̀rọ̀ yìí káwọn èèyàn lára dé, àwọn ìyá onírú aláta tó wà ní ọjà, they are all ready to contribute. In àwa mọ̀ ní tán sọ fáwa ni. So how are we expecting them to go and do paper to contribute to owó sí central account? There must be solution to this. Ẹ bá wa wá nǹkan ṣe sí. Màá dáhùn bẹ̀ yẹn torí pé Omoluka. Bàbá mi. Ó dàbẹ̀ ni pé ọ̀rọ̀ kékeré kò kì í tẹ́wọ̀ lọ́rùn tiẹ̀ ó dìgbà tí n bá là á tán. Ẹ là á. Màá dẹ̀ là á tán ní sùúrù. Ṣebó náà ni mò ń sọ yìí. Now, sórí mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan mo ní ongoing efforts lélẹ̀. Ongoing. Bá a ṣe ń ṣiṣẹ́, mo ń sọ ní ìjẹta. Nínú meeting èmi ni mo sọ pé ẹ wo paper and ibi mo ṣe ti gbọ́ pé Dr. Abioye ti lọ wo paper yẹn ó dẹ̀ ti make without even knowing mi ò mọ̀ ebi mo ṣe ń gbọ́ náà bẹ́ẹ̀ ṣe ń gbọ́ pé nígbà tó ń ṣe paper mo kàn wá dúró mò ń wò inú mi ń dùn nínú bó ṣe ṣe o. Ẹ má bínú dáàdi bí o. Àwọn kan máa gbọ́ àwọn kan máa jẹ́ kí n máa gbọ́ jẹ́ kí n parí máa gbọ́ nǹkan tí mò ń sọ mo kàn fi yẹn ṣe example ni. Ní àná àbí ìjẹta àwọn young technologists kan wá láti Nàìjíríà ń bẹ̀ wọ́n wá bá bàbá Akíntóyè yìí pé wọ́n ti ní app kan tán lè fi máa collect owó ní Nàìjíríà tó jẹ́ pé ó máa bọ́ sínú àkáǹtì yẹn without having to go through middle age. This is the period of what they call blockchains and all those things. And adẹ̀ láwọn ọmọ tó jẹ́ pé orí wọn pé but láì tí gbé gbogbo kìíní mi ò fẹ́ sọ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ bó ṣe wá ń sọ ni mo kàn fi mention yẹn pé òun ni mo fi sọ pé there are other areas that we are looking àwọn kan wà sẹ́ẹ̀ tó jẹ́ pé nǹkan tó ń jí ṣe orí Dr. Abioye lòun láti dismiss class tó ń kọ́ iṣẹ́ tó ń jí kọ́ àwọn èèyàn nìyẹn ní yunifásitì tó ti ń teach tó ń wo gbogbo kinní wọ̀nyí kí dẹ́ ṣe òun nìkan there are so many of them àtàwọn tẹ̀ ń sọ yìí we will get them in touch with them wọ́n á jọ jókòó wọ́n á test run ẹ̀ tá bá ti rí the same process tá a lò sí opening the account àáwò yẹn náà wípé ó wà full proof wọ́n á wò ó tọ́mádé ti wò á make ẹ̀ exclude ẹ̀yin tó wà Nàìjíríà gan owó yẹn gan dà pé owó eégún ni tàwa lábroad owó eégún
ṣe mọ owó tó eégún ájó lọ síta fẹsẹ̀ gúngò á ṣe gbogbo ẹ̀ kó tó wọlé kó tó máa ṣe ẹ̀yin ṣe bẹ́ẹ̀ yín lẹ lọ fi 100 million gba fọ́ọ̀mù presidential owó wà lọ́dọ̀ yín. So we are not saying that pé ẹ̀ nínú, but in order that we have to let you know ipe ibi tá a sọ̀rọ̀ dé ibi tá a ṣe dé ni, and it's continue tá a bá ti launch ẹ̀ àbẹ̀ sí fowó síbẹ̀ àwọn kan tiẹ̀ ń sọ pé àwọn ò mind tó bá fẹ́ send $1,000 láti Nàìjíríà tó san $50 náà láti gbé kò tí ì pọ̀ jù tó o bá fẹ́ dúró, but there are other ways àwọn tó fẹ́ donate náírà wà ní opportunity. So on that note ẹ jọ̀ọ́ ẹ bi ọ̀rẹ́ mi Ọ̀túnba ẹ jẹ́ kó dá ẹ put ẹ kì í ṣe èmi nìkan ló máa wà lórí hot seat, ẹ jẹ́ kó Ọ̀túnba náà sọ̀rọ̀ ó rẹ́rìn-ín sìn ẹ bí ní question. Thank you Alága. Mo ṣe example lẹ́ẹ̀kan wípé the moderator on fìlà méjì lèmi náà wọlé ní even lórí mi kan. Now as a guest and also member of this finance something tama launch ní agbára Elédùmarè London for there's going to be a big event. Mo fẹ́ connected to many things. Launching that central fund yẹn òun ló máa di republic ló máa bloom ló máa lead wa to many other things. I don't want to repeat what àwọn alàgbà wa tó ti sọ, but I want to say from the last observation ẹ rí pé tó bá yẹ pé ẹ fẹ́ send the 1,000 naira to anywhere in the whole universe ìbá jẹ́ rubies kò sí bank tí òun sábà ṣe transfer kìíní yẹn ọkàn jẹ́ pé rate wọn charges wọn àwọn èèyàn á sì máa ní àǹfààní until tí a máa fi rí opportunity láti ṣe account sí Nàìjíríà, so it may only involve some charges gẹ́gẹ́ bí àwọn alàgbà ti try láti sọ. So I wouldn't take that until when we grow, until when we have more arrangement, more structure. But in to concern me to re-emphasize, this is the tone shaming only pay each the guarantee. There's a guarantee. You balobo only to kijo and lemeji. The way things are, ìyàtí jẹ́ ayomoya àwọn èèyàn wa púpọ̀ jù tán kí wọ́n kàn kó wọn ní owó kan kó wọn ní ẹrù kẹrẹ tí máa fi hàn wọ́n. We are not going to do that. This organization, this movement, especially this department here, cannot afford to do that to anybody. And like we said, once we tighten the loopholes, pé owó fẹ́ jáde owó jáde nǹkan kan bẹ́yẹn tí ó bá ti sí yẹn tí ẹ bá rí pé ayọ̀mọye nǹkan la lè fowó ṣe iṣẹ́ pọ̀ rẹpẹtẹ. Mo dẹ̀ try láti sọ ní meeting kan lánàá pé owó tá a lè ṣe a máa need the support a máa need the gbà nǹkan kan bẹ́yẹn gẹ́gẹ́ bí àwọn màmá ṣe sọ lẹ́ẹ̀kan. There are a lot of things tí a lè pa àwọn màmá Sisi Bọ́lá Madam Bọ́lá Code àwọn nǹkan kan wà tá a ti lè ṣe tá a lè pa gìrì ṣe. Yorùbá lọ́wọ́ bọ̀ ní tí owó ò bá sí nílé kẹbà ẹ̀ṣẹ̀ máa ní sọ ẹ̀ láti máa mọ tẹ́ máa discuss ní ìyẹn bẹ́ẹ̀. Then come this major issue. Àwọn German wọ́n máa ń pè nǹkan ní Vertrauen. Vertrauen means trust, but controlling is better. Hello? Okay, can I continue? So German say Vertrauen is good, controlling is better. Trust ni gbogbo tẹ́ fẹ́ ní fún wa, but the amount of control tí àwọn Dr. Ọlá àwọn Dr. Lesomi àwọn gbogbo board members ti put in àti ìtara náà contribute àti put in place, you will not believe it. Having said that, we can only try, but about the moment that you didn't continue bojumu tí ó lọ bá ṣe fẹ́, of course we will tackle it. And gẹ́gẹ́ bí deputy national chairman ṣe sọ, when you are doing something, try ama learn in the process. There are many other things that are going to come. And I also want to say, I'm aware and also conscious as the leader of the media that 99% of the projection promoting this project is going to come through us. And that's why I have no doubt in my mind that the method I look, that method is so unique. Everybody, àti blogger tó ń gbé Kútọ́nù
Brazil, they will be connected. They will be part of this launching. They don't need to be a member of our own media presenter, subscribe, whatever. Everybody will know about it. And one thing, living room. So it's not something that they hide. We just need to look at the benefit. It's big and big, larger than what we're talking about. So finally, Elofo Kombale. We can't do it alone. But then, like I said, when you look at the long-term benefit of what we have done and what we are doing and what we could still do, we are moving closer to the promised land. Because like I said, this is going to be connected to YSDM. There are issues, I'm not going to deny that. Checo's issue in America, Abico issue in Russia. We're going to have issues, but we will deal with them. But the way the way they are dealing with problems and issues in location. But I want to appreciate everybody. Thank you. Baba Ejo, Baba Ologunloluwa, ṣọ́ọ̀ṣì wà pẹ̀lú wa níbí báyìí. Baba Ologunloluwa, ṣọ́ wà pẹ̀lú wa níbí? I'm not too sure, but tí wọ́n bá sí níbí. Brother Jide Ige, ṣé brother Prophet Ologunloluwa ṣọ́ wà pẹ̀lú wa níbí báyìí? I think what we can then do, talk about the Lord, because I can imagine if no one. We are going to evangelist Jide Ige, ko ba won promote all what he wanted to see with us. I'm checking. I saw him earlier coming to the Zoom. I just double checked. It is not around, please, because of time. You know more about the whole thing. We are about 2 minutes. Promoting. Not really, sir. If you just let me. Okay, ẹ jẹ́ ká lọ sí ìpolówó. Brother Jide, ẹ bá mi contact wọn. Ẹ jẹ́ ká lọ sí ìpolówó lọ́wọ́ nísìnyí. Ẹ bá mi ní kàn wọlé, ẹ ṣé gan ni. In place of that, I could just, if you let me later after the advert, to play the audio from Baba Akintoye for that event in America later. Okay. I'm looking for it after the adverts. Yeah, they send the sound engineer. Sure. Yeah, it's ready, by. Any engineer, I want to play adverts. I think it's with Lamid. So we pay advert you ṣe play ní alẹ́. Kill and request if you sing. Now, ìgbà tí ò sí tó ń rí advert láti gbé sí a lè play video ti bàbá nìyẹn tàbí lè play video ti bàbá. Okay, let me try with that. I'm bringing on. Recording in progress. Yeah, volume. Engineer, volume. No voice. Double gadget, please take one off. Now, I just have to
ló dàbí pé kò work ẹ jẹ́ ká stop ẹ á máa play lórí àwọn program tá a bá ń ṣe lórí àwọn shows wa á máa play ẹ jẹ́ ká sáré gba last caller yìí ká lè ní kí àwọn àlejò wa kán lè máa lọ kán lè lọ sùn ọ kán lè padà sẹ́nu iṣẹ́ ó dọ̀lẹ́ caller now hello last caller lélẹ̀ àgbápọ̀ kankan mọ́ náà à ń gbọ́ yín gbogbo wa ń gbọ́ yín. ẹ kú ètò máa ẹ kú iṣẹ́ o. olúwa ló ń ṣe sàn. ọlọ́run máa fi gbogbo yín ṣe ọlọ́run mú wa nílẹ̀ lérí o. àmín. nǹkan tí mo fẹ́ sọ ní pé kọ́ńtráì kan bá wa tí a wà ní nàìjíríà kan bá wa ṣe kó wà lórí role ti àwọn Nigerian banks like any bank tẹ́ bá fẹ́ transfer owó sí ẹni transfer owó lẹ́ni bank tẹ́ bá fẹ́ transfer owó sí kó lè sí fún agbókè o Yorùbá account lélẹ̀ bí mo lè lọ sí GTB mo lè lọ sí Zenith bank I can go any bank to go and pay the money ó wà easy fún wa even though you have like POS ká lè ṣe ní POS also so that tí àwa táwa Nàìjíríà náà ká lè máa fi owó díẹ̀ tàbá lágbára ká lè máa fi sínú láti ran òkú wa lọ́wọ́ nǹkan tí mo fẹ́ sọ kò jù bẹ́ẹ̀ lọ mà. ẹ ṣé gan ni God bless you ẹ ṣé gan ni now bàbá wa Jílóge ọ bóyá doctor wa bóyá ẹ máa bá wa dáhùn tá ló máa bá wa dáhùn because very very ó tún kún nǹkan tó ń béèrè tẹ́lẹ̀ náà bọ̀ ó dá pé ẹ ti dáhùn kankan tó jọmọ wọ́n fẹ́ kẹ́ bóyá àwọn ò tí ì sí bẹ́ẹ̀ ń gbà yẹn ẹ bá wa tú gbóhùn sókè fún wọn sà. ṣé nípa nǹkan tí ẹni yẹn ṣe sọ yìí. bẹ́ẹ̀ ni sà. èmi ò mọ̀ nípa báǹkì lọ títí tó yẹ jẹ́ Dr. Abioye. Sir, yes sir. Okay, it's not a problem. I'll make some contacts in Nigeria. Torí fear one ni pé ká má ní too much fun in Nigeria. Kó má gbẹ́sẹ̀lé. That's the fear. But yeah, I ṣiṣẹ́ lórí àwọn tabale so and then one fún wa ní idea nǹkan tá a lè ṣe tó máa facilitate the transfer of fund from Nigeria to the account. Yeah, but that is yeah. But I'm much so I'm I should be I'm improve as time goes on. ẹ ṣé gan ni mo rò pé gbogbo létí gbọ́ báyìí bàbá wa Jílóge máa fẹ́ kẹ́ torí ti Ọlọ́run question kan tí bàbá wọn ti sọ kó tó di wípé wọn lọ sister wa kan wọn tún pè wọlé bóyá nínú UK ni ọ bóyá lamẹ́ríkà ló ti pè wọlé wípé àwọn máa fẹ́ kí bàbá kán tètè bọ́ síta láti kán tètè wá tweet statement wípé ó dà kan sọ statement kan lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ kí ló ń porúkọ ẹ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yẹn. referendum. kí la wí sà. mo ní referendum àbí. bẹ́ẹ̀ ni sà referendum. mo kọ́lẹ̀ lẹ́ẹ̀kan yẹn bàbá ti sùn sìn tó bá first thing in the morning a máa ń pera wa à á sọ. kán tètè ṣe fídíò so that a lè máa pín kákàkiri kán lè break it down síbẹ̀ kán lè ṣàlàyé fún gbogbo ọmọ Yorùbá so that a lè máa pín àwọn tó ń ṣe program náà a lè máa play ẹ̀. right then mo dẹ̀ fẹ́ rọ̀ yín náà tẹ́ bá lè tẹ́ bá lè fún wa ní líǹkì program yìí àfiṣọwọ́ tẹ́ bá dẹ̀ lè separate side yẹn tó cogent area nípa yẹn kẹsẹ̀ǹdẹ̀ káwa náà kásẹ̀ǹdẹ̀ but there will be a press release. ṣe wá pé press release yẹn ó máa full dáadáa wọ́n dẹ̀ máa break it down bẹ́ẹ̀ ṣe jẹ́ 5 minutes náà ló ń bẹ̀ or 10 minutes. we will do that. gbogbo náà fẹ́ sọ̀rọ̀ lé lórí understand sí. We will do that. mo rò pé yẹn ó tún máa wà okay èyí tẹ́ni ká ṣe yẹn náà a lè ṣèbọ̀ ọ̀rọ̀ yẹn ò pọ̀ wọ́n kàn mẹ́nubà díẹ̀ ni ibi tó ti mẹ́nubà gan mi rò pé 1 minute ń bẹ̀ yẹn. a ṣe ẹ ṣe. ẹ ṣe gan ni gbogbo wa pátápátá ni mo kí o mo kí brother John mo kí brother dádì wa doctor láti Dr. Oye. Abioye. bẹ́ẹ̀ ló pè mí bóyá ló morúkọ mi gan nísìn máa bá ìjà my best friend is an Ìjẹ̀bú man màá report ẹ. èmi náà dá padà fún yín ni sá ṣe mo pé ìgbọ̀nkẹ́ tó lè pe orúkọ mi dàbí pé ilẹ̀ ẹ̀ṣẹ̀ pe orúkọ mi èmi náà dẹ̀ kó mo dá padà 50-50 ni mo fi. ẹ ṣé gan ni sà bàbá ìjìnlẹ̀ akínyìn o gbogbo ẹnjìníà pátápátá bàbá àròpọ̀ rẹ̀ bàbá wa
chairman wa Akin sister mi ọ̀gá mi sister tó yẹ kó rí bẹ́ẹ̀ ṣé ẹ máa gba ètò kẹrìkásẹ̀ ńlẹ̀ àwọn tí ó bá fẹ́ ṣe prayer. Ẹ jọ̀ọ́ mo ní news kan fún yín mà, ẹ má bínú mà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, sorry to interrupt you. I've just received a message from Prophet Ọlọ́run Lálágbára Ọlọ́run lolúwa. Ọlọ́run lolúwa. I can understand he's a little bit upset that he was among us for so long that we did not actually recognize. And I want to, on behalf of everybody here, that wasn't there. I was about doing it when I was told to, wherever you are, and I'm sure I'm going to send him a personal sorry message, apology. It wasn't anything intended on this meeting tonight. If you see the large number of people with full integrity, and we don't, for no reasons that we will have chosen to ignore him, must be in the process of what we have been doing. We didn't get it right. So I'm sure nobody will say, why are you going to apologize to? It's one of us, it's in fact, one of our leaders, and so on and so forth. So I hope this message will get to him on top of the one I'm going to send to him personally. Emma Bino, anything. You get this kind of thing sometimes when things are so many to discuss. And I promised him that I'm going to have him one-on-one on my program as my own donation towards the June 9 protest or whatever it is here, rally. So Emma Bino, wherever you are. Eshe, thank you very much, Dr. Sabi. Hello, okay. Ẹ jẹ́ kí a sọ̀rọ̀ lórí ti Kọ̀nífà. Ó dàbí pé àwọn ajé àwa ń bí kán wá fún wa ní bóyá 5 minutes lórí gbogbo ọ̀rọ̀ akitiyan tán lọ ṣe fún wa pẹ̀lú wa ní South Africa. Lẹ́yìn ìgbà yẹn lórí ọ̀rọ̀ 5 million tí ó jẹ́ wípé àwọn ọmọ Yorùbá ṣé ó ti pé ni ṣé kò wọ́n mú ẹ̀pọ́n ti sọ̀rọ̀ nípa ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bàbá Àròpọ̀ rédẹ̀ tí wọ́n ti dé ládé wọ́n ní tó bá di Friday ká máa múra sílẹ̀ láti gba èsì. Alájà mi àjẹ́ àmì rò pa ní anything láti sọ mọ́ nípa ọ̀rọ̀ 5 million. Ẹ̀yin nìkan la nídìí láti gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ ń sìn. Àwọn tó dẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa rally hàn sí ń bíbà ẹ̀. Bàbá wa Ológun Lolúwa náà àgẹ́ẹ̀tì wọn on try láti bá wa apologize ní ọwọ́ wọn. It's not pé bóyá fojú pa anybody rẹ̀. Àwọn questions tó wọlé yẹn òun ló fà. Alájà, over to you ma. Ṣé àwa lè máa lọ àbí? Ẹ bá wa ọ̀hún mú ti Alájà. Àwọn dáàdì ń bá yín wí, wọ́n ń bá yín wí, dáàdì ń bá yín wí. Kí lẹ wí sà? Ẹ ti parí segment tiwa ni mi ò understand mọ́. Tèmi bá ti lọ àjọ wa ni tèmi bá ti lọ inú ò lè lọ. Ṣé o mọ̀ pé Dr. Sabi was trying to round up before mi ò wá mọ ilé ìta ṣe ń sìn. Well, you know ṣé mo máa wà lélẹ̀ iná ṣé ẹ fẹ́ bẹ̀rẹ̀ program yìí ni I just want to know where. No sir, àwa ìwà lójú bí tá a ṣe wà sà ẹ jókòó kẹfẹ. Okay, I'll be here. Okay. Ara nǹkan tá a ṣe ń ṣe lọ náà ni sà. Okay. Ẹ ṣe gan ni sà. Now Ajia, ẹ káàbọ̀ sórí ètò mà, ẹ kú rìn. Ṣọ́kọ̀ ò jẹ́po mà. Èsè ṣe ìyàwó jẹ̀bú ìyàwó ọmọ Ìgbò. Wọ́n ń ṣe ìyàwó Ìgbò torí nǹkan tí Ìgbò ṣe fún wa ń kọ̀ ní fún olè jẹ́ ní ìyàwó Ìgbò láìlá. Cross river ní ọkọ̀ náà kì í ṣe Ìgbò wọ́n yàtọ̀ síra wọn. Cross river ní. Alájà fún mi ní 1 minute ẹ má bínú ẹ̀yìn. Báwo lẹ́yìn tó fine báyìí ṣe máa lọ jẹ́ ìyàwó Ìgbò. À ń gbọ́ yẹn sáré ṣe ní 1 minute. 1 minute.
ẹ̀kalẹ́ gbogbo ẹ̀yin èrò jókòó ó sì rẹra díẹ̀ ṣùgbọ́n kò má ní dá. bínú alájà ẹ bá mi ó dàn 1 minute èèyàn. mi ò ṣàlájà ájíà ni mo ti sọ fún yín, wọn alájà yẹn máa ń jà ni. àgbọ̀ yín sà ẹ rí fìtì mo tẹ máa dúró sí yóò rẹ ibi kankan mo fẹ́ gbọ́ ájíà yìí. Gbọ́ wọn. Wọ́n ní kán dúró díẹ̀. Dr. Zabi ní kí n dúró ni mo tún ṣe dúró. Dr. Zabi ọ̀nà kan fún. Ìbéèrè tẹ ọkọ béèrè yẹn kò yé wa àgbọ́ yín dáadáa kí lorúkọ àkáǹtì òun lẹ ni mo gbọ́ lẹ́lẹ́kejì àkọ́kọ́ yẹn mi ò gbọ́. Nẹ́tíwọ̀kì location 419 yẹn ò dáa wọ́n ní kí lorúkọ àkáǹtì wọ́n ní tàbí ṣé ọjọ́ yẹn ló máa jáde ó dà pé ẹ má bínú máa. Ọjọ́ yẹn ló mú. Now ẹ bá wa dáhùn yẹn kí ájíà kan máa bá ètò lọ nígbà kọ̀ọ̀kan mo ti silent ẹ bọ́dà kan tó wọlé ẹ má bínú kò débi tẹ́tí pé wà kó wà ókè ni ìta gbọ́ la máa dáhùn sí wípé kí ni orúkọ wọ́n ní kí lorúkọ. Ẹ ní sùúrù ẹ rí i pé a fi nǹkan kan lẹ̀ lénìí because a fẹ́ launching yẹn is the climax dẹ̀ wà á release gbogbo nǹkan fún gbogbo àwọn èèyàn tábà lọ ń fi sílẹ̀ sí àwọn èèyàn ti ń béèrè tipẹ́ tá a ní kán ní sùúrù for the launching òun la fi ní kí gbogbo wa wà bẹ́ẹ̀ kán lá má gbà the only people tó láǹfààní àti fowó sí làwọn tó wà ń di ẹ̀ tán yìí ń ṣe torí wọ́n ń lówó ara wọn láti test àwọn nǹkan kan bẹ́ẹ̀ so ẹ ní sùúrù June 4 ẹni bá ní àǹfààní kó lọ sí Kútọ́nù a fẹ́ káwọn èèyàn péjọ àti gba hall ńlá symbolically la ṣe yẹn kàn mọ̀ wípé kì í ṣe orí amóhùnmọ́ ti fẹ́ ṣe é kì í ṣe nǹkan kékeré ni gbogbo àwọn tó bá dẹ̀ ní àǹfààní àti lọ kàn lọ àwọn tó wà ní Nàìjíríà ni o àwọn tó wà ní Benin ni o àwọn tó wà ní Ghana ni o àwọn tó wà ní Sierra Leone gbogbo wọn ló ń bọ̀ àwọn tó wà ń lo ọba gan pàápàá mo ti rẹ́ni tó lóun náà fẹ́ wà ń bẹ̀ nígbà yẹn then àwọn yòókù tí ò bá ní àǹfààní àti travel lọ kàn sí kọ̀ǹpútà àwọn lọ́jọ́ gbogbo ẹ̀ náà máa rí ẹ bá wa stream ẹ lórí shows yín ẹ̀yin Nàìjíríà ẹ̀yin Yorùbá media group àwa náà á gbé sórí gbogbo ibi táwa bá mọ̀ so that gbogbo àgbáyé náà ti máa rí gbogbo àkáǹtì yẹn bó ṣe máa fowó sínú ẹ̀ bí nọ́mbà àkáǹtì yẹn ni kí náà ti ń pè Swiss number tó ẹni bá ń transfer bẹ́ẹ̀ ṣe gbogbo ẹ̀ la máa gbé síta ń jẹ́ yẹn. ẹ ṣé gan ni sir now Ajia over to you ma ẹ má gbà wá lákòókò 5 minutes or under 5 minutes gan ni mo fún yín. wọ́n máa lo 10 minutes máa lo 10 minutes. ìbẹ́yìn lẹ gbé pé wálé kí wá dé títójú yín wálé tó tó yìí. ẹ má kàn mí lójú anyway ẹ kú ìjókòó gbogbo ilé o ẹ kú ilé o ẹ kú ọjọ́ mẹ́ta Ọlọ́run á wà pẹ̀lú ojú òní tiwa ó máa rẹ̀ mí 10.5 hours journey ni ó máa rẹ̀ mí mo kàn yẹ́yàn tó strong díẹ̀ mi ò kì í ṣọ̀lẹ̀ bíi ti Dr. Zabi akúníkẹ́ ká lọ ẹ̀ tẹ̀lé mi ṣó sì yẹ iṣẹ́ lẹ́nu ni èmi náà lẹ́sẹ̀ torí bẹ́ẹ̀ ẹ má bínú gbogbo ilé. Dásí yín lọ ẹ máa bá lọ. ẹ má bínú ọ̀rọ̀ Kọ̀nífà ẹ̀rí ó ní ó sọ sí ni lẹ́nu ó buyọ̀ sí ni bá a ṣe rate Kọ̀nífà bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ṣe bá wa gbé àwa prepare sí fún rẹpẹtẹ gidi gan ni ṣùgbọ́n kò bí a ṣe gbé kọ́ ni wọ́n ṣe gbé àti àwọn tí wọ́n arrange Kọ̀nífà bí ọ̀bẹ ṣe kú bí iṣu ṣe kìíní kan bọ́bẹ ṣe kú tó bá di ìjọ Friday ní agbára ti Ọlọ́run a máa mú wá ní details fún yín lórí YNFF wọ́n máa ṣàlàyé fún yín láti bí ẹ rí pé nígbà tí mo wá níjẹ̀jọ́ mo ṣàlàyé ọ̀rọ̀ kan tó pé mi ò lè sọ délẹ̀ bí ọmọ wa ṣe jìyà tó níwájú Ọlọ́run àti ènìyàn àwọn ọmọ wa 4 wọ́n sì wà ní custody wọn níbi tí wọ́n wà á ṣàlàyé gbogbo ẹ̀ fún yín ní ọjọ́ Friday ní agbára ti Ọlọ́run a face oríṣiríṣi challenges ṣùgbọ́n Ọlọ́run ẹlẹ́dàá jẹ́ kí a borí ẹ̀
àwa náà dẹ̀ tún ṣe oríṣiríṣi iṣẹ́ takuntakun ní South Africa but gbogbo ẹ̀ náà la máa show fún yín ní ìjọ Friday ní agbára tí Ọlọ́run torí àwọn members àwọn board members wọ́n máa ṣe àwọn BOT members wọ́n máa ṣe meeting ní ọ̀la a máa wá ṣe town hall meeting ó máa tó 3-4 hours ẹ máa ní láti jókòó kẹgbọ́ wáyé nítorí a máa tó láti ìbẹ̀rẹ̀ dópin torí Dr. Sabi 5 minutes ní wọ́n fún wa bíbá a mọ̀ pé àyà time yìí ń lò bíbá ẹni òótọ́ mídíà ni mí ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ìwà NFC ni mí ẹ má bínú. ẹ ṣé mo dúpẹ́ gbogbo ẹ̀yin èèyàn tẹ bá fẹ́ gbọ́ nípa Kọ̀nífà àti nǹkan tó ṣẹlẹ̀ ẹ pàdé wa lórí town meeting àwọn YNFF ẹ ṣé mo dúpẹ́ ẹ̀yin bàbá àti màmá mi o ẹ ṣé wọn sá ẹ ṣé ma. ọmọdé fi àsìkò yìí kí ìyá wa ẹ kú ìrìn ìyá gbogbo ẹ káàbọ̀ ẹ kú ìrìn adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí pléènì ò jẹ́ po bàbá wa látàárọ̀ tẹ́tí bá wa bẹ̀rẹ̀ prógráàmù yìí gbogbo ẹ̀yin àlejò wa ní home and abroad gbogbo yín pápátá la kí ẹ ṣé gan ni nígbà tá a bá máa gba Yorùbá nation yìí ẹ ní dẹni àwátì ní agbára Ọlọ́run adúpẹ́ àmọ́ bóyá a sì ní èèyàn bíi méjì àbí ẹnìkan tí ẹ sì ní gbólóhùn bí ìṣẹ́jú kan tí ẹ lè sáré bá wa sọ. tó yẹ kó rí bẹ́ẹ̀ ẹ kí gbogbo wa ká lọ sùn ẹ kí wa lẹ́yìn. ẹjọ question kan. wọ́n náà wọ́n ní question. question kan wà. ẹnìkan náà wọ́n ní question o ẹnìkan náà wọ́n ní question o. ẹ ní sùúrù question kan wà tí mi ò tí ì dáhùn ẹ̀. ṣé kí n máa sọ. èèyàn kan béèrè ó ní ẹgbẹ́ tá à ń sọ YWM pé báwo làwọn èèyàn ṣe lè wá darapọ̀ mọ́ wọn àrántí àti sọ fúngbà yẹn ẹ jọ̀ọ́ bóyá ẹni ẹ wà níjókòó ẹni bá fẹ́ darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ yẹn torí àwọn èèyàn wọ́n ń béèrè lọ́wọ́ wa come get in touch pẹ̀lú any of us ẹ̀yin mídíà náà ẹ lè ṣe ń bẹ̀ tẹ́ máa direct wọn sí wa tó bá ti jẹ́ ká mọ̀ we will get them in touch with the secretariat wọ́n á fún wọn ní gbogbo form àti gbogbo ẹ̀ tán máa fill wọ́n á kí ló wà nínú form yẹn pé ṣé ẹlẹ́gbẹ́ ti yín ṣé ẹ ń ṣe ẹgbẹ́ Yorùbá ṣé ẹ̀yin believe pé Yorùbá nation ti tó Yorùbá ti tó dá dúró àwọn ẹni tó máa débẹ̀ tó máa ní restructuring làwọn ń ṣe àbí election bọ̀ no nǹkan tá a kàn fi ń ṣe gbogbo a fẹ́ make sure pé ẹgbẹ́ tó fẹ́ darapọ̀ mọ́ wa kì í ṣe pé káṣẹ̀ tún máa lọ argue ńbẹ̀ yìí pé Yorùbá ti tó dá dúró àbí Yorùbá ò tí ì tó dá àfẹ́ yẹn ìyẹn la fi ń fúnyàn ní fọ́ọ̀mù tá a fi ń wò pé a dẹ̀ fẹ́ mọ̀ lóòótọ́ pé òótọ́ ni ẹgbẹ́ wà nítorí pé láwọn ẹgbẹ́ wọ̀nyẹn tó bá darapọ̀ mọ́ wa kò sí ẹgbẹ́ tó máa ń ṣe tí kì í ní registration fee nǹkan kan wọ̀nyẹn àwọn náà máa ní 30 lákàntì àwọn ẹgbẹ́ wọ̀nyẹn náà níye tó máa jẹ́ pé ó jẹ́ registration fee àwọn tó bá dẹ̀ mọ̀ pé wọ́n tó pé àwọn náà fẹ́ darapọ̀ kàn pé ẹ̀yin ẹ fún wọn ní nọ́mbà mi àbí ti Ọ̀túnba Dr. Abioye àbí anybody nínú many of those organizations àwọn tó ti wà ń bẹ̀ wọ́n á direct yín properly sáwà so that a lè process wọn à ń pọ̀ sí every day ni ẹ ṣeun. gan ni bàbá wa àgbáyádalẹ̀ ẹ̀ ní dàgbàyà lágbára Ọlọ́run ní wá yín tì mo máa fi àdàgbà ètò rọ̀ sí ibi tí a wà yìí. ẹjọ màmá fún ẹ kó rí bẹ́ẹ̀. ẹnìkan ni wọ́n sókè yíyá o ẹnì ṣòlẹ̀ wà ń gbọ́ yín o ẹ ṣé gan ni. ẹ ṣeun ní ṣókí ni mo tiẹ̀ ti type síbẹ̀ mo kí gbogbo àwọn bàbá wa tí wọ́n wá sórí ètò lẹ́ni àti gbogbo àwọn mídíà wa gbogbo wa pátápátá ni mo kí. mo kàn fẹ́ ìgbà tí Pastor Professor Ológunlolúwa ò sí around nípa rally tó ń bọ̀ ní US so mo ti fi message yẹn sílẹ̀ wípé June 9 ní títà America June 9 and ibi tí wọ́n ti máa ṣe is 22016 Street North West Washington DC so mo ti kọ address yẹn tí wọ́n bá lè bá wa tún pè síta àwọn anchor wa so aago 8 àárọ̀ sí aago
5 ìrọ̀lẹ́ ló máa wáyé ní Amẹ́ríkà. So anybody tó bá tún need the information wọ́n lè contact lórí phone fún Amẹ́ríkà ní June 9. Ẹ ṣeun. Ẹ ṣé gan ni màmá wa ọmọ ọba alànà ẹ káàbọ̀. Fún ọ̀rọ̀ petition yìí mo ní èrò wípé ǹjẹ́ kò yẹ kí ká gbé káàkiri orí platform fún ọ̀dọ̀ àwọn medias kí wọ́n tún bá yín lè polówó ẹ̀ káàkiri ní gbogbo ibi tí àwọn ọmọ Amẹ́ríkà wà ní èrò ọmọdé tèmi. Ẹ ṣé mo dúpẹ́ mà. Mi mọ petition tẹ́ ń sọ nípa ẹ̀, rally ni mo ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ má bínú rally mo fẹ́ sọ, ẹ má bínú rally yín. Rally. Okay, kò burú, màá send kíní flyer àti jingle wọn sí yín náà, màá dẹ̀ fi sínú kíní àwọn media platforms tó wà ní Yorùbá World Media, màá send ẹ̀ sí wọn. Mo rò pé Prophet Ológunlolúwa ti send ẹ̀ sínú ilé tẹ́lẹ̀. Ẹ ṣé. Ẹ má bínú, ẹ dẹ̀ má gbàgbé nípa rally wa náà ní June 12 tá a máa ṣe ń bì báyìí náà. Ẹ má gbàgbé ní agbára ti Ọlọ́run June 12 náà la máa ṣe ní Trafalgar Square náà láti máa pàdé bá ṣe máa ń ṣe ní gbogbo ọdún. So bàbá Gbẹ̀du ò sí lórí ìkànnì láti ṣàlàyé àti Kóìkí. So lágbára Ọlọ́run bóyá ní town meeting wa ní next week wọ́n á tún ṣàlàyé sí i. Aṣọ tí a lò fún kọ̀nífà àti fìlà náà ló máa lò fún June 12 wa ní agbára ti Ọlọ́run. Tẹ bá fẹ́ wà lọ bàbá. Bákan náà ni ní Amẹ́ríkà náà aṣọ tá a lò fún kónífà, ẹni tí ò bá dẹ̀ tí ní kónífà shirt yẹn wọ́n lè wọ gbogbo àwọn aṣọ tá a ti ń rà fún rally, bóyá fún Yorùbá Nation now gbogbo aṣọ tá a ní tó bá ṣàjẹ́ ọmọ ti Yorùbá and self determination. So kò compulsory pé bóyá ẹni tí ò bá ní kónífà shirt kò lè wọ any other thing. So àwọn package wa náà gbogbo wọn náà ń bọ̀. So it's going to be a big rally June 9. Torí a fẹ́ kó bọ́ sí àwọn èèyàn lè máa rò pé kí ló dé tí ò jẹ́ June 12, but torí pé ìjọba Amẹ́ríkà a fẹ́ kí àwọn tó wà ní ìdí ìṣàkóso bẹ̀yẹn kan wà níbi iṣẹ́ kó má lọ bọ́ sí time tó jẹ́ pé so òun la ṣe fi sí June 9 aago 8 àárọ̀ káwọn èèyàn dẹ̀ máa lo. ṣe pé June 12 yẹn ó ní reason bá a fi ń ṣe June 12 náà ni. bẹ́ẹ̀ni. so ọjọ́ Sunday ló bọ́ sí ìtọ́jú wa ní UK. Aṣọ dẹ̀ tún kù o, aṣọ kò ní fà kù, fìlà kù o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá tì ní wọ́n tún lè kàn sí wa l'Amẹ́ríkà náà àti bàbá Àròpọ̀ Ire, bàbá confam ààrẹ ọ̀nà roof, aṣọ wà lọ́dọ̀ wọn. Ẹ ṣeun gan ma. Ẹ ṣé gan ni ní question lọ fi ránṣẹ́ sí Dr. Abíóyè. Ṣé mo try sir? Now ẹ jẹ́ ká gbọ́. Yes, I try. Abíóyè. Ẹ má bínú, ẹ jẹ́ kí n. Dr. Sabi. Ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré play kìíní, ẹ jẹ́ kí n play fún. Ìbéèrè tí mo ń béèrè Dr. Sabi ni pé àwa tá a wà nílé lórílẹ̀‐èdè Nàìjíríà tá a ń lo domiciliary account, ṣé a lè lo, can we transfer from domiciliary account to that account tí wọ́n fẹ́ launch? Jẹ́rí pé ó mú àwọn ará Nàìjíríà gan lára láti lè tọ́rọ́ kọ́bọ̀ tán ní gan. Ṣé gbọ́ question yẹn sir? Dr. Abíóyè. It's a simple thing. Tabati ní domiciliary account. Ẹ kàn link tabati fún ní account details. Ẹ link mọ́ domiciliary account yẹn. Ẹ dẹ̀ transfer owó síbẹ̀. Torí US dollar non fund lẹ́ma ní domiciliary account yẹn. Ẹ link up and then transfer. It's easier. Ẹ ṣé gan ni bàbá wa Dr. Oyè Abíóyè. Bàbá ẹ jọ̀ọ́ ní bí ẹ ṣe jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú jẹ́ kan gbòógì nínú ọ̀rọ̀ àkáǹtì yìí. Mo ń lérò pé ó yẹ kí ẹ tún káàkiri orí àwọn platform láti ṣàlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́ because kì í ṣe gbogbo àwọn ọmọ Yorùbá la wà ní ibi. Ẹ bá tún ṣàlàyé fún wọn lẹ́kúnrẹ́rẹ́ pé kò síbi tí ẹ wà tẹ́ ẹ ti lè sanwó, kò síbi tí ẹ wà tẹ́ ẹ lè fi owó sí. Bí ẹ wà l'Amẹ́ríkà ẹ lè sanwó ní ọ̀nà báyìí, àwọn èèyàn máa pè wọlé níbẹ̀, wọ́n á ní àǹfààní láti máa béèrè àwọn ọ̀rọ̀ lọ́wọ́ yín. So ẹni tó wà ní Canada báwo lẹ ṣe lè sanwó, wọ́n á pè wọlé. Ẹni tó wà ní Amẹ́ríkà, ẹni tó wà ní London, wọ́n á lè máa pè wọlé because bá a ṣe ń ṣe program kì í ṣe gbogbo àwọn ọmọ Yorùbá ni wọ́n wà pẹ̀lú wa ń bí, but ẹ bá káàkiri orí àwọn media presenter, mo lérò pé ó tún máa ran àkáǹtì yìí ní ọwọ́ gan ni. Ẹ ṣé púpọ̀, ẹ bá mi sọ ní ṣókí ojú tí ẹ fi wò ó.
Yeah, totally. Gẹ́gẹ́ bí bàbá Ayélujá sọ, the full launch is on June 4th, and thereafter, gbogbo bá ṣe modalities máa fi máa gbowó, and any media presenters náà gbogbo lama approach láti broadcast and everything, and then the account details náà gbogbo lama publish for everybody will see. So yeah, I'm definitely sure. Dr. Oye, mo dúpẹ́ lọ́wọ́ yín. Dr. Sabi, mọ́mì mi ṣe yẹ kó rí bẹ́ẹ̀, ẹ ṣé. Ẹ jọ̀ọ́ lẹ́ẹ̀kan sí i. Gbogbo ẹ̀yin tí ẹ wà ní gbogbo àgbáńlá ayé pátápátá. Àwọn ọmọ tẹ́ ẹ ní, ẹ ti mọ irú ọmọ tẹ́ ẹ ní. Àwọn tó jẹ́ pé wọ́n lóye nípa nǹkan tá à ń pè ní gbogbo ẹ̀rọ ayélujára yìí ni. Ṣé rí àti máa sanwó tó bá ṣeé ṣe káwọn èèyàn kan gbé fóònù dání lórí láti Nàìjíríà, wọ́n ń sanwó, wọ́n ń ṣe gbogbo kò ní fàtà ṣe, gbogbo àgbáyé náà ti dáwó. So Dr. Oye Abioye sà, ẹ fọkàn balẹ̀, ẹ ti ní àwọn ọmọ tó máa bá yín build app ní o, gbogbo báwọn yẹn ṣe lè dáhùn gbogbo àgbáńlá ayé. Mo ti sọ fún bàbá wa Ayélóge, gbogbo ẹ̀yin tẹ́ wà lágbàáyé ẹ fọkàn balẹ̀, gbogbo ìwọ̀n yẹn làwọn ọmọ wọn tán ti kóra jọ, wọ́n á ṣiṣẹ́ pẹ̀lú wọn. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé gan ni bàbá wa Àròpọ̀ Ire, àyọkúrò ibi ẹ ṣé, ẹ kú atótónu. Gbogbo ilé ni mo kí ní àtàárọ̀, ẹ kú àdúrótì, ẹ kú bí ó ṣe ń lọ náà tí à ń tẹ̀lé ní agbára Ọlọ́run, ẹni bá lọ ló bá kú, àní bá lọ lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni bàbá wa Patrick Alànà, ẹ jọ̀ọ́ sà, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ wọ́n ní orúkọ ni à ń pe ọba aládé, mo pè yín pé kẹ́ bá wa ṣe àdúrà òpin meeting wa ti èní. Ẹ ṣé gan ni sà. Ayérayé nínú àwọn ọ̀run, a dúpẹ́ fún ìpàdé òní, a dúpẹ́ fún bàbá wa Bánjí, a dúpẹ́ fún bàbá wa Dr. Adéoyè, Elijah, gbogbo àwọn tí ẹ ti lò lẹ́ni pátápátá. Bàbá wa tí ó coordinate the deputy chairman. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí ẹ ti lò lẹ́ni pátápátá. Ọgbọ́n, òye, ìmọ̀ Ọlọ́run kò ní padà lẹ́yìn yín. Olúwa yóò sì dì í mú títí dé òpin. Láìpẹ́, orílẹ̀-èdè yìí, Yorùbá nation, á wá sí ìmúṣẹ. Kò pẹ́ mọ́, gbogbo ọ̀nà Ọlọ́run yín lẹ gbé sọ̀kalẹ̀ láti òde ọ̀run. A sì mọ̀ pé ohunkóhun tí ẹ bá ti bẹ̀rẹ̀ ẹ máa ń ṣe ní àṣepé ni. Iṣẹ́ náà ẹ ti ṣe, tí àkáǹtì tó máa lọ sí ìlú Benin Republic, gbogbo àwọn tó máa lọ ẹ bá wọn lọ láyọ̀, wọ́n sì tún padà bọ̀ láyọ̀. Gbogbo adẹ́jọ́ orí sí rere. Èyí la gbàdúrà fún ní orúkọ Jésù Olúwa, àti méjì tí a ó ṣe ní ọjọ́ Jímọ̀. Ọlọ́run ayérayé ẹ darapọ̀ mọ́, ẹ sì gbogbo nínú ìpàdé yẹn náà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ṣé gan ni, a máa mú ètò wá sí òpin báyìí. Ó di ọjọ́ Friday yẹn ní agbára lọ́wọ́ Ọlọ́run láti lè wá gbé àbọ̀ èsì ìdánwò lórí ọ̀rọ̀ 5 million ní ẹ̀kúnrẹ́rẹ́ ní ọjọ́ Friday. Bàbá wa Ọ̀túnba, ṣé bó ṣe rí nìyẹn? Friday kọ́ lẹ pè ní? Friday. Friday yẹn, I will work it out. I might have to forfeit my own. So every Friday, le man ṣe tèmi. And but I will find a way of my compromise. We can share program Lola. Am I worry all is well wherever you want me to be. A ti sọ wípé Friday already. Ó dà ipa tí tẹ wọ́n ti sọ pé Friday bó better kẹ́ ṣe program yìí lọ́la or kẹ́ fi program yìí sí next week dà sir. You are the vice chairman. Ìgbà tó wà lẹ́yìn ju ọ̀rọ̀ program yìí lọ, ó ju everybody lọ sir. Kò dé ń ṣe ẹ̀yin obìnrin tí mò ń wò yìí torí tí àwọn àtún lọ changes time tẹ fẹ́ ọlọ́mọ ẹ̀ kí n run into trouble. Okay, ìgbà yà jẹ́ pé a ṣe. Kò ń ṣe agbára tán mú bọ̀ láti South Africa, yẹ̀rù ń bà mí gangan.
Bàbá ẹ má ta sí mi o, ẹ má ta sí mi rárá ń kan mí gan gidigidi gan báyìí. Ó ti wọ̀n nínú ojú yín àjẹ́, ó wọ̀n nínú ojú yín, a máa ṣọ́ra fún, a máa ṣọ́ra ni. Ẹ̀rù ń bà mí gangan, ó yẹ ẹja tètè close. Now, ẹ ṣe ẹ̀rí pé fìlà wíìnì ni mo gbé láti South Africa ni àbí ẹ̀kọ́. Alàgbà Banji, ẹ bá wa play engineer national anthem o. Ẹ bá wa play national anthem. Alàgbà Banji, national anthem Yorùbá nation wọn. Agbára tá ń gbàbọ̀ láti South Africa yìí, ẹ̀rù ń bẹ̀. Mo wọ̀ ní ẹ̀. Mo pẹ́ mi ò wojú ajé àwọn ọmọ ọkọ̀ síbí mi. Ẹ tètè máa lọ́lẹ̀ ẹ ṣe Friday. On behalf of everybody, media, world media presenter, I want to thank everybody. I'll be 300 library. I'll call 18. It doesn't matter. It's not the number of people, but the people. And like I said, I've replied on behalf of everybody to Alagba Ayilogbe. I mean, Ayilogbe ṣe pẹ̀lú I think instead of Ológun ẹ jẹ́ correct me, Olúwa Ológun lolúwa, Prophet Ológun lolúwa, èmi náà ti gbà wọ́n lẹ́yìn. Jẹ́ ìkan ọ̀run dàbí òkè ọwọ́ rẹ̀ ẹ má bínú. Mo ń lọ jẹun, ebi ń pa mí. Ẹ bọ́ ẹ̀yin tẹ́ máa wo program yìí. Wọ́n yìí máa sùn yín. Ẹ bá wa ṣe àìsí. Mo ń lọ. Òkè bí ọ̀run ò sí. Ológun lolúwa. Ológun lolúwa ìwọ gan ló fẹ́. Now, ẹ jẹ́ ká lọ sí advert. Àwọn icons wà nìyẹn. Ẹ bá mi kí gbogbo wọn. Ẹ bá wa lọ sí advert. Ẹ ṣé sà, ẹ ṣé gan sà. Ẹ jẹ́ ká parí. Ẹ ṣé gan ni wo. Alhaji Evangelist Jide, ẹ ṣé. Ó dára, ó lẹ́wà, ilẹ̀ òmìnira, kò sí ibikíbi tí a lè wà lórílẹ̀ ayé tí a. Ọwọ́ Olúwa mo wá ní ilẹ̀, tọmọtọmọ, tayátayá wá. Ó dára, ó lẹ́wà, ilẹ̀ òmìnira, kò sí ibikíbi tí a lè. She